Because I didn't go to look for trouble. Morning, sir. I did not. Okay. I didn't bypass queue. I didn't jump queue. I didn't do anything. And the next thing I heard, you can't go on our flight. Wow. I don't want to go on that flight anymore in my life. It's okay. But Shoname will feel it. Will feel me. It's okay. Will feel me It's okay. in his business. It's okay. ó dá ẹ káàbọ̀ ohun bọ̀dá wá sí ilẹ̀ gbọ́n yẹn o lẹ́yìn ìgbà tí wọ́n bẹ̀bẹ̀ tán ni àwọn èèyàn tún fi fọ́nrán ohun àwọn líìkì ẹ̀ jáde níbi tí wọ́n tún ti ń dúnkokò lájà mọ́ ẹni tó ní airline. Soname ẹ mọ̀ gbọ́ tán sọ Soname kì í ṣe ogun ẹ̀ lápẹ́lẹ̀ tán fún yín òun náà àkójọpọ̀ lẹ́yìn ti bá o ṣùgbọ́n a fẹ́ fi ojú Soname hàn yín wọ́n lòun ló ní NigerBet wọ́n ní kì í ṣe airline nìkan lónìí wọ́n ní olówó tí ìpariwo ni wọ́n lọ́mọ sẹ́rẹ́mọ àbísàgà wọ́n sà ní ọmọ Ogun State náà ní wípé ibìkan náà ti jọ wá bẹ́ẹ̀ náà ni wọ́n ní football club níbẹ̀ náà wọ́n lò náà ní ṣagbátẹrù ẹ̀ wọ́n ló ń sponsor ẹ̀ wọ́n náà lè ń wò yìí Kúnlé Soname tẹ́ ẹ gbóhùn bọ̀dá Wasiu tán dún kùkù lajà mọ̀ pé you will feel me nínú business yẹ ṣé Soname ló sẹ́yìn ni àti wípé kí ló fẹ́ fìlì nínú business yẹ lẹ́yìn ìgbà tí àwọn èèyàn pariwo lẹ́yìn lórí ń tẹ́ tún lọ sọ níbi tí wọ́n ti ń béèrè ẹjọ́ lọ́wọ́ yín rèé ní inú ọ́fíìsì àwọn airline náà ti ń béèrè ẹjọ́ lọ́wọ́ wọn ẹ wá mọ̀ nǹkan kan mọ̀ ga ẹni tí ò ní nǹkan tó yàn tí tó ń halẹ̀ mọ́ yàn nígbà tí wọ́n gbé bọ̀dá Wasiu sórí ìwọ̀n ní 2023 mi ò tí mọ update wọn ní ìsìn gbogbo owó tán náà ní wọ́n ní $5 million mo lówó ńlá àyà ní kí n ṣe mẹ́dọ̀ ṣé mo tí gbọ́ ti iye owó tí Soname ní mo lè lò ló ní mo ní sọ́fẹ́ lówó tó bọ̀dá Wasiu ní wọ́n lẹ́ni tó ní airline ẹni tó ní NigerBet wọ́n lówó burúkú bẹ́ lọ́wọ́ rẹ̀ wọ́n ní kì í ṣiṣẹ́ ẹnìkan ló ní wọ́n sáà ní lọ́rọ̀ kan wọ́n pa owó rẹ̀ pọ̀ wọ́n ní $575 million mo ní wọ́n ló ní 3 Bombardier CRJ900 àwọn jẹ́ẹ̀tì àwọn pléènì tó ní òun náà ń darúkọ ẹ̀ mo ní kéèyàn tó lè ní fleet of aeroplane tó sì fi ń ṣe business tí ò sì ṣe làwùlàwù tó àwọn olótẹ́ẹ̀lì tí ó jẹ́ wípé wọ́n ti ìparí òtẹ́ẹ̀lì ń gan wọ́n ti ń ṣìwàwẹ̀ $570 million net worth $5 million mélòó lẹ́rìí inú ilé náà ó ga lára bọ̀dá Wasiu ẹ bá gbogbo fọ́nrán àti ohun tí wọ́n leak ẹ bá nínú àkójọpọ̀ ròyìn ẹ jẹ́ àtẹ̀wájú ká gbé ọ̀lẹ́nu. ìkànnì àwọn ọmọ ológun USA ṣùgbọ́n tó jẹ́ ọmọ Nàìjíríà tó sọ̀rọ̀ sókè ó láwọn ti gbọ́ ẹ̀bẹ̀ bọ̀dá Wasiu ní ṣùgbọ́n wọ́n mójú ajé kò ní sọ nílé ẹjọ́ oníwọ̀n jẹ́jọ́ eléyìí o ẹ bá ń tẹ ohun rẹ̀ sí. Under Section 459 Alpha of the Nigerian Criminal Code, obstructing an aircraft is a misdemeanor, which you can be liable to 2 years imprisonment. Now, we are accepting K1's apology. However, that no-fly ban should not be the only thing that should be done. The law should be carried out to the full extent to which it can be enforced. Because it should also be a reminder to people, especially people in authority. First and foremost, it is so sad that security could not handle that issue. It is also sad that the pilot lost her cool under those circumstances. But then again, provocation can happen. And in this particular instance, it is so obvious that regardless of whatever, he was the one who was actively carrying out that provocation. This is Oreke Okegbo community. Deserted. Níbo ni Okegbo wà? Ṣé bí Ọ̀ṣun ni? Àbí Oǹdó ló fọ́ọ̀lù sí? Ṣọ̀ṣun ni ó wà bí Oǹdó ló fọ́ọ̀lù sí Okegbo? Ọ̀ṣun ni ó jẹ́ tó rábẹ́ ẹ̀fẹ̀ náà wà. Ìlú kan rèé o, Ọ̀rẹ́kẹ́ ní lókè igbó náà pé o àwa kọ́ la ṣe voice síbẹ̀ ní tó ṣe fídíò ló ṣe voice o wọ́n láwọn ilé náà tún ti sá lọ wọ́n náà ti gba gírí ilé wọ́n ti jápa wípé ta ń fẹ́ kú pé kójúmọ́ rí bí gbogbo ara lóògùn ẹ̀ báyìí o kí ní ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá síbẹ̀ náà àwọn ọba yín ò gbé gbèsè inú wọn ń dùn ayọ̀ wọn kó wọ́n sì ń fọn fèrè tẹ̀lé wọn ṣẹ̀kẹ̀rẹ̀ ìbáwọn ròde ìbànújẹ́ wà ní rí ìbànújẹ́ ńlẹ̀ Yorùbá o ṣùgbọ́n ojúlalá kan fi sọ̀rọ̀ ẹ mọ̀jẹ̀ asásùn para o kí la ṣe fún àwọn bàbá ilẹ̀ Yorùbá iná ṣé sáà ní mú ẹnu kúrò lórí ọ̀rọ̀ pé à ń bá wọn sọ̀rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì báyìí lórí ẹ̀rọ ayélujára sáà ní mọ́ lọ lékárè mọ́ béèrè lọ́wọ́ wọn wípé ẹ wá kí lẹ̀ ń wò ṣe ń sùn ni oríṣiríṣi fídíò la sì ń rí táwọn èèyàn ń yinra wọn èmi mo ṣe léyìí lọ́jọ́ sí èmi mo mú eléyìí mo lóògùn tó pọ̀ ẹ̀yin náà ti ń di àwọn pàìtọ̀ tó jẹ́ wípé àwọn náà máa ń bá ọmọ ọjọ́ share testimony nínú preaching wọn tán bá preach 30 minutes àwọn náà sọ iṣẹ́ ìyanu tán ti ṣe ní 5 years ago 10 years ago wọn ní sọ tuntun wọn sì ní ṣe tuntun wájú àwọn ọmọ ọjọ́ èyí tán ti ṣe tipẹ́tipẹ́ náà máa ròyìn rẹ̀ lójoojúmọ́ àní ká máa ròyìn sí Ọlọ́run
ṣùgbọ́n ẹ ṣe tuntun ẹ bóde kẹ́ ẹ gba ilẹ̀ yín ẹ ń filẹ̀ ṣeré ilẹ̀ yín náà sì fẹ́ gbà yàtọ̀ sí pé àwọn àgbẹ̀ tán lé kúrò lórí oko orí ilẹ̀ làwọn náà ti ń dáko wọn kì í sojú òfurufú wọ́n tún fẹ́ gba gbogbo community yín. Aṣọ ti Kwara àwọn ọlọ́pàá ní kò rí bẹ́ẹ̀ àwọn ọlọ́pàá náà ló sì ju fídíò yẹn tó rárí wọn ń bẹ̀ àwọn nìkan la rí àwọn aráàlú wọ́n sá lọ tefetefe. À ń retí o àwọn ọlọ́pàá Kwara kan bá wa ṣe fídíò míì báràlú bá ti padà sí ìlú yẹn o kan bá wa ṣe fídíò míì òkè gbótún lélẹ́yìí. bẹ́ẹ̀ dúró náà ó gba àwọn ewúrẹ́ tán fi ilẹ̀ yìí àwọn ajá gbogbo olú gbọdọ̀ tí gbogbo yẹn bá tiẹ̀ wá lóko kálágbẹ̀ ní gbogbo wọn tí gbogbo wọn náà ló lóko ni àbò níbi tán lọ ń sùn tán padà wá tán wá ń yẹlé wò kí làwọn ẹran wọn mọ̀ jẹ àwọn ajá àwọn ibi ó pa wọn kí lè ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá kì í ṣe ilé kan kì í ṣe ilé méjì kì í ṣe ilé mẹ́ta kì í ṣe mẹ́rin mò ń wò yìí sẹ́túmẹ́ǹtì rèé. àwọn èèyàn dẹ̀ sì ń wòran wọ́n á dẹ̀ sì máa bú àwọn oníròyìn wọ́n á níbo láti rí ìròyìn tó ń tán tá à ń gbé ibi Nàìjíríà làwọn wáyé àwọn ń jayé. ṣùgbọ́n sàdúgbò lọ́wọ́ Ọlọ́run pé ọwọ́ bá àwọn kan wọ́n so wọ́n lọ́wọ́ pọ̀n ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà bó ti ẹ̀ ń gbọ́ táwọn èèyàn ń sọ Yorùbá níbẹ̀. ẹ má bínú àlè lo fídíò yẹn ibi tá a lè lo máa yọ̀ lò ní wọ́n dì wọ́n lọ́wọ́ lẹ́sẹ̀ àmọ́ tán lọ fi wọ́n ṣe àmọ́ bóyá wọ́n kàn sí fídíò wọn lẹ́kọ̀ọ́ tó di pé bóyá wọ́n fi nǹkan kan ṣe wọ́n àbọ̀ lọ hand over àwọn ṣùgbọ́n àwọn Yorùbá ń bínú sí wọn wípé ilé ìtẹ́ ẹ̀ṣẹ̀ tẹ́ tún ṣe láṣẹyè kí ló dé tẹ̀ ń gbé kámẹ́rà sójú wọn bẹ́ẹ̀ bá ti ṣàyàn tán ní kẹ́ ẹ tó máa ṣe gbogbo tẹ́ ń ṣe àbí ọjọ́ wo la fẹ́ gbọ́n báyìí wọ̀ lọ ká ṣe hàn wá sí wá pọ̀ báyìí. ó rẹ̀ já kó bẹ́ẹ̀ ẹ̀yin tẹ́ ń ṣe POP tẹ́ ń gba ilé tí ìṣẹ̀yìn lẹ kọ́lé tẹ́ débẹ̀ tẹ́ rí POP tó ṣe ran gandan ẹ chẹ́ẹ̀kì ẹ̀ dáadáa ẹni kan bá ń chẹ́ẹ̀kì ẹ̀ o. the rate tí POP ṣe ń wó lu àwọn èèyàn lórí nísìn kì í ṣe kékeré o gbàrọ̀ gùdù náà ń ṣe ń bẹ̀ o gọ́ọ̀mù kan báyìí náà fi ń lẹ POP nísìn yìí o. ẹ ṣe standard nǹkan owó kọtẹ́ ń gbà ẹ wò bí POP ṣe jábọ̀ ẹ wò kì í ẹ wòrán ọ̀tá ń san mílíọ̀nsì lórí ìdílé Ọlọ́run ló yọ mí ṣé èèyàn gbọ́dọ̀ máa sùn lọ́wọ́ kí wọ́n lè ṣẹlẹ̀ ṣe lè ò ní pààyàn sínú ilé ẹ̀dẹ̀ máa gba mílíọ̀nsì lọ́wọ́ èèyàn san mílíọ̀nsì lórí ilé ẹ̀dẹ̀ ṣe standard nǹkan tẹ̀ ń gbó lórí ẹ̀ wò Ọlọ́run ní kí n ti jí tó bá gbà tí mo ṣe ń sùn lọ́wọ́ ilé ìlọ́jà bọ́ ṣe lè ò ní pààyàn sínú ilé. ó ga o kọ́lọ́ sànù wọ́n ẹjẹ́ kó ń bẹ ẹja sáré dé fíléèjì kan ládùúgbò kan tí wọ́n ń pè ní Andoni ni wọ́n tún ti rí ẹlífàǹtì mo níṣẹ́ ìsáàsógun state èyí tá a rí lọ́jọ́ sí wọ́n ní mi ìlélẹ́yìí ni ẹni tó ṣe fídíò ìbá ń pè ní bushmeat mo ní ọmọ Nàìjíríà ẹ tún ti fẹ́ pelé ìjẹ. We are watching it live. See big bushmeat o, very brown. Náà yọ lè ra. ó rẹ já kó ń bẹ́ẹ̀ àdúrà là ń gbà torí wọn ìpẹ́ pa àwọn nǹkan báyìí jẹ́ ní Nàìjíríà ẹjẹ́ adé Miami ní ọ̀dọ̀ Davido àtìyàwó rẹ̀ Chioma. bí wọ́n ń ṣègbéyàwó lónìí white wedding wọn náà ń ṣe wọ́n rè náwó náírà ní Miami $3.7 million mo ní wàá ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ olówó ń bàbá rẹ̀ òun náà sì ń ṣiṣẹ́ kára òun náà lówó lọ́wọ́ ó sì nífẹ̀ẹ́ nítorí iná sí ó tún tàtú orúkọ ìyàwó rẹ̀ sí ara bọ́dì rẹ̀ ṣùgbọ́n nǹkan kan ló tún wá ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára ẹ̀mọ́ káwọn celebrity controversy kì í yé wà nú ọ̀rọ̀ wọn èyí tí ó jẹ́ ọ̀rẹ́ rẹ̀ tímọ́tímọ́ rẹ̀ kan tí wọ́n mọ̀ pè ní chief priest tọ́jọ́ máa ń ṣe wọléwọ̀de ibi tẹ́ bá ti rí Davido ẹ̀rọ náà gbàgbọ́spọ̀ ìmọ̀ ṣe bí bodyguard nígbà mi ó fẹ́ràn Davido náà fẹ́ràn ẹ̀. ló sì wá ń sàwọn èèyàn káyè fìwé pé kí ló dé tá a rí ọ ní gbogbo báwọn èèyàn ṣe lọ láti Nàìjíríà ìwọ ò sì sí ń bẹ́ ò miss lọ́jọ́ wedding
ọ̀rẹ́ rẹ̀ èyí tẹ́jọ sí Nàìjíríà ẹjọ́ wà ń bẹ́ẹ̀ sówó ní òsì lọ́wọ́ rẹ ni àbí sọ fẹ́ ni wọ́n deny visa rẹ ni ló bá ní àwọn ti ẹ̀dá gbàgbó sàn fóun lórí online láti jọ ìpé ẹ̀ ṣe báwọn ti kìlọ̀ fún Davido pé kì í sọ̀rọ̀ rẹ̀ pé tó bá finú wénú yóò jẹ́wọ́ wípé kò fẹ́ràn rẹ̀ dénú èèrà òfẹ́ pòpòrò ní ẹ̀ ṣe gbogbo ìbútẹ́ bóun ó ní kò dùn òun o ó ní ṣùgbọ́n Ọlọ́run ló mọ ìdí tí wọ́n sì fóun visa mo ní odidi Cubana chief priest ní USA ò fún visa mo lọ́rọ̀ USA gan wọ́n wo owó ọwọ́ rẹ̀ wọ́n wo ti connection tó ní wọ́n fún visa ṣùgbọ́n nígbà tó ní ó bọ̀rọ̀ jẹ̀ ló bá ní wọ́n fún ìyàwó òun visa wọ́n fún òun ní USA wọ́n ṣe bẹ́ẹ̀ dáadáa wọ́n mọ̀ ṣe bẹ́ẹ̀ làwọn ọmọ Nàìjíríà bá mú búlátà náà ó wípé ìwọ yìí náà fún visa ìwọ yìí ó náà bá táàgì US mission in Nigeria ó táàgì wọn pé kàn jọ kàn fún visa òun dẹni tó ń fẹ́ lọ bá rẹ̀ wọ́n ní kí ló dé Davido apply fún ọ ṣe é rí bọ́lọ̀ ń bá dé ń gbà mí ní máa da alágbára dúró ibi tí bọ̀dá wà sí ilẹ̀ rí yẹn bà kúlẹ̀kúlẹ̀ rẹ̀ àkójọpọ̀ ròyìn ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń ṣe nǹkan pamọ́ táàkì mọ́ tó jẹ́ pé USA náà wọ́n ìkànnì déédéé ṣẹ̀tánù náà wọ́n wo kúlẹ̀kúlẹ̀ àwọn criminal record ó lè jẹ́ tí EFCC yẹn ló fẹ́ bá yìí rẹ̀ jẹ́ báyìí tán invite ẹ̀ ń gbà náà àwọn criminal record yẹn wọ́n máa ń tẹjú bọ̀ wọ́n gbà míì wọ́n máa ń fi wọ́n lára balẹ̀ ká sì rí lè tù dáadáa n tó mú USA deny Obi Cubana chief priest onílọ́wọ́ di ẹ̀rù òun náà yà ń sì mẹ́dọ̀ àgbọ̀ gbogbo ẹ̀ ó ti ń bọ̀ náà nù àgbọ̀ ṣùgbọ́n akí Davido àti ìyàwó rẹ̀ kó ríire o $3.7 million àyà ni tún pé olówó ńlá ni mo ní bẹ́ẹ̀ ni. Ó yá lágbá bọ́ yìí aláburú náà gbẹ́bọ́ sọ́dọ̀ ọ̀rẹ́ kọ́mítì wa ó yá ẹ̀dá kan bá pẹ̀ àwọn èèyàn wa ní kọ́mítì kan jáde ó yá gbẹgbẹgbẹgbẹ káríà ó yá ẹ̀dọ́ gbẹ̀kàrẹ̀ ẹlẹ́kọ̀ọ́ ẹ̀pẹ̀ àwọn ẹ̀kọ́ mi ti. olórí bu ọmọ agbẹ́ bọ́kà lẹ́gbẹ̀ẹ́ lójoojúmọ́. My love, please look here. Thank you. Smile. Wave. Exactly. Thank you. 1956. Mercedes Bravos. Wow. $3.9 billion. $3.9 million. Really? Man, should I say yes? Should I say no? What do you think? Should I say yes? Should I say no? $3.9 million. Ara mi something dey ṣẹlẹ̀ o Àyìndé wetin dey ṣẹlẹ̀ o Àyìndé ara mi something dey ṣẹlẹ̀ o Àyìndé wetin dey ṣẹlẹ̀ o Àyìndé ọ̀rọ̀ bọ̀dá Wàsíù yìí ni ṣẹ́ríbi tọ́rọ̀ yìí ń lọ wọ́n ti ń fẹ́ lójú o ó ti ń kọjá ọgbọ́n orí mi
ara mi something dey ṣẹlẹ̀ o Àyìndé wetin dey ṣẹlẹ̀ o Àyìndé. I need something dey ṣẹlẹ̀ o Àyìndé wetin dey ṣẹlẹ̀ o Àyìndé. ọ̀rọ̀ bọ̀dá Wàsíù yìí ni ibi tọ́rọ̀ yìí ń lọ ó kọjá èrò ọkàn mi ṣé ibi tọ́rọ̀ yìí ń lọ ó ti ń fẹ̀ lójú o ó ti ń kọjá àbọ̀ndìrì ibi tọ́rọ̀ yìí ń lọ kò má dáa o ẹ má yẹ kí wọ́n dá Wàsíù sẹ́wọ̀n o kò má dáa torí èrò gbogbo ẹ má jẹ àwùjẹ wa ọmọ Nàìjíríà o ẹ má èèyàn ọmọ Ìjẹ̀bú o ẹ má jẹ àwùjẹ wọn orí wọn láfi wọlé bọ̀dà Wàsíù torí something dey ṣẹlẹ̀ o níbo ló ti ṣẹlẹ̀ ní airport Àyìndé something dey ṣẹlẹ̀ Àyìndé wọ́n sì kìlọ̀ fún ọ̀dà yìí wọ́n kìlọ̀ fún wọn tó àní something dey ṣẹlẹ̀ àyà ló ń fún mi lórin lẹ́nu ọjọ́ mẹ́ta òun ló fún mi ní inspiration ó ní ẹ tún kọ ilé ìlónìí ọ̀rọ̀ wa ní Nàìjíríà nípa tó ń jẹ́ democracy government for the people and by the people create for the people ẹ má ṣe jẹ́ kọ́rọ̀ yìí ṣe kò má àwọn náà kọrin democracy wọ́n ti kọrin dáadáa ọ̀gá nìkan láwùjọ òkúta o bọ̀dá Wàsíù kọ orin ṣùgbọ́n kò tí ì lé ìtìjú kan lọ tún ìwà wọn kan lọ tún gbé yẹ̀ gbogbo wa náà là ń ṣe review ìwà wa lójoojúmọ́ béèyàn bá wà láyé yìí kò sí rúpò tó lè wà tí ò bá máa ṣe daily review daily ni ẹlòmíì gan ṣe hourly tí ó mọ̀ ọ́n rò wípé kí lóun ti ṣe lónìí bó lóun ṣe wùwà you know so orin wọn la fi wọlé lónìí o something dey ṣẹlẹ̀ ibi tí ọ̀rọ̀ ń lọ bẹ́ẹ̀ bá gbọ́ ìròyìn tá a mú bọ̀ lónìí àwọn èèyàn ti ń ranjú mọ́ ọ̀rọ̀ bọ̀dá Wàsíù o wọ́n ní kó dọ̀rọ̀ ẹ̀bẹ̀ wọ́n ní kán gbé ẹ̀bẹ̀ síbi sápá kan náà wọ́n láwọn elite àwọn alágbára náà àwọn ti ẹ̀bẹ̀bẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ìbẹ̀bẹ̀ mú gbọ́rọ̀ kan lẹ́nu bàbá wa àmúhọ́bọ̀ lónìí àwọn náà ṣe analysis bàbá Oríyọmí Hamzat méjì gan ni ó yẹ kí n mú wánú ọ̀rọ̀ wọn lónìí ìkan nínú abala sánáwọlé ìkan nínú abala àkórí ìròyìn tá a lọ fẹ̀ lójú náà àkójọpọ̀ ìròyìn ṣùgbọ́n tẹ́lẹ̀ ìtàn sọ ń pa ti bọ̀dá Wàsíù analysis náà ṣe o à ń bọ̀ ń bẹ́ à ń mú bọ̀ ẹ jẹ́ ń kọ́kọ́ kí ẹja kí ọlọ́run ná òní alpha àti omega ìbẹ̀rẹ̀ àti òpin ọlọ́run àyìn o agbé gbogbo ọlá ògo ìyìn téèyàn kankan ò lè bá yín pín téèyàn kankan ò sì lè gba ipò yín àwọn tó fẹ́ gbarú ipò yín tán halẹ̀ máwọn èèyàn náà rèé àwọn lẹ́tí dínkù yìí ẹ̀ ń bá fẹ́ gbapò ọlọ́run you don't play God in anybody's life ọlọ́run ó dín ọkùnrin kí ibà yẹn fi ṣeré àwọn ò bá yín dúró nígbà tá ń tó bẹ́ẹ̀ tá ń tó gbéná wojú ẹkùn yín ẹ̀sìn ọlọ́run mo dúpẹ́ lọ́wọ́ èèyàn mi náà fún gbogbo táìmù tí ẹ̀ ń wá bẹ́ẹ̀ náà ni ẹ̀ wò wá mi ṣé mi ìwà mi kì í sẹ́yìn ni yóò gbọ́dọ̀ tí mò ń sọ náà ṣe rí ṣé mi kì í sẹ́yìn ni tí ìráwọn èèyàn tán rò pé gbogbo ọ̀rọ̀ tó ń sọ àwọn ni òun bá wí tí ìrí wọn ọlọ́run ló gbé ìdílé aláyọ̀ ìkalẹ̀ o ọlọ́run ni o kì í ṣèèyàn o mo dúpẹ́ lọ́wọ́ yín ó dá o èmi náà ní ibà rìn gínigìní ibà sánáwọlé ibà kanjú abẹ́ǹkó ibà lọ tààràtààrà tọ̀rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo sàn láàrin ajé ni mo ní pẹ̀kọ̀rọ̀ èmi ní ibà pàpà parada àyà parada ó dọ̀gá rẹ̀ parada ó dà ìyanu abala comment section abala ẹ̀yìn olólùfẹ́ wa èmi náà ní ibà ọ̀pá kọ̀ọ̀kan àwọn òpèké ọkọ̀ àwọn sweet 16 èmi náà ni mò ń jẹ́ ibà kanjú abẹ́ǹkó gbọ́wọ́ ní romi ṣùgbọ́n tó bá ti yẹ lẹ́yìn òtítọ́ n ò ní kan o òtítọ́ nìkan ni mo máa kanjú ẹ̀ ń kó bẹ́ẹ̀ náà ni ẹ lè pè mí ní ibà confam ẹ̀kọ́ tó sẹ́ǹdẹ̀ ibà lẹ̀jẹ́lì ibà rìpọ̀tẹ́lì gbogbo tẹ́ ẹ bá gbọ́ lórí ètò ìyàwó tẹnu àbùkù báyìí kankan o à ń rìpọ́ọ̀tù ni o ẹ rí gbogbo ọ̀rọ̀ bàrà wá síta ń sọ náà à ń rìpọ́ọ̀tù ẹ̀ ní àtẹnu àbùkù bá bẹ́ẹ̀ náà ni ẹ lè pè mí ní ibà kéde fún Yorùbá Nation káfàtà òmìnira wo tẹ̀ wá lọ́wọ́ ẹ mọ́ sọ ìrètí nù o ẹ mọ́ shift focus yín o ẹ fojú sun tẹ̀lé yóò sì tẹ̀yìn lọ kó sí téèyàn bá fojú sun láyé yìí principle ni téèyàn ò ní rí gbà o kódà o gbélé tẹ rí inú abala lérèfé ó ti di àfisẹ́yìn tẹ̀gún fi sọ o ẹ jẹ́ á máa wọnú abala àkòrí ìròyìn níbi tá a ti máa dami tútù wájú tá a ti tẹ̀lẹ̀ tútù ibi tá a ti máa kanlẹ̀kùn ká tó wọlé torí abala lérèfé ojú wíńdò láti máa yọjú àní yọjú báyìí a máa wọlé ńkọ̀kìn èjèèjì ní alákọ̀ọ́kọ́ lórí ọ̀rọ̀ ti bọ̀dá Wàsíù náà láti bẹ̀rẹ̀ àwọn amòfin ti ganu sí máìkì wọ́n ti síwé òfin kan irú ìṣẹ̀lẹ̀ irú ẹ̀ṣẹ̀ tó bá ìṣẹ̀lẹ̀ tí bọ̀dá Wàsíù tán fẹ̀sùn ẹ̀kan wọn torí àti lè sọ pé wọ́n ṣẹ̀ ó dìgbà tí ilé ẹjọ́ a competent court of law tán bá da ẹjọ́ tán bá wò ìyẹn tán bá jó délé ẹjọ́ rárá torí wọ́n ti petition ọlọ́pàá IGP
àti AGF Anthony General Baba Fagbems of the Federation. Àwọn NCA náà ti wá fi léde báyìí, wọ́n ní ẹni sùúrù, wọ́n ní ó dìgbà tí àwọn bá kógojá lórí ìwádìí pé ẹ̀bẹ̀ tó bẹ́ẹ̀ ó dáa bó ṣe bẹ̀bẹ̀, wọ́n máa ń fẹ́ bẹ̀ẹ̀ tún nǹkan ṣe ni, ṣùgbọ́n ìyẹn ò sọ wípé káwọn kan dá ẹjọ́ yẹn nù, àti wípé 6 months tí wọ́n fún bọ̀dá Wasiu wọ́n ló ti shift kúrò ní 6 months yo. Ministry of Aviation ló wá sọ yẹn, wọ́n ló ti shift kúrò ní 6 months, wọ́n ní indefinite ni gbogbo ìgbà tán bá lò tí wọ́n fi parí ìwádìí, wọ́n nígbà yẹn ni wọ́n máa suspend wọn. Mo wá ní tó bá jọ́ lànà parí ìwádìí nǹkan àbọ̀gbọ́n wo lẹ fẹ́ mọ́ lò fún ayé. Wọ́n ní ìwádìí ń lọ lọ́wọ́, wọ́n náà wọ́n sì ń jẹ́rìí náà, wọ́n ti ẹ̀wà ní wọ́n tún dọ́gbọ́n rìkọ́ọ̀dù wọn mọ̀ níbi tó ti lọ ń fẹjọ́ àwọn crew airline crew sùn lọ́fíìsì yẹn náà. Ọ́díò kan tún leak àti lò lórí Facebook lánàá, á lò lẹ́yìn àwà mọ́rọ̀ bàbá wa Oríyọmí Hamzat náà ṣe atótónlé lórí àti tí òfin sọ tí amòfin kan ní Ọ̀yọ́ kọ́ ni amòfin Nàìjíríà sà tán sọ wípé irú ẹ̀ṣẹ̀ yìí n tó attract rẹ̀ ẹnikẹ́ni méjì náà sọ, ìkànnú ẹ̀wọ̀n gbére, ìkejì ó wà lẹ́sà. À ń bọ̀ ń bẹ́ẹ̀ á sọ ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ nínú àkójọpọ̀ ròyìn. Bàbá kò ń bẹ̀ tán á wà dé Ogun State níbi tá a ti ń gbọ́ tán lùlù, onílù mi ní fi gángan lùlù Àyànkúnlé bọ̀dá mi dáadáa, ó ní ṣoṣo méjì kò gbọ́dọ̀ jà, kò gbọ́dọ̀ fojú kojú, wọ́n gbọ́dọ̀ rìnà kóra àwọn mọ́nà wọlé ń lùlù fún ọ̀jẹ̀ mọ̀jùlù lọ ìlú lẹ́fí sọ̀rọ̀, wọ́n nílùú gángan ìyáàlù làwọn ń lò. wọ́n ní kílẹ̀ ń sọ, wọ́n ní láàrin gómìnà àná àbí tí ìjẹta, gómìnà ìjẹta lápè wọn lógùn State, ìyẹn Senator Gbenga Daniels àti ẹni tó wà ń bẹ̀ ní ìsìn gọ́vnà eléyìí, wọ́n ní gọ́vnà eléyìí rè máàkì odidi ilé méjì kan tó jẹ́ wípé gómìnà àná Gbenga Daniels ló ní. àwọn náà bá ta wọn para pé ò tó bẹ́ẹ̀, òun fáwọn àwọn ni wọ́n fún 3 days notice. ó mọ bá ṣe jẹ́ ni àwọn ọmọ ni à ń bọ̀ ń bẹ́ẹ̀ adìyẹ ń jẹ fún ara wọn, bàbá nílò kòsòkòsò lówó ní balùwẹ̀. èèyàn bá ti kúrò lórí ipò kò ní immunity mọ́. sẹ́nitọ̀ ni Gbenga Daniels lóòótọ́, ṣùgbọ́n ọwọ́ ta ni immunity wà? ọwọ́ eléyìí of Ogun State. à ń bọ̀ ń bẹ́ẹ̀ bàbá kò ń bẹ̀ tán àpá sọ̀rọ̀ òjòkú ọ̀rọ̀ tá a sọkù lánàá a kò tán lẹ àbí àmọ́ ìkó tán kò tí ì lè tán báwọn torí wọ́n yàgbẹ́ lẹ́ni ó sì rùn ẹ̀ ń kó gbẹ̀ ọwọ́ rẹ̀ sí rùn lórí ọ̀rọ̀ repentant Boko Haram, ọ̀rọ̀ tí ń bẹ̀yìn yọ ẹ pàtẹ́wọ́ fún Jésù. ìròyìn ayọ̀ rèé, ẹ pàtẹ́wọ́ tẹ́ ẹ bá rí ẹ mọ̀ sọ́dìjà ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ pàtẹ́wọ́ fáwọn alálẹ̀, ẹ̀yin mùsùlùmí ẹ pàtẹ́wọ́ fún Muhammad Salah alewa Salah. wọ́n ti fẹ́ mọ̀ sọ́dìjà nù, ẹ bẹ̀rẹ̀ nù pé ìwọ ni Jésù, mi ò ní pàtẹ́wọ́ fún Jésù gbàtẹ́ ẹ̀ sí Kristẹni. ẹ pàtẹ́wọ́ fún tẹ́ ń bá mọ̀, Ọlọ́run náà là ń pàtẹ́wọ́ fún, kì í ṣe irú àtẹ́wọ́ àwọn olóṣèlú Nàìjíríà. ẹni tí mo fẹ́ mẹ́nu lé wọ́n jẹ́ ń gbàgbéjáre àbòsí yín pọ̀ lórí ọ̀rọ̀ ti repentant Boko Haram, ọ̀rọ̀ ti bẹ́yìn yọ. orin Fẹlá náà ń kọ́ fúnra wọn ní ìsìn. gómìnà Niger Bago ló bá gbóhùn òkè olóhùn òní gbà, ó ní gbogbo àwọn tó ń ṣe repentant amnesty for bandit, amnesty for Boko Haram, ó láwọn náà ń kó bá, ó ní gbogbo wọn náà ń fo bọ́dà náà ń fò gànà fò ògiri wọ tẹ́rítírì àwọn tó wá ń ṣiṣẹ́ láàbí. mo ní yes, a ti sọ wípé ẹ fọwọ́ ara yín síra yín fúnra yín lẹ́ẹ̀mọ́ fúnra yín lóògùn. àbí ìsànà la sì gbé ìkànnà àwọn brigadier general ex former ológun ọmọléeṣẹ́ ológun Usman tó ń sọ wípé ó dá abọ́sẹ̀ ṣe kán mọ̀ pa wọ́n mọ́. òun rèé o, àtúbọ̀tán rẹ̀ rèé o. à ń bọ̀ ń bẹ́ẹ̀ ìròyìn dùn mọ́ mi, ó ṣe gẹ́gẹ́ tó àáfàá sọ̀rọ̀ òjòkú àná la sì sọ̀rọ̀ yìí àbẹ́wà àárí kò tí ẹ̀ pẹ́ rárá. àṣọ Ọlọ́run wòye ni wípé ẹ mọ́ wọrí ẹ̀yin ọmọ mi mò ń jà fún yín. wọ́n para wọn, àwọn wo ni terrorist, àwọn wo ni bandit, ìran wọn náà ni ìran kan náà. ó ti dà báwọn, àwa kọ́ là ń complain. ẹjá kó mbẹ́, ẹjá wa lọ tààràtààrà sí ọ̀dọ̀ ìkànnú àwọn gómìnà wọn ní ilẹ̀ Haúsá. ó ti ṣe gómìnà 2017 kan ló ṣe gómìnà yẹn Lamido. ó ti ganu sí máìkì báyìí, ó sọ̀rọ̀ sáàrẹ̀ Tinubu, ó ní
ẹgbẹ́ APC ó láàrẹ Tinubu ń lo ògo ẹgbẹ́ APC ó náà ń lo àsìkò àyáyé yamilé kan náà ó náà ń lo àsìkò APC ni wọ́n fi wá ń build empire tiwọn bí ẹ máa rí ọkọ̀ ọlọ́pàá tó máa já àwọn ọmọ ẹgbẹ́ APC sí ó ló ń bọ̀ mbẹ́ bẹ́ẹ̀ náà ló tún wá mú ẹnu bá ọ̀rọ̀ Fáyọ̀sé ọ̀rọ̀ Wike àti ọ̀rọ̀ Ortom former governor ní Benue ó ní kàn lé wọn dànù ẹgbẹ́ PDP ó lé àsìkò ti tó ní ọwọ́ àwọn ti tẹ̀kú dà ó ní eléyìí tó wá dùn mọ́nú jù ó ní ti Jonathan tó fẹ́ wá gba presidential ticket ó nínú òun ó dùn ó lóun ti ń jó òun ti ń yọ òun ti ń pe patí ilẹ̀ inú ọkàn òun láńbọ̀ ń bẹ àgànù ẹ̀sìn mike bàbá kò ń bẹ̀ tán ìròyìn ayọ̀ tún lélẹ́yìí á di ọ̀dọ̀ ìkànnú àwọn ọ̀jọ̀gbọ́n aláṣẹ tún ní executive director of Center for Food Safety gbogbo ń tẹ́ bá ń jẹ safety rẹ̀ ọwọ́ wọn ló wà wọ́n ní ẹ fi gbogbo ọ̀rọ̀ rádaràda tí ìyá Nafdac ń sọ madam wọ́n ní nǹkan ṣe madam wọ́n ní ṣe báwọn láwá wọn àwọn òkúta ní sọ̀rọ̀ yìí wọ́n láwọn gangan náà wà nídìí safety of food wọ́n níbo náà wà àwọn eléyìí ti kó ti rọ́ fún àwọn èèyàn lọ ẹ ti pẹ́ jù kẹ́ tó wà wọ́n ní ká mọ́ bínú wọ́n ní àgbò àwọn fẹ̀yìn rìn lọ agbára lórí ìmú wa wọ́n ní ṣebíṣejú wa ní ìyá Nafdac fi wá sígboro ayé tó tẹ ojú rẹ̀ sójú agbágbé pé àwọn ará bíi ṣé ẹni tó yóò bá ní integrity tó yẹ kán wọn fi sí di safety oúnjẹ èèyàn àódìdí àjọ Nafdac ìwọ ló jáde lọ́jọ́ sí tó mẹ́nu lọ́rọ̀ wípé ó dìgbà tán bá ṣe research àti wípé GMO tẹ̀ ń rí is a new development kò sí irú research tán fẹ́ ṣe ní ìsìn tán máa mọ gbogbo wàhálà tí ó dà lẹ́yìn the next 30-40 years bóyá àwọn ọmọbìnrin wọn ò ní lè bímọ jẹyọ kan lọ ní bóyá wọn ò ní lè bímọ ju méjì mo kàn ń sọ ní mi ò ní bẹ́ẹ̀ ni ó ṣe rí o nítorí ó tú àṣírí délẹ̀ ó ní ẹ̀wọ̀n jẹ̀ kan parọ́ tàn yín ó ní kì í ṣe lára nǹkan rúgbìn náà ti ń mú kì í ṣe jíìnì rúgbìn náà fi ń crossbreed o ó ní jíìnì bacteria ẹ̀mọ̀ nígbà tán bá ń ṣe bọ́n ṣe máa ń ṣe nọ́mbà abẹ́rẹ́ àjẹsára tàbí gbogbo abẹ́rẹ́ tán bá fẹ́ ṣe iṣẹ́ mọ̀ pé kíní kòkòrò yẹn kíní kòkòrò àìsàn kékeré yẹn mọ̀ wọn náà mọ̀ fi ṣe abẹ́rẹ́ àjẹsára tán bá léèyàn ń gba kí wọ́n mọ̀ pèlè èbò náà vaccine nǹkan kékeré nu àìsàn yẹn náà mọ̀ mutilate ó ní mọ̀ ṣe mọ̀ sọ léèbò wọn ò yá mutilate òyìnbó ń sá wà wọ́n ní mọ̀ ṣe mọ̀ dọ́gbọ́n ẹ̀ wọ́n á wá lò láti fi kojú àìsàn yẹn tó jọ ọmọ náà láàrán sínú yẹn orúkọ vaccine gan nìyẹn vaccine gan ló yẹ kí wọ́n pe ọmọ náà láàrán sínú ní wọ́n ṣe wọ́n develop ẹ̀nu lab wọ́n ló ní wọ́n láwọn kòkòrò tí máa ń jẹwé jẹ bẹ́ẹ̀ bá gbin àgbàdo gbogbo ẹ̀ wọ́n láwọn kòkòrò yẹn ara wọn náà ti mú gene so that wọ́n wá fi sára ntẹ́yìn jẹ àbí á fi sára ntẹ́yìn jẹ bóyá ẹ̀ jẹra yín ṣùgbọ́n bẹ́yìn bá wá sí yẹn tó torí kí kòkòrò mọ́ bá jẹ́ àwọn èèyàn tá wá ń jẹ kòkòrò náà là ń sá fún ẹ tún lọ mú nínú DNA kòkòrò ẹ tún fi sínú oúnjẹ wa kí ni ó dà wọ́n ní kò ṣeé determine 10 years kò ṣeé determine 20 years kò ṣeé determine 30 years wọ́n ní ṣùgbọ́n ó ní í ṣe pẹ̀lú genetics wọ́n ní tó bá ti ní í ṣe pẹ̀lú genetics wọ́n ló lè ṣe ọ̀pàpà parada bí èèyàn ṣe rí bí èèyàn ṣe ń lù torí ẹ ti fi nǹkan tí ò sí nínú jíìnì èèyàn ẹ ti fi sí látara tí ń jẹ bàbá ìṣòótọ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ni wọ́n kó gbọ́ ọ̀rọ̀ ìyá Nafdac wọ́n dì sínú àpò ṣaka bákò báàgì wọ́n tíráàsì ẹ̀. àbọ̀ bẹ́ẹ̀ inú mi dùn ní development lórí ọ̀rọ̀ GMO yìí wọ́n fẹ́ máa fi irọ́ wọ́n fẹ́ máa fi ra òótọ́ kò sì ṣeé ṣe ìyá yẹn ti gbàbọ̀dé lọ́dọ̀ tèmi ṣé ká fi àlẹ́jẹ́ lè sí ìyá yẹn ti gbàbọ̀dé àlẹ́jẹ́ lè. ó dáa ní rí báyìí lọ́nà àwọn àkórí ìròyìn wáyé rí pé àní pẹ́ rárá mọ́ ní pápápá àní rí báyìí náà lọ ní pápápá ẹjẹ́ abọ́ sínú abala tí ó mọ̀ tẹ̀lé abala láyọ̀ ibi tá a ti mọ̀ ya fọ́tò àpàkà ẹ sáà rí fíìmù tá a fọ̀ lánàá gbọ́ ẹni tẹ́ ń béèrè fọ́tò fíìmù ayé àtijọ́ a tún fọ́ mi digital á fọ́ lónìí ó dáyé àìláàfin fọ́ ẹjẹ́ àwa ya fọ́tò ẹ ga ojú sí ibi dáadáa ẹwẹyẹ ń bí ẹ ṣe pọ̀ ẹ ṣe cheese ẹ ṣe musin ọlọ́ọ̀sàsínú àfi
bọ̀dá Wàsíù náà fẹ́ join picture ẹgbẹ̀gbẹ̀ yín pẹ́sẹ̀gbẹ̀ yín náà dúró sí ajá fún ọmọra wọ́n ti tọrọ àforíjì ẹ̀fọn ọmọra ẹja forgiveness wọn ọ̀yà ẹ forgiveness wọn. ẹ wo bí ìyá mi Grace olùsòtọ́ àfẹ̀rìn sáré bá ti tẹ́ bá ti fẹ́ gbọ́ pàkà báyìí wọ́n jẹ́ kán fi pàkà gbowó lọ́wọ́ yín o àfi pàkà mo mọ tí pàkà yìí ṣe Ọlọ́run ló foyín sínú pàkà yìí àbí wo ni pàkà tá a wá sọ di bàbá abẹ́ èrò ni pé kí n pàkà tí gbogbo wa wá sọ di bàbá Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run ní farahàn the G factor in our race tó fi jẹ́ grace gbogbo wa là ń sáré ìje láyé kìtìkìtì ṣùgbọ́n ẹ ń bá ti fi Ọlọ́run tó fi ṣe alpha àti omega rẹ̀ tó fi ààyè gba Ọlọ́run jí tẹ́ ẹ wò nínú tó papọ̀ mọ́ jí tó wà nínú grace yẹn wọ́n bá fi lè yọkò ń bẹ eré ìje lásán ló ṣẹ́kù race so ẹ jọ̀ọ́ gbogbo bẹ́ẹ̀ bá ṣe ẹ má jẹ́ kí èèyàn dípò G factor kí grace yín lè kún onímọ̀ jẹ́ kí àwọn yòókù mọ̀ sáré wọ́n mọ̀ làágùn gbogbo iṣẹ́ tó o bá yàn láàyò wọ́n mọ̀ rí wọn tán mọ̀ làágùn ṣùgbọ́n bí G factor yẹn bá ti darapọ̀ mọ́ ọ o ti kó gbọdọ̀ ọ̀lọ́mọ̀wà jẹ́ ó tàfàlà mọ́ fi sí o mọ́ ìwòra rẹ̀ ràn o. ó dá o torí àníwá nú ẹ̀sẹ̀ ká ní kórí ọ̀fẹ́ mọ́ pọ̀ sí o orí ọ̀fẹ́ sì máa pọ̀ gbogbo ọ̀nà torí ọ̀fẹ́ ó fi máa pọ̀ mọ́ lọ́wọ́ ní kó máa wá o inú abala sanáwọlé la wà ẹ máa ní ilé ìkànnà tí n bá ti fẹ́ máa yàbàrá alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ọ̀rọ̀ tí USA máa ń jẹyọ Nàìjíríà máa ń gbóhùn sókè wípé láíláí pé kò sí tí USA lè ṣe fáwọn kán jí lọ́la kán bá Nàìjíríà fáwọn ò ní fún Nàìjíríà visa mọ́ kán ní ẹ̀rẹ̀ máa wá 20 billion kán tó fún yín ní just tourism visa wọ́n láwọn ò ní gba ilé iṣẹ́ mú ní kí ló tún dé wọ́n ní gbogbo standard tó ń gbélé àwọn lọ́rùn ẹ̀rẹ̀ ìṣẹ̀lẹ̀ wọ́n ló dáa o wọ́n nítorí ibi táwọn náà ti lack tán ti mẹ́ẹ̀ gbogbo èèyàn àní data security documentation kò sí mọye yín ní Nàìjíríà wọ́n ní òótọ́ ni àwọn sì ń ṣe àmúyẹ wọ́n ní mo sáà gbọ́ tí olórí àjọ EFCC ń sọ nípa KYC lánàá know your customer mo ní bẹ́ẹ̀ wọ́n ní ṣùgbọ́n tó wà lẹ́yìn ọ̀fàdù òjé lọ Ọ̀gbẹ́ni Bobby ta ní sọ̀rọ̀ yìí Minister for Foreign Affairs agbẹnusọ rẹ̀ Ebiemfa ló sọ bẹ́ẹ̀ ó ní countries gẹ́gẹ́ bí ó ní àwọn orílẹ̀-èdè bíi Rwanda Eswatini àti South Sudan ó ní wọ́n ti gbà wọ́n ti cooperate wọ́n ti fọwọ́wọ́wọ́ wọ́n ti jẹnu àwòkàn náà pẹ̀lú USA lórí ọ̀rọ̀ deportation effort tí wọ́n fẹ́ máa deport àwọn prisoner àwọn ẹlẹ́wọ̀n ó ní ṣùgbọ́n kì í ṣe priority Nàìjíríà ó ní kódà kí gbogbo African countries kan gbà láti accept láti gba àwọn deportees àwọn ẹlẹ́wọ̀n pàápàá jùlọ àwọn criminal tó fẹ́ máa tì sí orílẹ̀-èdè Africa ṣé wọ́n fẹ́ pa Africa run ni gbogbo eléyìí tẹ́ ẹ ṣe fún Africa kò tó yín ẹ tún wá fẹ́ máa ti àwọn ẹlẹ́wọ̀n ẹ̀wọ̀n mélòó lẹ́yìn ti kọ́ tá a bá tiẹ̀ wà fẹ́ invest sí Nàìjíríà sí ẹ̀wọ̀n ló yẹ kẹ́ wá invest mo lẹ́ẹ̀mọ nǹkan kan nígbà tí USA ti ń kọ́ the biggest embassy in the world mo ti gbọ́ tó ti ń kọ́ sẹ́kọ̀ọ́ ẹ ti mọ̀ pọ̀ ní interest nínú yín wọ́n kọ́ nǹkan mìíràn àmọ́ bóyá wọ́n wà nínú embassy tán fẹ́ kọ́ o àbí ẹ̀wọ̀n kìíní náà máa kirikiri àbí ti lẹ́sà náà fẹ́ kó wọn lọ. wọ́n ní we are sovereign country and we take decision only after full analysis the implication to our national security Ebiemfa ṣe wá rí kìíní ẹni tó bá gbọ́ USA lẹ́nu yóò lọ múra lẹ̀ o tí Nàìjíríà ṣe ẹ̀tọ́ wọn ni o ṣùgbọ́n kókókó là ń rọ́fà adití o kókókó ni o mo ń gbọ́ tán sọ wípé nǹkan kan ṣẹlẹ̀ ní Burkina Faso lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tán náà fẹ́ kó nǹkan ìrànwọ́ àwọn special aid tán fẹ́ fi ran Burkina Faso lọ́wọ́ wọ́n nígbà tán sí inú àwọn ọkọ̀ àjàgbé ológun tán fi kó wá wọ́n ní kíní náà bá ń bẹ̀ o wọ́n ní nǹkan ogun náà bá ń bẹ̀ o ẹ jẹ́ ká ṣọ́ra o
dẹ́ẹ̀dẹ́ mẹ́dà ọ̀ bẹ́ẹ̀ bá lẹ́ẹ̀gbà ẹ fi pẹ̀lẹ́ kùtù ṣe kì í ṣe kẹ́ tí wọ́n máa fọ́nù ń ta ẹ̀wọ̀n gbà fọ́gà rẹ̀ ni o USA jù yín lọ ṣùgbọ́n ó dá bẹ́ẹ̀ ṣe fohùn lẹ́ẹ̀nà wọ́n wá ní we have our own issues we are struggling with we will not allow ourselves to be pressured into accepting deportees regardless of what other nations are doing. Agbẹnusọ Minister of Foreign Affairs ló sọ bẹ́ẹ̀. He added that Nigeria holds significant economic and strategic value in its international partnership, including ongoing projects such as the Nigeria-Morocco gas pipeline and its rare earth mineral deposit, which are interest of global market. Wọ́n láwọn ní tí US àtàwọn global market wọ́n láwọn ní tí wọ́n need àwọn ní market yẹ supplier làwọn pé so kán máa lè máwọn their major player mo lẹ́yìn tẹ́ ẹ̀ mọ̀ yìí tẹ́ ẹ ní. Kò síbẹ̀ ṣe ní nǹkan tó gbogbo ń tẹ́ ẹ níbẹ̀ bá ti ní manager gidi olórí gidi tó lè bá yín manage àbí ìṣe ará òkè ọ̀hún ara Taiwan ló wá ń sòtọ́ ọ̀rọ̀ fún yín níjẹta wípé Nàìjíríà ní nǹkan àlùmọ́ọ́nì nǹkan ọ̀rọ̀ nù lẹ̀ ju àwọn lọ ṣùgbọ́n kò ní Nàìjíríà ò ní olórí o ṣùgbọ́n ní àwọn ní olórí gidi tó lọ́pọlọ kí ni tó ń sọ fún yín túmọ̀ ẹ̀ náà ni wípé ní tó fi tọ̀yìn wá kálẹ̀ yín náà ní olórí tó lọ́pọlọ ni kò ní dọ́dọ̀ yín torí yóò ti mọ̀ pé nǹkan àlùmọ́ọ́nì táwọn ò ní ẹni èyí tó jẹ́ ọpọlọ táwọn tún ló lórí ẹ̀tún ni tó bá tọ̀yìn wá ńgbà tẹ nírú nǹkan báyìí á jẹ́ wípé ìlọ̀kulọ̀ ń fọ̀bọ̀ lọ yìí imagine mo jó lórí iléeṣẹ́ kan wá ní mo dẹ̀ láìkí company ẹ̀ o ṣùgbọ́n tó bá gbà mí láyè kí n manage ẹ̀ dáadáa mo lọ́pọlọ gan kò sọ fún mi wípé èmi ò lọ́pọlọ o kò dẹ̀ sọ pé òun lọ́pọlọ jù mí lọ ṣùgbọ́n indirectly tó ń sọ fún mi náà ni wípé ṣé èmi tí mo manage ẹ̀ mi ò manage ẹ̀ dáadáa ni àbí ó náà lọ́pọlọ ń tà wọn àwọn ò ní nǹkan àmúsọ̀rọ̀ ẹni lórí ò ní fìlà ẹni ní fìlà kò lórí táwa ló sọ́ọ̀tì ẹni tó lórí orí ẹ̀ sí pé ó lè ní fìlà lọ́la ṣùgbọ́n ẹni tó ní fìlà tí ò lórí bó ní ò ti rórí ó fẹ́ gbórí olórí sórí ààrẹ kọ́ndíṣọ̀n Nàìjíríà nù o Nàìjíríà ní fìlà wọn ní olórí gidi orí sọnù ẹgbọ́ ta ló fẹ́ lo fìlà orí náà ń dé fìlà sí ṣùgbọ́n ẹ̀ lórí ẹ wá mú fìlà sọ̀rọ̀ ẹ fẹ́ fi fìlà ṣe sọ́ọ̀sì ni àbẹ́ fẹ́ fi bo imú bíi mask orí náà máa dé sí ẹ̀wà lórí hùn ṣùgbọ́n sẹ́ rẹ̀ ń tó bá lórí tí ò wá ní fìlà ó lè jà fìlà ẹni tí torí ṣe òwe deep lára orí báyìí lójú wà ó ní etí wà ọpọlọ náà wà ń bẹ o nínú wọn háìdì yún ni eyín wà ń bẹ ó lè fi jà ó lè fi jẹun n tó sodo sí n tó mèkì orí imú wà ń bẹ tó fi ń gbóhùn tó fi ń mí n tó mèkì ẹ ń bá sọ orí nù abájọ tí Yorùbá fi lọ tán bọ̀ wọ́n ní bẹ́jà ò bá bàjẹ́ orí ní ti bàjẹ́ tí ó fi kan gbogbo ara ìtumọ̀ ẹ̀ ní pé orí ti bàjẹ́ torí ibi tí ò bá ti sórí èmi kí bọ́dì wà kò mọ́ lórí orí yẹn ti bàjẹ́ nìyẹn ẹ gbọ́ bó wà ní ó sì ṣẹlẹ̀ so gbogbo dékídẹ́ǹsì tó ń ṣẹlẹ̀ Nàìjíríà orí ló ti bẹ̀rẹ̀ orí yẹn ti jẹrà ó ti yọ̀dín ṣé wọn wà ní gbàfìlà lọ́wọ́ ẹ̀ torí inú orí kò rí ojú ẹni tó fẹ́ gbàfìlà lọ́wọ́ ẹ̀ mọ́ gbà tí òṣòrí ń bẹ ebi bó bá wà ń bẹ lójú máa wà ń bẹ ní òṣìṣẹ́ ní etí ó wà ń bẹ kò rí pé wọ́n ń súnmọ́ òun kò gbọ́ wìrìwìrì ẹsẹ̀ wípé èèyàn kan fẹ́ wá gbàfìlà lọ́wọ́ ó sáà di fìlà mú bọ́n bá sì wàá gbàmú wọ́n lè gé ọwọ́ ẹ̀ dànù torí kò lórí tí ó fi wo gbogbo bí ó ṣe lọ bọ́n bá sì já fìlà gbà tíyùn gba west òun lè mọ sàgbà north kó mọ wẹ́n tó jí fìlà sẹ́ńtì ò bá ti lórí wàhálà ni òwe ńlá ni ará Taiwan yẹn pa ọ́ òwe yẹn jinlẹ̀ Ọlọ́run ló bá fẹ́ lójú ẹjẹ́ àpò ń bẹ nínú ìròyìn Sanwó-Olé mi ẹjẹ́ àdé ọ̀dọ̀ minister for àwọn minister ní ìròyìn Sanwó-Olé ó sọwọ́ wọn lónìí ẹjẹ́ àdọ́dọ̀ minister for works tí ń ṣe ojú títì Calabar sí Lagos Coastal Road Umahi ó ti wá jáde síta ó ní òun rí fọ́nrán kan tí wọ́n Ọ̀gbẹ́ni Bobby gbé pọ́nmọ Nàìjíríà kan náà ló ṣe pé lòun kọjá ní Calabar Lagos Coastal Line pé ó wá fi abala kan hàn wá pé wọ́n ṣe drainage síbẹ̀ wọ́n ṣe gọ́tà síbẹ̀ pé àwa náà wá rí pé èmi náà wá lọ ń pè ní gúlé erosion pé kì í ṣe gúlé erosion o pé kì í sì ṣe wípé àwọn ṣe iṣẹ́ tó mẹ́hẹ wọ́n ní purposely làwọn ṣe síbẹ̀ àwọn mẹ́yẹ bọ̀ lápò ní kílẹ̀ wà fẹ́ ṣe bẹ̀ ẹ̀ ń ṣe damages ẹ̀ ń ṣe damage control ń ṣe damage control lélẹ́yìí bó lẹ́sẹ̀ kọ́kọ́ ṣe títì tẹ́ ẹ̀ ṣe drainage ẹ̀yin constructor dáa
ẹ bá ń tẹ̀sí ilé agbẹ́rẹ́ jẹ́ àgbọ̀ àwáwí wọn. I want the society to disregard that, social media circulation and to be assured that, work is ongoing. And in fact, I directed them to go and close the places. That's what, they want to see. So it's not an issue at all. Disregard it. And there is no section of the completed carriageway that has cracked, and it will not crack. You will agree with me that this is the president that came with a lot of vision, a lot of commitment to fix Nigerian infrastructure. Not only infrastructure, to fix so many things. So please let us support him. Let us work for the betterment of our nation. I continue to say that the North has 53% of that project, and the South has 47% of that project, an MPC. And it was also not fairly distributed, because a place like South is, has only 4%, and Southwest only 5%. But that notwithstanding, Mr. President decided to continue with the entire project. Mr. President directed that no NMPC project should stop, and that alternative funding mechanism will be put in place to do it. Ẹ̀rẹ́ nínú abala Sanwó-Olé náà la wà nínú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé bàbá tẹ̀ ń wò yìí kì í ṣe dírámà náà ń ṣe o Ṣakí náà ló ti ṣẹlẹ̀ ọmọ tí wọ́n mú wọn rìn kiri rẹ̀ ọmọ ẹ̀ wá ń complain pé orí ń fọ́ òun ẹnìkan wá dá dúró pé bàbá yìí ẹ̀ sì jẹ́ kí ọmọ ẹ̀ wà nílé ṣé ojoojúmọ́ ọmọ ẹ̀ ṣáà ń ṣe yín lóore òun ni ojú yín tẹ́ fi ń rìn pé ṣùgbọ́n nígbà tára rí ò yá bí nǹkan bá sọmọ yìí bulẹ̀ ti fẹ́ rẹ́ lómi tí ó mọ̀ ọmọ yín rìn kiri ṣùgbọ́n bàbá ní kì í ṣẹ̀bi àwọn náà bó bá dúró ńlé kò ní í sóúnjẹ fún un tá ní bàbá rẹ̀ wọ́n lọ́mọ àwọn lóbi ọkùnrin àbóbìnrin wọn lọ́kùnrin ni níbo ló wá wà èmi náà wá rántí èèyàn kan ládùúgbò wa ń wò ó tó jẹ́ wípé ọmọ ẹ̀ máa ń lọ school bá ti dé láti school báyìí yóò tún wá gbé abọ́ wọ́n jẹ́ ń pè lórúkọ tí mo fẹ́ pè yóò àmọ́ mú bàbá yìí kiri wọ́n mọ̀ ṣe àgbé kiri mo ní nǹkan kan ní ọmọ tí ọmọ ìlú àkọ́kọ́ ọmọ yìí against wíìlì ẹni ẹlẹ́ẹ̀kejì child abuse ní bá fẹ́ bá kọ ṣùgbọ́n nígbà tí yóò sí ìtọ́jú fún bàbá arúgbó tí wọ́n lójú méjèèjì mọ́ ọmọ tó fi ń sojú lára rẹ̀ ò yá yìí ibi ń pa mọ́ bá sì tọrọ agbe wọ́n lè ẹ̀jẹ̀ ń tẹ ohun ẹ̀ sí. kábọ̀ díẹ̀ lẹ́nu wọn àti bàbá yìí àánú ṣe mí o èmi náà ti ń wá ibi tí fídíò ti jẹyọ àwọn èèyàn ń béèrè àkáǹtì bàbá yìí. ṣe rí gbẹ́jú bíi ọ̀rọ̀ ni àwọn tó bá tó báyìí láti lé àmì jáde. bọ̀ ẹ wá sọ pé ẹ mọ̀ pé ò gbádùn náà. ẹ mọ̀ mọ̀ sẹ́ aláàfin lánàá ó sì lo àjọ sùn náà nínú kẹ́lẹ́ àjọ sùn tẹ̀lé. abẹ́ dákun ẹjọ́ padà sílé kọ́lọ̀ lògùn ẹ jẹ́ kí á mú wa kọ́lọ̀ lògùn ẹsẹ̀ ti gbọ́ ẹ dákun torí Ọlọ́run. ní ìlọ́pàá méjì bíi ẹ wò 2000 ní ẹgbàá ṣé ẹgbàá 2000 ẹ ti gbọ́ ẹ jẹ́ kọ́lọ̀ fi rògùn kó sùn náà ẹ ti gbọ́ ẹ á get vaccine. ọ̀gá ó rẹ̀ já sáré débẹ̀ nù inú abala Sanwó-Olé náà ní ìkan lára àwọn ọmọ ẹgbẹ́ agbábọ́ọ̀lù tí orí tajé ṣe tí ó wà fortunate lọ́dọ̀ ààrẹ Tinubu tán fún ní 150 million naira àti 3 bedroom tó fún wọn ní national honour nígbà tó tún máa fi padà dé ìpínlẹ̀ rẹ̀ ní Benue ní gómìnà wọn ọjọ́ sí tá a gbé wá lórí ọ̀rọ̀ insecurity lóun náà bá ṣe bẹ́ẹ̀ ló bá lóun fẹ́ bá fi 50 million míì lé òun ó sì tún kọ́ ilé míì fún mo ní orí àwọn ìsọ̀rí gan o. With a thank you of the sum of 10 million. We name a very big street in the town here after give you a token of 50. And we will also give you, in the heartland of Makurdi City, a 3-bedroom house.
Northwest and entire Benue State. ó rẹ káàbọ̀ padà ẹja sáré fún yín ní breaking news níbi tá a ti ń gbọ́ wọn ní former minister tó tún jẹ́ ex-PDP chairman Audu Ogbe wọ́n ní wọ́n ti jáde láyé wọ́n ti jẹ́ ọlọ́run nípè wọ́n ní ọmọ ọdún méjìdínlọ́gọ́rin ni wọ́n 78 náà fi jáde láyé òun ló máa gà bẹ́ẹ̀ náà la tún gbọ́ ikú sẹ́nitọ̀ kan mo ti gbàgbé ó kọ́ rẹ̀ òun náà ti ṣe former senator ni wọ́n ní wọ́n ń wá owó láti fi ṣètọ́jú rẹ̀ wọ́n lábùjá ló kú sí ìdí tí mi ṣe fẹ́ gbèrò yẹn gangan ni àwọn kan nílùú òyìnbó wọ́n ní $30,000 náà wá wọ́n kó 15,000 lẹ́sùgbọ́n ilé ìwòsàn yẹn yarí páwọn ò ní tọ́jú ẹ̀ ààrẹ òun ni wọ́n dìde fún lọ́jọ́ sí tí Àpábíò fi sọ wípé iṣẹ́ ráyé gbogbo ẹ̀yin tẹ́ mọ́ ní àwọn lọ́mìkà lówó lọ́wọ́ tó tẹ̀yìn bá ti kó lórí oyè yóò fẹ́ tọrọ jẹ àwọn olówó lọ́wọ́ àwọn òkòwò síbi kankan ẹ̀sìn gba 20 something wọ́n lẹ́ẹ̀sìn gba 20 something million lóṣooṣù ṣùgbọ́n lọ́rọ̀ kan àti ìgbúrò Àpábíò náà ṣé ìrántí gbàdúrà fún àti ìgbúrò rẹ̀ látijọ́ yìí wọ́n lọ rí sẹ́sàn lóòótọ́ ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn náà oníkálukú jáwé jura ni wọ́n rí ìtọ́jú ara wọn ni ọ̀pọ̀lọpọ̀ wọn rí ìtọ́jú ara wọn. ó dẹ̀ jẹ́ sáré dé Ọ̀ṣun state níbi tí Ọ̀ṣun Òṣogbo festival tó ti ń lọ lọ́wọ́ o inú gbogbo àwọn ọmọ Ọ̀ṣun ní dùn o ayọ̀ wa ń kún bẹ́ẹ̀ náà ni labádédé rí tí ò ṣẹlẹ̀ rí mo ní kí leléyìí ṣé ìṣèmọ̀ làgége wọ́n ní kí ìṣèmọ̀ mo ní kí ló ṣẹlẹ̀ torí kò ṣẹlẹ̀ rí wọ́n ní bàbá Ọ̀ṣun ru igbá Ọ̀ṣun dípò kí ọmọ arúgbá yìí rù ú mo ní ọmọ kékeré náà mú lọ́tẹ̀ yìí ni kí ló dé tán bá rù wọ́n ní ṣé èmi ò rí pé nígbà tí Jésù gbé àgbélébù kan èèyàn kan ràn lọ́wọ́ tó bá gbé àgbélébù rẹ̀ mo ní ṣé ilé ìwà jẹ́ àgbélébù ó ní àgbélébù náà nínú ṣẹ̀ṣẹ̀ mo ní irọ́ wọ́n sọ fún àgbélébù wọ́n nílò àgbélébù nínú ṣẹ̀ṣẹ̀ wọ́n ní ọ̀pọ̀ èèyàn ní ohun tí ó ṣẹlẹ̀ níbi ayẹyẹ ọdún Ọ̀ṣun Òṣogbo ọdún 2025 yìí ṣe ń kàyéfì nígbà tí bàbá Ọ̀ṣun gba igbá lórí arúgbá tó jẹ́ ọmọdébìnrin tó ń ru igbá lọ ó ti rẹ̀ ọrùn tí ń wọ̀ kó ṣẹlẹ̀ rí. Ọ̀ṣunbùnmi ti ru igbá tí wọ́n ṣe lọ́sàn-án náà dé ibì kan ọ̀pọ̀ èèyàn ló sì ti ń ṣùgbà rẹ̀ tí wọ́n ń kí pẹ̀lú ọ̀wọ̀ àti ìtẹríba ṣùgbọ́n lásìkò kan arúgbá kò lè tẹ̀síwájú nínú igbá rírú ọ̀hún mọ́ nígbà náà ni bàbá Ọ̀ṣun sì gbà lórí rẹ̀ tí ọkùnrin náà sì bá ru igbá làwọn èèyàn wá ń bẹ̀rù pé sí kò ní implication ọmọ ẹ̀ ló yẹ kó ru igbá yìí o ẹjọ́ wo omidan Ọ̀ṣunbùnmi Àjọkẹ́ wọ́n lòun ló yẹ kó ru igbá yìí ọmọ ọdún méje sí ni mo ní ọrùn ti wọ ọmọ lọ́mọ ṣùgbọ́n wọ́n ní ká fọkànbalẹ̀ kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́ àfàìdùn ọbẹ̀ wọ́n ní ìdí tó fi rí bẹ́ẹ̀ àti pé ṣé ọkùnrin tún ń ru igbá ni wọ́n ní eléyìí ló jẹ́ kí wọ́n máa ka àwọn èèyàn lóminú o. wọ́n ní ṣùgbọ́n ọ̀jọ̀gbọ́n Ifágbẹ́nusọ́lá ní wọ́n ti wá sọ̀rọ̀ wọn ní ohun tó ṣe kókó ni pé ẹni tó járúgbá ẹni tí ẹ̀mí Ọ̀ṣun balẹ̀ wípé òun gangan kó sáwà ń bẹ̀ ó tẹ̀lé pé wọ́n lè ràn lọ́wọ́ ìgbà míì wà tó jẹ́ wípé ẹni tí wọ́n bá mú pé yóò gbé tutù nǹkan lè ṣẹlẹ̀ tí kò ní lè gbé tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ wọ́n á ní kó fi ọwọ́ ba igbá náà òun náà ó sì gbé ó kàn fi ọwọ́ ẹlòmíì gbé ni. ìṣẹ̀ṣe ní ká máa ṣe òun jẹ́rìí wọ́n lóun náà ló gbé wọ́n ní ṣùgbọ́n ọwọ́ ẹlòmíì ló fi gbé pé bàbá Ọ̀ṣun ru igbá kò ṣe nǹkan kan lára àrà tí Ọ̀ṣun máa ń dá ni wọ́n ní bó ṣe wu Ọ̀ṣun ló ṣe dá ara rẹ̀ pé ẹ mọ́ fi ẹrù ru ọmọ òun wọ́n lóun ló wà nú ọmọ yẹn pé so ọ̀wọ̀ ní kẹ́ ẹ fi wọ̀ ọ́n ní ọdún yìí ẹ bọ́ òun ru ilé bàbá Ọ̀ṣun tó ru igbá náà kò lè dá sọ̀kalẹ̀ arúgbá náà ni yóò padà gbà lọ́wọ́ rẹ̀ tí yóò bá fi débi tán lọ láti sọ̀kalẹ̀ kì í ṣe pé kò ṣẹlẹ̀ rí ẹ ò fiyèsí ni tí wọ́n bá fẹ́ jáde láàárọ̀ wọ́n á ṣe orò pẹ̀lú ọba wọ́n á sọ obì a ní ṣe arúgbá rẹ̀ náà ló máa rù á ní bẹ́ẹ̀ ni ìgbà míì ó lè ní kó kàn fi ọwọ́ bá ni ó lè mú bàbá Ọ̀ṣun ṣùgbọ́n òun náà ló gbé nítorí ó fọwọ́ bá wọn ní ẹ̀rí ìfọkànbalẹ̀ torí àwọn kan tí ń gbégbèkúgbè pé Ọ̀ṣun wọn lè rí ìfọkànbalẹ̀ kò sí ewu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́ o wọn láfa ìdùn ọbẹ̀ ni. ó dá ẹja sáré belé ìkún àwa àyè fún ni kò sí inú ìròyìn tẹ́lẹ̀. ajá àbálẹ̀ ni a ní àtìbọ̀ láàrin òun náà là ń gbọ́ wípé wọ́n ní Ambode àwọn kan gbé ròyìn kan láìpẹ́ pé Ambode ti join ADC polóhùn tún fẹ́ padà ṣe gómìnà padà àwọn ọmọ Ìgbò ti bẹ̀rẹ̀ sí gbájú wọ́n ti gbàlú inú wọn ti ń dùn wọ́n láwọn ti sọ orúkọ rẹ̀ wọ́n ti yí orúkọ rẹ̀ padà sí Ambode Chukwu wípé àwọn ó dìbò fún pé láyé rẹ̀ àwọn bújẹ́bùdànù ìlú túbà túṣẹ lẹ́kọ̀ọ́ wípé kò fìtínà àwọn táwọn jẹ́ ọmọ Ìgbò pé kí Ambode padà inú àwọn dùn ayọ̀ àwọn kún ibi tí wọ́n ti ń jó tán ti ń yọ̀ wọ́n láwọn fojú olódo
olódò dẹ wọn láwọn ń fojú wọn gbolẹ̀ ibẹ̀ ni another news ti wá Ambode ní ondina yẹn o òun ò mọ̀ pa news yẹn o ẹ̀yin olódò dẹ ló ń tòsí o ẹ mọ́ bá yé ń jẹ́ o èyí tó ń ṣe lọ́jọ́ sí wọn àti ìdarí rẹ̀ jìn tán o ẹ mọ́ bá yé ń jẹ́ o ẹ̀yin olódò dẹ candidate tó olódò dẹ bá gbé lẹ̀ lòun ó tò tẹ̀lé òun ò sọ fún pé òun fẹ́ ṣe second term ẹ jọ̀ọ́ o òun ò rán yín iṣẹ́ o àwọn ọmọ Ìgbò ti wá pa gbúlọ́gbúlọ́ báyìí nǹkan èjèèjì wọ́n ti disappear. bó ṣe disappear bẹ́ẹ̀ náà ni ní Ọ̀ṣun ni Ataọja náà disappear mọ́ oníṣòkòtò sófé bọ̀dà Arẹ́gbẹ́ lójú lọ́jọ́ sí amúfọ́nrán rẹ̀ wá fún yín ṣùgbọ́n Ataọja ti wá rí àpíà padà o lórí ọ̀rọ̀ politics wọ́n ti sọ̀rọ̀ síta wọ́n sọ̀rọ̀ jákè wọ́n ní àwọn ò fa Òṣogbo gbogbo Ọ̀ṣun táwọn wà ní gbogbo jurisdiction àwọn táwọn wà wọ́n láwọn ò fà lé olódòdẹ lọ́wọ́ wọ́n ní tolódòdẹ làwọn ṣe gbogbo èèyàn sáà ń ṣe tolódòdẹ Ambode ṣe tolódòdẹ Ataọja náà ti ṣe tolódòdẹ ṣùgbọ́n ọ̀rọ̀ míì wà tún ni agbọ́ tí Ataọja ń sọ tí àwọn èèyàn fi ń sọ pé ta ló ṣe Ataọja kí ló fa mokomoro kí ló fa ọ̀wọ̀hù kí ló fa ọ̀rọ̀ tí Ataọja ń sọ tán fi ń ba àwọn ọba ilẹ̀ Yorùbá yòókù wọ́n ní lórí ọ̀rọ̀ náà àtùpà olójú mẹ́rìndínlógún mo ní kí ni ṣé wọ́n fi ń gbowó báǹkì ni wọ́n ní nǹkan ìṣẹ̀dálẹ̀ mọ́ ni ìwọ náà ń sọ báyìí mo ní èmi ò mọ̀ pé nǹkan ìṣẹ̀dálẹ̀ ni mo rò pé bóyá wọ́n fẹ́ ṣe kọ́mẹ́dì ni àbí wọ́n fẹ́ ṣe fíìmù wọ́n ní fíìmù kọ́ o wọ́n ní nǹkan ìṣẹ̀dálẹ̀ ni o ṣùgbọ́n wọ́n ti tanu àbùkù bá àwọn ọba ìtàn dárúkọ ọ̀fẹ́ dárúkọ kínní náà olójú mẹ́rìndínlógún kì í ṣiná Ẹdẹ kì í sì ṣiná Iléṣà tí mo gbọ́ pé àwọn náà ti ń tan olójú mẹ́rìndínlógún adulteration ni àdádálẹ̀ ni tí wọ́n bá ń tan náà olójú mẹ́rìndínlógún lẹ́dẹ tí wọ́n ń tan nífẹ̀ tí wọ́n ń tan ní Iléṣà àdádálẹ̀ ni ìka ní gbogbo wọn wọn bá sọba wọn bá ṣèjòyè ìka ní gbogbo wọn wọn bá mi jíyà fún tí ń jọrọ rẹ lónìí kọjá kẹ́nìkan wa máa kó wọn bá adulterate wọn máa jí sí ó lé ní gbogbo wọn. ẹ gbọ́ ọ̀rọ̀ tí Ataọja sọ rèé o tó fi ń múnú bí àwọn ará Ifẹ̀ àwọn ará Iléṣà wípé ṣé bẹ́ẹ̀ bá tiẹ̀ pàkíyèsí àwọn sí nǹkan ṣé bá ṣe ń pàkíyèsí èèyàn sí nǹkan rèé wípé kí ló burú nu kájọjẹ àjọjẹ ní dùn àwọn òjì Yorùbá ló làṣà Yorùbá ní Òṣogbo pátápátá ẹ pé àkíyèsí àwọn sí ẹ sì sọ ìtàn yín láì tẹnu àbùkù báyàn kankan gbogbo ayé ló mọ̀ pé ilẹ̀ ní tán bá ń bá yín ṣe ilẹ̀ Yorùbá náà ní í ṣe bó ṣe yẹ kí àṣà kó máa gbòòrò sí nìyẹn kí ló dé tá a rí báyìí tá a wà retrogressive mi mo ní ẹ sáfẹ́ àwọ̀ mọ́ kò sẹ́ni tó lẹ́yìn kọlẹ̀ ni ẹ jẹ́ kí àwọn òyìnbó sì ń bọ̀ wá gba àṣà yìí wọ́n ń bọ̀ wá gbà á so ẹ̀ lé àwọ̀ mọ́ àṣà tiwa ni wípé story díẹ̀ ní kẹ́ ẹ mú ẹja gbọ́ story tó wà ń di iná olójú mẹ́rìndínlógún wọ́n ló ṣubú lónìí ṣùgbọ́n a lè bá yín gbé wọ́n ń gbé lárugẹ nù. tó báwọn náà ti ṣe ọmọ fáwọn ní ètùtù rẹ lọ́dọọdún àwọn yọ̀ǹda rẹ̀ fún ọ epo pupa làwọn fi ṣe yóò mọ epo pupa dípò epo pupa sọ ti yé ẹ tí ọba jókòó lórí àkòrè lárọ̀ níbẹ̀ kò lè já Àtọ̀jà lóṣogbo àṣẹ wa ẹ tó ń lọ jó báyìí lọ́dún ìgbẹ́ tí máa ń lo inú igbó Ọ̀ṣun tí ọba fi epo pupa fún ìwìn lọ́dọọdún ntọ́ba rí lẹ́yìn lọ́mọ. ilé mi wá ń ṣe é dòní láti gbà náà ní mi ń ṣe wẹ́ẹ́ bó ti ró epo nulẹ̀ lónìí wọ́n mọ bóyá àṣeyẹrì so n tó bí gba epo lójú mẹ́rìndínlógún ní kíní yẹn ní ìwìn lóní o ilé ibi tí wọ́n ti ń bá mi gbé pamọ́ sí ní pè nílé Olúwin lóṣogbo ẹ lọ Iléṣà ẹ lọ Ifẹ̀ ẹ lọ Ọ̀yọ́ mi ilé Olúwin bá wà kí wọ́n tọ́ka sí fún yín. bẹ́ẹ̀ ni wọn ò ní agboolé tí ń jẹ́ ilé Olúwin kò sì sọ́lóye bàbá ẹnì kankan nu wọn tí ń jẹ́ olóye baálé Olúwin baálé ọba lóṣogbo ìní máa gbé kínní mọ́lẹ̀ sọ́wọ́ mọ́lẹ̀ náà pé inú mọ́lẹ̀ ni àwọn ẹni ń tọ́jú mọ́lẹ̀ ní tí ń jẹ́ lọ́rọ̀ ọ̀run àwọn ẹni ń bá mi fún èmi náà wàá fi hàn joyè sáàfin náà máa fọn lówó náà wàá fi kínní yẹn pawó nínú ààfin tí wọn gbọ́dọ̀ mọ́ fún lẹ́tọ̀ rẹ̀ lọ́sọ̀ọ̀sẹ̀ tọ́wọ́ adọ́jọ́ kan táwọn gbé hàn sáyé àwọn aláwọ̀ náà ń ṣe wọ́n ò rí ṣe o ẹ ló lé ní ẹ gbogbo ẹ tí ń bá tọ́wọ́ lóun tán olójú mẹ́rìndínlógún nílẹ̀ Yorùbá lẹ́yìn Àtọ̀jà ẹ ló lé ní wọ́n ń lo bọ́ọ̀bù ni o wọ́n ń lo fìtílà ni o ó lè dèmí ìlọgbà iná lọ́wọ́ ìwìn bàbá mi Lara oyè gbadéwọ̀lú ó lọ gba iná lọ́wọ́ ìwìn nígbà tó sì gbàjọ́ náà tó gbé lóṣogbo àpàrọ̀ rẹ̀ dòní o iná là ń lò dòní ó sì ti lo 100 bọ́ sẹ́yìn. ṣé kò yẹ kó dùn mí káwọn bàbá mi ó ṣiṣẹ́ ta ló lè dúró de wínú yín bàbá tèmi dúró de wín ó sì gba iná lọ́wọ́ wín. ìwọ̀n sọ fáyé pé tó ń lówó ọmọ sí wọn sí lọ́dọọdún èyí wá sọ nìkan yẹ̀yẹ́ ńlọtàn lámpù bọ́ọ̀bù lámpù dà wọn á lọ sí lámpù ojú mẹ́rìndínlógún lẹ́yìn Òṣogbo ní gbogbo àgbáyé ẹ̀ lérí olójú mẹ́rìndínlógún tọ́jà iná bẹ́ẹ̀ bá wà ní kò lè jẹ́ náà wín tọ́lẹ̀ ẹ̀ lérí wín mọ́ bàbá tèmi ti rí ó sì ti rí nu olóṣì nílé Olúwin lóṣù. ó náà lẹ ti gbọ́ lẹ́nu kábíyèsí yẹn o àyà náà ní kémi náà sì mẹ́dọ̀ kí n ṣe pẹ̀lẹ́ wípé wọn ì bá àgbàlagbà pàápàá jùlọ ọba aládé sọ̀rọ̀ bá mu ni ó dáa ẹ má bínú kábíyèsí ọmọ yín náà ni ó ní kí n gba kábíyèsí yẹn jù ó ní kí n tiẹ̀ kọ́kọ́ gba àwọn tí wọ́n ń tanná kọ́ máa dọ̀tírètì ẹ̀ lóòótọ́ wọ́n lọ ń lo bọ́ọ̀bù wọ́n mọ sítórì tó wà ń díẹ̀ ó ní kí wọ́n sọ fún àwọn yẹn náà kan rè gbà yọ̀ǹda mo ní àyà ó ti ń gbọ́n jù mí lọ o ó ní bá ọ̀gá mi ọpọlọ yín ni mò ń jọ́ lù ó ní kọ́ lọ gbà yọ̀ǹda
pé kò sí bẹ́yìn náà kàn sáré hijack culture bẹ́ẹ̀ bá fẹ́ ṣe dáadáa ẹ̀rẹ̀ gba yọ̀ǹda ó dáa ẹ̀yin náà ẹ̀rẹ̀ gba yọ̀ǹda wa amúnibúni ẹran ọ̀sùn ni ẹ̀rẹ̀ bá ọ̀gá mi jẹ́ tó ti ń búyàn ni kí ló ṣe ń lẹ́nu ọjọ́ mẹ́ta mọ́ bínú àyà lọ́rọ̀ kan bàbá ẹ jọ̀ọ́ bọ́ bá ti wá sọ́dọ̀ yẹn fún wọn yọ̀ǹda bẹ́ẹ̀ náà ni ẹ̀yin náà gbé kínní ìlarugẹ ẹ mọ́kàn ó ti tó àkókò kì í ṣe kí á kàn mọ́ ní à ń ṣe orò lọ́dọọdún ẹ jẹ́ káwa náà ká gbé orò lọ sí space ọjọ́ wo lẹ fẹ́ gbé orò lọ space ọjọ́ wo lẹ fẹ́ fi iná olójú mẹ́rìnlá ìtẹ́ fẹ́ fi ṣe technology táwa náà ní àṣebọ́ọ̀bù kan olójú mẹ́rìndínlógún jàre olójú mẹ́rìndínlógún ó yá ẹ jẹ́ á fi ṣe technology tí gbogbo ayé ó mọ̀ wípé àwọn ohun ló gbé wá àti wípé kí ni iṣẹ́ iná olójú mẹ́rìndínlógún yẹn yàtọ̀ sí pé wọ́n fi ń sọdún ọdọọdún kí ni iṣẹ́ ẹ̀ kí làwọn èèyàn lè jẹ́ kí lè eré kí náà lè jẹ́ ń bẹ̀ so that gbogbo àwọn tó fẹ́ mọ̀ tún kọ́pì yín ń tó dáa ó wù wọ́n ni so ti yín báwọn ṣùgbọ́n káwọn náà tọ̀ ọ̀nà gidi so that tó bá wá gba ìyọ̀ǹda bí ìgbà tí yẹn bá lọ sọ́dọ̀ wòlíì ni tó gbàdúrà fún ọ tí ò bá tí ì fún ọ ní ọ̀rọ̀ tó rè mọ́ lò bóyá ó lè mọ́ kà sómi ni àbí nǹkan ò tí ì gbà yọ̀ǹda ìwọ tó rí lọ sọ́dọ̀ àáfàá náà tó ṣe kinní fún ọ tó fún ọ ní tírà ṣùgbọ́n tí ò fún ọ ní ohun tó fi lò ó tí gbà yẹn ìwọ tó sì lọ lọ́dọ̀ oníṣẹ̀ṣe babaláwo tó po ọṣẹ gbogbo ẹ̀ fún ọ ṣùgbọ́n tí ò fún ọ ní ọ̀fọ̀ tó fi mọ́ lò ó tí gbà yọ̀ǹda ẹja mọ́ gbà yọ̀ǹda ká lè rí lò so that ire yẹn á máa tàn kálẹ̀ ìmọ́lẹ̀ iná tó ń jẹ́ iná ìmọ́lẹ̀ ní yọ̀ọ́ ìyá kò ní yẹ ẹ lẹ́ o ṣé mo wíire àbí mo wíire gbogbo tí n bá ti mẹ́ẹ̀ tẹ́lẹ̀ mo kọ́rọ̀ mi jẹ́ o. igi tó rẹ lu odòjọ́ náà lọ́n ilọ́ fọ́ ìkòkò àrò Ọ̀ṣun Òṣogbo ní gbogbo ojú omi bá blu ìbò sí o ó náà bá ké láti rẹ ó ní gbogbo ìkòkò àrò mi lẹ́ẹ̀tì fọ́tàn ìwọ oṣó inú gbó Òṣogbo ńlọdọ̀ Òṣogbo lónìí o. wáò ẹ̀yin ará Òṣogbo wáò bí mo gbọ́ rí mo tún ṣe ẹ̀kọ́ mi ẹ pẹ́ fún wa bàbá àtàwọ̀dà of Òṣogbo yóò yẹ yín kò ní yẹ lẹ̀ Òṣogbo náà lẹ̀ ń wò yìí ó dà ẹja kó mẹ́ ẹja dé Ọ̀yọ́ Aláàfin òjò pàṣẹ kẹrẹ ọmọ Àtìbà níbi tí bàbá Aláàfin of Ọ̀yọ́ wà dé gangan fúnra wọn Akeem tí wọ́n ti gbóhùn sókè tí wọ́n ń ṣe ní kìlọ̀ tí wọ́n ń pàrokò tí wọ́n ń fohùn ránṣẹ́ wípé àwọn ò yan ìmáàmù àgbà tí ilẹ̀ Ọ̀yọ́ ṣùgbọ́n àwọn ò fẹ́ kó dàbí ti àwọn ará wájú mo ní àwọn wo ni wọ́n ti yan ìmáàmù tí ìmáàmù ń dàgbòrú tí ń fẹnu já wáyà lórí ọ̀rọ̀ ẹ̀sìn wọn láwọn ò fẹ́ wọ́n ní gbà táwọn ò bá fi yan ìmáàmù ti ilẹ̀ Ọ̀yọ́ wọ́n ní inú gbogbo yín ó dùn kò ní sí wípé ó ń fi ẹ̀sìn ó fi ń ba nǹkan jẹ́ mo ní ìmáàmù kan ti ṣerú ẹ̀ rí nu èmi náà ní í dá akọ yóò dáa fún bàbá wa. mo kọ́ ọ́ bàbá báyìí mo kàn lè fa orúkọ ẹnìkan yọ kí n sọ pé ẹni báyìí ni ṣùgbọ́n èmi fi ń dá yín lójú gẹ́gẹ́ bí Aláàfin tìlú Ọ̀yọ́ wípé ẹni tí èmi fẹ́ kó jẹ́ pé yóò jẹ́ ìmáàmù tìlú Ọ̀yọ́ ni pé ẹni tó jẹ́ pé yóò jẹ́ àtẹ́wọ́gbà sí gbogbo wa yóò dẹ̀ jẹ́ pé kò sí pé bóyá pé ẹni tí ó mọ̀ sọ̀rọ̀ kò bá kù dé tí a mọ̀ ní pé tí ó mọ̀ dọ́mi àlàáfíà ìlú Ọ̀yọ́ rú ṣe rí àlàáfíà ìlú Ọ̀yọ́ gbogbo wa pátá ló ṣe pàtàkì sí mi tí gẹ́gẹ́ bí àwọn gómìnà ṣe wà àwọn lọ́balọ́ba náà pẹ̀lú bó ṣe wà tá a wà ní abẹ́ wọn ní ìlú Ọ̀yọ́ yìí èmi ni state security chief ìdí tí mo dẹ̀ gbọ́dọ̀ rí pé ààbò tó péye ó wà fún gbogbo àwa ọmọ ìlú Ọ̀yọ́. mo fi ń sọ fún yín mo dẹ̀ fi dá yín lójú pé iṣẹ́ lọ lórí ẹ̀ tó dẹ̀ jẹ́ wípé kò ní pẹ́ mọ́ tí a fi dárúkọ ìmáàmù ṣe pé ó wà fún wa ní ìlú Ọ̀yọ́. mo mọ̀ pé àwọn yẹn tí ògbẹ́ ẹ̀ ti gbé wá ẹ̀rọ pé Ọlọ́run bá wa ṣe àníṣiyàn. ó dé ilé táwọn fi káde abala ti Sanwó-Olé ńlẹ̀ ẹ̀mọ́jà pẹ́jù ó náà ní ti Dangote o ó ti mọ́rọ̀ rẹ̀ ṣẹ́ o ó ti wá pọ̀ àwọn mọ́tò síta báyìí ó wọ́n ti rè ń lóòdù ní rìfàìnẹ́rì rẹ̀ o owó mọ́tò CNG tó kó wọlé bẹ́ẹ̀ nínú ń bí àwọn mákẹ́tàṣù ó ti gba ìjẹ́ lẹ́nu àwọn ó ti gbaṣẹ́ lọ́wọ́ àwọn bọ́ìsì àwọn o wọ́n ní ṣùgbọ́n lọ́rọ̀ kan wọ́n ní ó sọ fún ọmọ Nàìjíríà pé ẹ fọkàn balẹ̀ pé odidi 1.7 trillion níjọba máa save tó yẹ kán ná dànù sówó orí epo kan repo sí kìíní àti maintenance ọkọ̀
pé CNG tó ń kó wá yìí pé fẹ́lẹ́fẹ́lẹ́ ni wọ́n máa fẹ́ pé àti wípé ó tún ní ecosystem pé ó wà eco friendly pé ó ecology friendly nítumọ̀ ẹ̀ environmental friendly pé kò ní mọ̀ ṣe fi gáàsì ní lò gáàsì ò sì wọ́n èmi náà yára gáàsì lọ́jọ́ kan mo bá ra gáàsì ló bá full ẹni èlò ni mo san 35 euro ọ̀dọ̀ bíi kọ́tà ní kìíní wà tẹ́lẹ̀ o 35 euro mo ní ẹ̀ ó sì full dẹ́nu gáàsì kò tí ẹ̀ wọ́n bí rárá lọ́rọ̀ kan wọ́n ní wọ́n á tún pèsè iṣẹ́ 15,000 pé 15,000 people ló máa rí iṣẹ́ káwọn máa gba new truck drivers wípé so káwọn èèyàn mọ́ bẹ̀rù o àti wípé kò sí ẹni tó máa halẹ̀ mọ́ wọn mọ́ dúnkòkò wípé táwọn bá fẹ́ mú owó gas tàbí owó petrol wálẹ̀ pé kò sẹ́ni tó máa halẹ̀ máwọn wípé àníbọ̀ gbépo rẹ ọwọ́ wa ni kí ìwà ó ní fìrìgbọ̀n sílẹ̀kùn mọ́ báyìí ẹ̀ ń bá ní kọ́kọ́rọ́ ní sí ó ní odidi 4,000 ó ní kán kó gbogbo truck wọn jáde kán wá kà àwọn tán jẹ́ ẹgbẹ́ marketers ní gbogbo Nàìjíríà petroleum marketers ó challenge wọn ẹ kó gbogbo trucks ń jáde trucks yìí ti pẹ́ bẹ́ẹ̀ kó jáde gan kò lè tó 4,000 ó ti pẹ́ ẹ̀ maintain ní ẹ̀ ní míì gan àwọn rí lójú títì tí ó takú míì jó dànù míì náà ẹ̀ mọ̀ wàwàkuwà àìmọ̀ iye epo ló ti dànù àìmọ̀ yásílẹ̀ sílẹ̀ ti cost fáwọn eléyìí àwọn ó train wọn mo ní ìdá Dangote ti gbàjẹ́ lẹ́nu àní rí jù báyìí lọ nínú abala ti sanáwọlé tá a máa ń pè ní news flash or flash news nípa pàápàá àyà ọ̀rọ̀ kan ó yà wá gbé àwọn olólùfẹ́ adébẹ́nu abala comment section abala àwọn olólùfẹ́ wa. mo máa tún kí ẹ̀yin olólùfẹ́ wa káàbọ̀ sínú abala yẹn abala comment section àti Mojirola Habib wọ́n ní ẹ kú ètò ọlọ́ọ̀ni mọ̀ ń to ibà kéde ìròyìn kí ni kí ó jẹ́ èrè àwọn ènìyàn tí Boko Haram ti páyì ṣé kí a ní àmúwá Allah ni abẹ́ẹ̀rí tó fi ń dárí jì wọ́n ọ̀rọ̀ wọn ti bẹ́yìn yọ fún wọn gbọ́nú àkójọpọ̀ ìròyìn lónìí. Tí mo ti lọ lakọmọláfẹ́ mọ́ mi ní ìbápọ̀ ọ̀rọ̀ àti àyà ó yẹ kí wọ́n lọ ṣe àyẹ̀wò ọpọlọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn olówó àti alágbára Nàìjíríà wọ́n bú sẹ́rin ayọ̀ wọ́n ní Bobby ìwọ àti àyà ẹ̀kọ́ àbòsí òyìnbá ganu sí ẹ̀yìn náà ká wa àyà ó lè gbé ògógóró wọ inú ọkọ̀ òfurufú Yorùbá Nation àti ẹni gbà kéèyàn kankan gbé níta bá ti ní ká má gbé wọnú ọkọ̀ òfurufú Yorùbá Nation bó ṣe máa rí nìyẹn wọn à ní gbé. àtìmọ́ mi Olúṣọlá Adébáyọ̀ àmọ́ mi ẹkú jọ mẹ́ta wọ́n ní òbí àti gbogbo ilé ẹkú ilé I missed everything about our platform while in UK for 3 weeks wà abálájọ tá a fi rọwọ́ yín inú comment section vacation I couldn't coordinate my timing for our news I am now back to USA wow ẹ ti ráàyè báyìí Ọlọ́run ó fààyè gba gbogbo wa táìmù yìí níṣẹ́ pọ̀ fún oníkálukú nílùú òyìnbó pàápàá jùlọ. Bẹ́ẹ̀ náà ni àtìbámi Andrew Ọmọtẹ̀rẹ̀ wọn ní Ọ̀gbẹ́ni Bobby brigadier yìí ó yẹ kí ìjọba Tinubu pè láti fi ọ̀rọ̀ wá díẹ̀ dáadáa ó pẹ̀lú àwọn ológun tó ń kó nǹkan ìjà fún àwọn Boko Haram. ẹ̀yìn wíbẹ̀ ó sì súnmọ́ ń tẹ́ sọ o. Bẹ́ẹ̀ náà ni àtàdélẹ̀ Abímbọ́lá wọn ní àfi pákà Ọ̀gbẹ́ni Bobby ẹ sáà máa ń mú inú mi dùn Ọlọ́run ní múnú wa dùn ẹlòmíín gbọ́ pàkà báyìí wọ́n yín mú sí àní pé kí ló ń sàwọn eléyìí èèyàn ṣe pàkà ẹ̀sìn rẹ́rìn wọ́n mọ̀ pé ayọ̀ Ọlọ́run ló kúnnú wa. wọ́n ní ìròyìn àṣálẹ́ ojoojúmọ́ yìí lágbára Èdùmàrè ayé yín á túbọ̀ máa ládùn lóyin jẹ̀ǹtùnkà ayé yín á túbọ̀ máa ládùn lóyin àti gbogbo ohun tí ó ní láṣẹ aláwòrán àmì lórúkọ Jésù àmì o wọn tẹ lọ́ọ̀fẹ́ ayé tiyín náà ó ládùn yóò lọ́yìn. bami abẹ́ ayé lọ́jà ayé ní market wọ́n ní Paul ibà obi great show and news always set my clock to 5 p.m. ní America to watch you every day best news on TV don't even watch Baltimore news for 3 years now. bàbá abẹ́ ayé ní market from Baltimore Maryland wọn tẹ lọ́ọ̀fẹ́ àti ìkọ̀pá mi kan ti ẹ̀ wà ń bì wọ́n ní CNN àti ṣe Sky News no Fox News CNN àti ní Nàìjíríà Arise TV àti Ọ̀gbẹ́ni Bobby wọ́n ní ṣùgbọ́n ní ìsìn wọ́n ní lẹ́yìn CNN Ọ̀gbẹ́ni Bobby làwọn wò mọ́ ní àtò gbapò mọ́ CNN lọ́wọ́ lọ́kàn yín ẹni kí là ń kà tó dáa. Báàmí Adéyẹmí púpọ̀ lẹ́mọ́bìnú ọ̀dọ́ yín náà láti ń rojọ́ látàrọ̀ wọ́n ní I love you so much Mr. Bobby wọ́n tẹ lọ́ọ̀fù sí ọmọ àgbàlagbà right on bro. Aya ti ń bi mí nígbà tí mo ti rí question ló ti kọ́mẹ́ǹtì ló ti ń bi mí pé ṣọ́kùnrin máa ń sọ pé I love you ni mo ní ọmọ nǹkan kan ọkùnrin máa ń sọ bẹ́ẹ̀ Nàìjíríà ni ó ti dàbí èèwọ̀ ọkùnrin máa ń ní I love you
sí ẹgbẹ́ ọkùnrin ẹlẹ́gbẹ́ rẹ̀ tí ì sì ṣe pé ó bá nǹkan kan dé. Ìfẹ́ nífẹ̀ẹ́ ń jẹ́ ìfẹ́ aláìlábàwọ́n. Ó bá lèèyàn sọ I love you fún ó jẹ́ mọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwọn tó yé ti èèyàn pọ̀ o. Bẹ́ẹ̀ náà ni ẹja dọ́dọ̀ mọ́ mi Yẹmí Gè wọ́n ní well kò sí òfin nílùú yẹn, kò sẹ́ni tí wọ́n bí ire tó lè dánwò ní ìlú yìí o. Even àwọn ọmọ onílẹ̀ kò fi òfin aviation ṣeré. Ọtí tó tú sí àwọn òṣìṣẹ́ lára yẹn ó wà volatile, it can catch fire if fire applied. Ó tún lọ dúró síwájú plane. Ó ga o, ànísìgìdì rẹ̀ ti ṣeré ẹ̀tẹ́. Ẹni tó dọ́mà rẹ̀ gan ṣe yìí kó fọ́ lálẹ́ tó yẹn. Mọ́mí Abiakinse mẹ́yìn wọ́n ní Ọ̀gbẹ́ni bí ìfọ̀ Bobby akú dédé wòyí o, wọ́n kì mí. Káre Olúwa mọ nọ́mbà ilé rẹ o pẹ̀lú àbòsí àti ẹ̀fẹ̀ rẹ lórí Wàsíù pẹ̀lú ìwà ìparun tí ó wù. Ayé gba ẹgẹ́ púpọ̀ jù nítorí wípé ọpọlọ tí ó jan ara rẹ̀ mọ́lẹ̀ ikú ń pa á. Bá mi parí èyí tí ó kù nínú òwe náà kí ọ̀rọ̀ mi má bàa gùn. Mọ́mí ìbẹ̀rẹ̀ láfi òwe yẹn sí wọ́n ní alágẹmọ tó rìn jẹ́jẹ́lẹ̀ wọ́n ní ikú ń pa á. Ambode tàṣé ọ̀pọ̀lọ́ tó wá ń jan ara rẹ̀ mọ́lẹ̀. Mọ̀pá alágẹmọ chameleon ìmọ̀ ó ti slow jù. Ikú ń pa á. Ambode tàṣé ọ̀pọ̀lọ́ tí ń jan ara rẹ̀ mọ́lẹ̀ yọ̀ọ̀dà fún ìmọ̀ mi ẹ pa mí o. Bàgbàlagbà bá pòwe wọn ní ẹ pa mí. Ọmọdé ni mo sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni at Prince Hero wọ́n ní Nigeria ti the country of petition. I will petition Aya for not reading my message. Wọ́n tẹ lọ́ọ̀bù sí Aya ti ka mẹ́sẹ̀jì yẹn ẹ má bá petition rẹ o. Ẹ já wa lọ tààràtàrà sí ọ̀dọ̀ bàbá mi Sunday Adébáyọ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ìwà Elédùmarè yóò túnbọ̀ máa ṣe àmọ̀nà rẹ̀ wá mí o. Ọlọ́mọ ṣíkàtà ní àgbàdo tí òun sọ yẹn Ọlọ́run yóò túnbọ̀ máa wà pẹ̀lú rẹ̀ wá mí. Wọ́n tẹ lọ́ọ̀bù sí àti nǹkan panu bá mi yóò sì dáa fún yín. Mo rántí ẹ̀ tí lánàá ọlọ́mọ ṣíkàtà ní bàbá àgbàdo lóko èmi lè sọ àwa ní bàbá wọn. Mo dé Èkó títí mo mèkó Èkó mo yànà tààrà mo dé Ìbàdàn ẹni tó bá máa ṣíra rìn la fi ń ṣàṣíwájú ọ̀gá ẹ̀dí má síta ọ̀rẹ́ ìbáfólùkọ́ àwa ẹ̀yìn rere sẹ́yìn gbàgògò mo ti ń fàágùn jù. Mọ̀mọ́ wa sẹ́yìn rántí orin àtẹ̀yìn bàbá wa. Bẹ́ẹ̀ náà ni mọ́mí Mọ̀dínà Solomon wọ́n ní that's not bad 5 a.m. to 12 p.m. but the economy is not smiling. Ọ̀pọ̀ àpàlà ti sún finally ní tó ṣẹlẹ̀ ní Ìbàdàn lánàá. Bàbá wọn sá ti wọ́ kalẹ̀ wọ́n ti dágbére fún bàbá finally. At Ọlábísí Olúwatóyìn wọ́n ní kí Ọlọ́run jẹ́ kí Boko Haram wọ inú ara ọkùnrin yìí kí wọ́n pa tọmọtaya. Mọ́mí ohun yìí ń le o. Wọ́n ní kan kàmọ́lé kan dáná sun kan gbòjẹ́pọ̀ náà ní gbèsè Boko Haram lẹ́yìn. Olóṣì Nàìjíríà Ọ̀gbẹ́ni Bobby ẹ ṣeun ẹ kú ètò Ọlọ́run ní ìtọ́ ààbò Olúwa dájú lórí ẹ̀yin àtàyà pẹ̀lú ìdílé yín àmì àti gbogbo wa Yorùbá nation going back wọ́n máa ṣẹ̀sìn gbẹ̀yìn ayé wọn ni ẹ fawọ́rò sí ẹ̀sìn awọ́rò wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu àwa náà sàmì ní odò okùn wa sí ń tẹ́ sọ ó fọ ṣéun àti dọ́dọ̀ yín wọ́n ní ẹ̀lò Mr. Bobby so ẹ̀yin náà bá Charlie boy gbé ilé tí kò san owó bá gbélé òun àmọ́ àmì nílé tèmi ń bàrígá wọ́n wá lọ ṣiṣẹ́ lọ́dọ̀ rẹ̀ ni. Let him come to America and do the same. The second month the court would have sent sheriff down and locked the house and you are allowed to take whatever you think is essential to you until the rent or mortgage is paid. All that rádaràda only happen in Nigeria. Wọ́n tẹ́lọ̀ sí a. Bẹ́ẹ̀ náà ni bá mi òkè ńlá Adédọ̀tún wọ́n ní Bobby tí amukun mẹ́kọ̀ọ́ akẹ́ran mérò aláìlọ́pọlọ lásán ni arákùnrin tí ó sọ wípé kí àwọn so-called repentant agbésùnmọ̀mí máa gba forgiveness and rehabilitation. Ṣé máa ń yí ò mọ import aburú tí àwọn wèrè yìí ti ṣe, iye ẹ̀mí tí wọ́n ti gbà, iye ilé tí wọ́n ti kó lọ. Tó bá yá a sì máa ní Boko Haram airline, Boko Haram newspaper, Boko Haram TV, Boko Haram hospital, Ministry of Boko Haram, àwọn òpònú analyst gbogbo. Love you jàre Bobby bá mi I love you too. Wọ́n tẹ love sí àti nǹkan panu. Àtọ́lápẹ́jọ́ àṣà ìmọ̀ mi ni ó bí ibà ganu síròyìn òtítọ́ ká fata ẹ kó iṣẹ́ takuntakun Ọlọ́run yóò máa bá yín sí àmì o. Ìgbàdo tí ẹ fẹ́ rántí tí ọmọ rẹ̀ kò yọ dáradára ni wọ́n ń pè ní ọlọ́mọ ṣíkàtà mọ́ mi yọ̀dà fún yín ó ní bàbá Ìgbàdo Yorùbá nation going back wọ́n tẹ love sí àti nǹkan panu. Láyọ̀ from Chicago. At Adijat Salawu wọ́n ní well done wọ́n thumb up sí wa wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby wọ́n tẹ love ránṣẹ́ mọ́ mi yọ̀dà fún yín ó ní wáyìntì. At Kemi wọ́n ní the least ṣé Kẹ́mi bá dé náà kìíní
The list of the crimes compared to those being committed on the ground involving people's lives and properties. Mọ́mí wọ́n kanra mọ́ Wasiu gidi ni. Ẹ já wá lọ tààràtàrà sí ọ̀dọ̀ Sani Atiku. Wọ́n ní mo rí pé Mùsùlùmí ni eléri ibú ọmọ àlè rẹ̀. Ìbàdá ká ní wọ́n ti pa ìyàwó rẹ̀ tàbí ọmọ rẹ̀ tàbí ìyá rẹ̀ ọ̀ bàbá rẹ̀. Gbogbo àwọn tí Boko Haram ti pa àwọn èèyàn wọn. Kí ni ẹ̀san wọn? Tàbí kí ni Kùránù wí fún olórí ibú? Ìpè yín ti ń pọ̀ jù. Ẹni tó ti pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn ṣé Kùránù ní kí wọ́n fi sílẹ̀ ni kò ní yàláyà pẹ̀lú pọ́n bá wọ́n ṣàṣẹ àìṣe pé nbí ni ẹ mọ́ bínú ṣùgbọ́n èyí tẹ́ ṣẹ́ ìyá rọ̀ ti rọ̀ mọ́. Wọ́n ní kí Nàìjíríà tètè pé Haúsá Fúlàní wọn ìṣe èèyàn rẹ o. Ó rà pé àfààyè lẹ́ẹ̀kẹ́ lè bú gbogbo ìpè tẹ́ bá ṣẹ́kẹ́ ṣẹ́ fún arákùnrin yẹn torí orí ẹ̀ gba ìpè lóòótọ́. Lórí tá a bá ní ká gbogbo kọ́mẹ́ǹtì tòní ìpè gbogbo èèyàn ṣẹ́ fún. Wọ́n ní ẹ kú iṣẹ́ o brother Bobby mọ́ mi Jẹ́mílà Gbájé iṣẹ́ rí olórí ibú ọ̀tá Ọlọ́run ni ọkùnrin. Ó sọ̀rọ̀ yìí àwọn aṣíwèrè ẹ̀dá ẹranko ènìyàn má pọ̀ Nàìjíríà wá ọkùnrin yìí kò ní kú dáadáa bí wọ́n ṣe ń fi ẹ̀mí àwọn ènìyàn ṣòfò tó yìí. Ẹ dákun ṣé báyìí ni Nàìjíríà bàjẹ́ tó tẹ́lẹ̀ ni? Kì í ṣe báyìí mọ́ mi ti ń ronú lórí Nàìjíríà mọ́kàn kó ń bẹ̀. Mọ́ mi Dorcas Kazeem wọ́n ní ó bí ẹkú iṣẹ́ òyìnbalẹ̀ jẹ́lẹ̀ àrìpọ̀tẹ́lì fọ́ọ̀rọ̀ pákà kí ló máa ń ṣe àwọn ènìyàn wa náà tí a kò lè farada nǹkan fún odidi ìlú. Ṣé wọn kò mọ̀ pé ó yẹ kí wọ́n ṣe ohun gbogbo bó ṣe yẹ kó lè rí bó ṣe yẹ kó rí sí àwọn aláìmọ̀kan eré o Yorùbá Nation going by tẹ̀lé ọ̀sẹ̀ àti nǹkan panu lórí ọ̀rọ̀ Ìbàdàn àwọn ìyálọ́jà bàbálọ́jà tán láwọn ò ní ti gbá. Àtolúwa Kẹ́mi Bámidélé wọ́n ní ẹ kú iṣẹ́ Ọ̀gbẹ́ni Bobby àkó ọ̀rọ̀ èèyàn ti K1 yìí o justice for pilot tí ó pilot kò jẹ̀bi o kí Ọlọ́run gbà wá lọ́wọ́ àwọn ìjọba APC ni o wọ́n tẹ love sí a. Ẹ náà ni Mọ́mí Dorcas Jálò wọ́n ní reality show ìsókè ìsójábọ̀ di mi lánàá poof waste àtẹ́gùn bẹ́ẹ̀ ni Ọ̀gbẹ́ni Bobby ẹ ti bú sẹ́yìn. Mo máa ń sọ pé iná ní kọ́kọ́rọ́ tẹ́ fi ń rìn mí gìnìgìnì ẹ̀wọ̀n kí wọ́n bá rin ọmọdé gìnìgìnì àwọn sọ́síé ni bẹ́ẹ̀ náà ni Mọ́mí Ọlábọ̀dé Ọlájúwọ̀n ní Ọ̀gbẹ́ni Bobby iyọ̀ pọ̀ ẹ ti ń fi iyọ̀ já ìròyìn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí o ṣé lọ́dọ̀ yín ni iyọ̀ ti pọ̀ ẹgbẹ́ èèyàn mi ìtẹ́ ń jẹ ṣé iyọ̀ pọ̀ jù ń bẹ̀ irú èwo apálá bólẹ́ ti bu bóyá yín lẹ buyọ̀ sí. Mọ́mí Grace Olùṣòótọ́ wọn ní ìyá bí wọ́n ṣe ń ṣe ní ìlú Nàìjíríà nìyẹn o àwọn ọ̀gá tí wọ́n gbé wọn síbẹ̀ ó ní láti mú owó tí wọ́n bù fún tí owó kò bá pé wọ́n máa gbé kúrò kò ní gbúrò tàbí gbóòórùn owó mọ́ láéláé ìlú òsì ìlú ìranù tí ní àwọn ọmọ onílùú lára tó lé gbogbo wa kúrò nínú ìlú nítorí àìsí òtítọ́ àti òdodo Yorùbá Nation no going back abẹ́ ẹ̀tún gbọ́n tí Kẹ́mi Badenoch tún sọ ni ń jọ bí ẹni pé Kẹ́mi ó ráyè ti Nàìjíríà o. Ẹ já lọ sọ́dọ̀ bá mi Tai Bakare wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby bá gbé wọn débẹ̀ mo kí yín àti àyà wípé ẹ kú iṣẹ́ ìlú kí Yorùbá Nation wá tètè dé o àṣẹ o àwa náà retí ẹ o you have never failed us Bobby Ọlọ́run ni ò fèèlì gbogbo wa kì í ṣe mi o may the glory of the Lord continue to radiate around you and your family amen. Wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu wọn kò mọ́ra mọ́ra ice cream èmi náà kò yín mọ́ra nù ọkàn mi. Bẹ́ẹ̀ náà ni Adélẹ̀ Abímbọ́lá wọn ní agídí wà ní ìpínlẹ̀ Ondo nìyẹn lórí òtítọ́ àti òdodo ni asábà máa ń kú lé lórí àti ẹni pàápàá jùlọ ọ̀rọ̀ yín yé mi ò mò ń ṣe bí àwọn religious Nàìjíríà ni o ní agbègbè ìlú Ondo àti Ìkálẹ̀ àwa kò dàbí àwọn agbègbè kan tí wọ́n ń ṣiṣẹ́ fún àwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Ondo ẹ̀ sì dárúkọ wọn àwọn ọmọ àlè àríṣe àríjẹ nídìí ìbàjẹ́ tí wọ́n tún wà lára social media ní òkè òkun ṣé lóòótọ́ ẹ bá tún wọn láṣìírí ọ̀rọ̀ sọ̀rọ̀ ẹ̀ náà sọ agídí tó dáa nìyẹn. Bẹ́ẹ̀ náà ni Tóyìn Adéníyì wọn ní àgbàdo ọlọ́mọ síkàtà ìṣeun ẹ̀sìn tẹ́ ẹran mi létí ẹja mi sí ó sá lọ pátápátá lánàá ni. Bá mi Ọládéwálé wọ́n ní why Nigeria struggles with a significant debt crisis. The inexperienced manager is deepening the country's financial woes through increased borrowing, urging patience from citizens while self-enriching. Abẹ́rẹ́ Lámídò gan sọ ìyàláyé ọ̀rọ̀ sí ẹgbọ́nú ròyìn lónìí. Mọ́mí Ẹ̀mígè wọ́n ní ta ló fẹ́ dá àwọn ará ìlú ní àmọ̀ràn tó fẹ́ gbà wọ́n lámọ̀ràn lórí GMO yìí o bàbá kan ti wá lónìí o ẹ gbọ́nú àkójọpọ̀ ròyìn àánú ìlú mi mà ṣe mí o torí wọ́n rántí ìgbà kan tí oró àbí ọ̀rọ̀ máa ra anything GMO ní ìlú yìí bí ọdún 5 sẹ́yìn Ọlọ́run yóò ṣàánú wa nílùú yẹn o àmì o ẹ já lọ tààràtàrà sí ọ̀dọ̀ ọmọ mi Stella Odele wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ṣé by force ní ká gba GMO yìí ni why are they forcing it on us wọ́n tẹ lọ́ọ̀bù sí ó yẹ kẹ́ ẹ ti mọ gbogbo kúlẹ̀kúlẹ̀ kìíní yẹn náà
mọ́ mi àwọn politician yìí mọ̀ ni wọ́n bá ti rówó ohun tí ń ṣe wọ́n tán. Àfikayọ̀ Victor wọ́n ní àyà ò ní respect rárá o báwo ni o ṣe lè máa ní iṣu ọ̀gá rẹ̀ ibà sọ́rí àti ibà forí kó pléènì má bínú jàre àyà ti ní ìgbéraga ju bí ti Wasiu àbí ọ̀tẹ́lọ́mù sí àti kan wọ́n jẹ́ pàá sì fi bọ̀dá Wasiu sí òwe tuntun òwe ìgbéraga ní ìgbéra sánlẹ̀ bọ́dá Andrew Tóyìnbó bọ̀dá Wasiu mú bẹ́ẹ̀ sọ àti Andrew Tóyìnbó àbòsí ò dáa wọ́n ní ọ̀gbẹ́ni bọ́bí ẹkú iṣẹ́ takuntakun o tí ó bá jẹ́ ìlú tí ó ní òfin tí ó sì ní òfin tí òfin ṣiṣẹ́ bàbá akọrin yìí yóò ti wà ní ìkáwọ́ àwọn ọlọ́pàá these are for you and àyà wọn tẹ love sí a mo rí watermelon ẹ̀sìn bá màmá mi yọ̀ọ̀dà fún yín ẹjẹ́ àdọ́dọ̀ àti Ọláṣíyan Gbénga wọ́n ní Ọláṣíyan làwọn jẹ́ at wọ́n tuntun kọ Gbénga ìròyìn ni àwọn irọ́ ni àwọn ọlọ́pàá ń pa tẹ́ ẹ bá wọ ìlú yẹn kò sí ẹnìkankan bẹ́ẹ̀ ni àwa náà rí à ń retí kan wá já irọ́ wa. bá mi Akínyẹmí ò ní mo mí sí yín wọ́n ní ẹ má jẹ́ ká parọ́ ìgbéraga Wasiu ti pọ̀jù kí ló ní kí ló jẹ́ ibo ló ti wá ṣé ó kọjá òfin ni ṣe bí òun náà ní òfin tó ń lò ní iléeṣẹ́ rẹ̀ ṣé bóun náà lófin tó ń lò ní iléeṣẹ́ rẹ̀ tó ń ṣe aláìnírònú ó fẹ́ fi olódòdẹ gbéraga kò mọ̀ wípé ayé ń wo ìgbéraga òun olódòdẹ tó sì fẹ́ fi gbéraga náà olódòdẹ gan wọn ní gbéraga lára nínú ara wọn ni wọn ò mọ inú kákọ́sì wọn o ṣùgbọ́n ẹ bá rí wọn bọ́n ṣe ń ṣe body language wọn ẹ gbé kẹgbẹ́kẹgbẹ́ ti Wasiu ta ló yẹ kó ní gbéraga nu wọn ta ló yẹ kó mọ̀ ruga bẹ́ẹ̀ náà ni Mọ́mí Mọ̀dínà Solomon wọ́n ní never qualm one doesn't mean his apology for a bit he can keep his apology to his pocket and take it to prison when he will send tọ́ba ti dájọ́ terrorist act fún gbọ́dọ̀ Àjídé náà sọ lánàá wọ́n ní 10 years ní tàbí wọ́n gbére àti Táí Bákàrè wọ́n ní Bobby ibà ìpàtà ní kékeré ẹ̀ ṣe ìpàtà ló mọ̀ pàtà wọ́n tẹ̀ lọ́ọ̀bù sí mi o mo rí ice cream mo rí pizza at Dolapo Akins mọ́ mi ni Mr. Bobby mi ní tòótọ́ I love this platform so much I cannot do without not listening to this news Iyabo Ojo need to tell the whole Nigerian the truth and shame the devil the family need a justice and let the star boy rest bàbá àti àbúrò olóògbé wọ́n mọ̀ ti ń kọrin wọ́n ti gbórin síta orin tuntun ire o my brother Dolly from Dallas Texas peace mọ́ mi attention mo bẹ̀rẹ̀ fún yín at Miami wọ́n ní ibà ìwà òtítọ́ ibà ìwà òdodo Brigadier Sani Usman mo gbàdúrà kí Nàìjíríà ṣẹlẹ̀ sí ẹ ní ti búburú àṣẹ àwọn ọmọ àti aya máa ń kan àgbákò wọ́n máa kan àgbákò Boko Haram àmì ẹkún àti òṣè á wá jẹ́ ìpín rẹ̀ àwọn ẹranko lásán yìí aláṣìírí wọn tiẹ̀ ti tú ẹ̀ bánú ròyìn lónìí tí àwọn repentant bandit tán fojú wọn rí nípínlẹ̀ Niger gómìnà wọn ti pariwo síta bẹ́ẹ̀ náà ni ẹja dé ọ̀dọ̀ Mọ́mí Kemo Blonsky wọ́n ní nǹkan tí lẹ́gẹ́fẹ́ jẹ ló ń wá ẹrú ṣèyí very senseless a guy. At O for Seun wọ́n ní Mr. Bobby good day to you from Philadelphia you know what these people want to do what do they take us for or who the heck they think they are that we have to listen to them or hear what they have to say. What about the family they have by their loved ones? If it is possible, anyone that supports this àwọn aláìnírònú àwọn kí ni idiot in Yorùbá náà àwọn òpònú should be put away with them. Wọ́n mi fún mi lọ́lá Bello wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby bá gbé wọn débẹ̀ ẹ kò ní í ṣẹlẹ́yà mi o àwa Sweet 16 fẹ́ràn yín gan-an sà ẹ kí àyà náà ń gbọ́ àyà gan ló ń fẹ́ràn yín ló ń jí fún yín wọ́n tẹ́lẹ̀ ọ̀fù sí àwọn bú sẹ́rìn ayọ̀. Àtibá mi dẹ́rìn Olúsùnmádé wọ́n ní ẹ̀ka alẹ́ Ọ̀gbẹ́ni Bobby bá mi mo bá búbú wa láì èmi ti ń bínú o eléri ibú yìí máa pẹ̀lú àwọn tó ń gbè lẹ́yìn àwọn Boko Haram ẹ bá mi kí àyà jàre ẹ mọ́ bínú bá mi. Àtàdétọ́lá iná wọn ni ó Bobby ẹ kú ọjọ́ mẹ́ta nínú àwọn tí àwọn agbésùmọ̀mí ní Ọ̀gbẹ́ni Sani Usman yìí o olórí ibú of the highest order kò ní híà Yorùbá nation tètè dé o wọ́n tẹ love sí àtàìpò ó change ẹ̀ sí ìbò mo ti kà bẹ́ẹ̀ kò ní í ṣe rere lẹ́fẹ́ kọ́ àbí wọ́n tẹ love sí àwọn fi nǹkan panu sí i. Bẹ́ẹ̀ ni Mọ́mí Esther Sosanya wọ́n ní ẹ̀gbọ́n Bobby ẹ kú iṣẹ́ o sẹ́rí Brigadier Sani Usman gbogbo àwọn tí ó ń ran Boko Haram níṣẹ́ Ọlọ́run á gbà wá ní kíákíá lọ́wọ́ wọn Yorùbá nation going back ẹ bá wa kẹ́ àyà wọ́n tẹ love sí àti nǹkan panu àyà wọn ní kí ọ. Mi ò mọ̀ gbúrò Mọ́mí ìyá Àjẹsà Mọ́mí Esther
at Caroline wọ́n ní ẹ̀ka alẹ́ Ọ̀gbẹ́ni Bobby ẹ mà sì kú iṣẹ́ ìlú o èdè ayé kò ní dì wá wa mi ò adúpẹ́ tí bàálò kò kọlu Kwam alákòóbá ni àwọn olórí wọ̀nyí tí wọ́n tún kó àwọn boko sáàrin ìlú orílẹ̀-èdè Yorùbá la fẹ́ ní kíákíá. At Abe Sidorf wọ́n ní hello Chief Bobby, if Nigeria is a working country, this Sunny Usman should be in detention by now. As for Lege Miami speaking in defense of K1, his lack of education and wisdom is playing a major role in his life. Please ignore him. Ẹ ṣeun mo ti gbọ́ advice yín. At Sikiru Oluwasegun wọ́n ní Oṣẹ́gun fáwa náà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àtàyè kú ètò kudos ó yẹ kí wọ́n lọ yẹ ọpọlọ àwọn kan ní ìlú yìí o kan lọ yẹ ọpọlọ wọn wò nítorí pé eléré ibú náà tún yapa gan Ọlọ́run ọba máa fa okùn ẹ̀mí wọn já ní kankan àṣẹ́gun àwọn Boko Haram àtàwọn sponsor àwọn ẹjá wa lọ tààràtààrà sí ọ̀dọ̀ àmì abẹ́ ayé lọ́jà àtúnpàdé mi ó ní Obi baba it's the man DNA that they always use for a child, real father not the woman. USA immigration really told me when my 2 children are coming from Nigeria. They took my own here in America and tested my children home before they gave them the visa in Nigeria. Thanks to Allah, 2 of them were mine. That's like 17 years ago. Abe Ayinimake from Baltimore, Maryland. Yoruba nation ain't going back. Wọ́n tẹ love sí àti nǹkan pa mọ́ ẹ máa ń ṣe nìyẹn ẹni tó bet ní tó ṣẹlẹ̀ ní ṣẹ́rí tí wọ́n bá fẹ́ determine partner ẹni tó bá fẹ́ àwọn tí lóyìnbó yẹn tó bá fẹ́ invite ọmọ wa náà máa ṣe DNA pẹ̀lú ẹ̀ wọ́n ń ṣe tóbìnrin náà tó bá jẹ́ obìnrin ló fẹ́ invite ọmọ wọ́n á fẹ́ wò pé ṣé kò ń ṣe child kí náà máa ń pè náà àwọn tó máa ń jí ọmọ n ò fẹ́ pè léèbó ni o àwọn tó máa ń ẹ jẹ́ ń pè kí n dà pé traffic àti child kọ́mọ̀ sọ pé ọmọ ọlọ́mọ ló fẹ́ wá jí gbé mọ̀ pé àwọn èèyàn náà irú eléyìí tó ṣẹlẹ̀ ní UK sí kan náà àwọn amòfin tó lọ mú ọmọ domestic worker tó fẹ́ rí gba kíndìnrín ẹ̀ kan so wọ́n máa check ẹ̀ láti mọ̀ wípé sọ́mọ rẹ̀ ló fẹ́ mú wá gẹ́gẹ́ bí n tó claim nínú ìwé bẹ́ẹ̀ náà ni Adélẹ́yẹ Abímbọ́lá wọn ni Ọlọ́run ọba atóbijù kábíọ́sì àṣẹ lóòótọ́ lódodo àṣepamọ́ ló wà kò sí àṣegbémọ́ nílé ayé Mr. Charlie Boy ń jẹ ìyá rẹ̀ ní ṣùbáyìí àtúbọ̀tán rẹ̀ ti ń dé bá nísìnyí alágbára ẹ rọra o nítorí pé ilẹ̀ ń yọ̀ mọ́ mi Victoria Adéjọ wọ́n ní ìbá ìfẹsẹ̀wápọ̀ ikú wíkẹ́ndì o ẹ̀bẹ̀ ti Kwam wà ń bẹ̀ kò ní kó má jìyà ẹ̀ṣẹ̀ oṣù mẹ́fà on no fly list ìgbéraga ní ìgbéra sánlẹ̀ aircraft is not downfall Captain Rántí is not MC Olúọmọ Yorùbá nation going back kásùlà ẹ̀wọ̀n tẹ́lọ̀fì àti nǹkan panu. wọ́n àmì sẹ̀láwó wọ́n ní òtítọ́ ọ̀rọ̀ ní Ọ̀gbẹ́ni Jídé sọ nípa ìwà tí Wàsíù hù yìí tí ó bá jẹ́ nílùú Amẹ́ríkà níbi tí a wà yìí ni láti àná Wàsíù ti wà ní àhámọ́ àwọn FBI nítorí àwọn agbésùnmọ̀mí ló máa hu irú ìwà bẹ́ẹ̀. Bami Richard Ibidapo wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby you are a funny man, love you more and your family to enjoy your weekend, God bless you. Wọ́n tẹ love sí arẹpẹtẹ bọ́sí mọ́ tẹ̀ wọ́n bú sẹ́rin ayọ̀ yóò ní dìbànújẹ́ tọmọtọmọ tayataya tẹ̀bítara. Mọ́mí ìyá Jésù evangelist you at Hope Alive with evangelist Olúbùnmi wọ́n ní àyà wọ́n bú sẹ́rin alábòsí ni ẹ̀ mọ́ dà lóhùn wọ́n tẹ love èmi ìṣe alábòsí àyà ni o. Àti dọ́dọ̀ mọ́ mi Mary Odùnlóyìn wọ́n ní ó bí tèmi nìkan àti àyà ibà gbé wa débẹ̀ ibà rìn gínìgínní ẹ ṣe ẹkú ètò ìròyìn gbáǹkọ́gbì yìí mo ti rẹ́rìn yó pẹ̀lú orin tẹ́ fi wọlé lónìí abẹ́rẹ́ àyà ló fà o àwọn ọ̀tá wa ò ní sinmi láṣẹ Ọlọ́run àwa la máa borí o ayọ̀ ní tiwa lágbolé aláyọ̀ yìí wọ́n tẹ lọ́ọ̀ sí a wọ́n bú sẹ́rin ayọ̀ àti nǹkan panu Yorùbá nation no going back ire kábìtì àyà kú iṣẹ́ àyà wọn kí ọmọ mi Odùnlóyìn tèmi nìkan. Ó dá ẹ káàbọ̀ padà o ẹ jókòó déédéé ẹ jókòó dáadáa wá nǹkan panu nǹkan tẹ́ mọ̀ fi sọ̀rọ̀ àjìjà káwọn gbé yín débẹ̀ ẹ kọ́lọ̀ ń gbé wa débẹ̀ tọ́rọ́ lọ́hùn ni bàbá gbé wa débẹ̀ a lè gbé èèyàn kankan débi kankan wọn gbóbi tá a ti mẹ́nu bà orí ọ̀fẹ́ wà fún wa Ọlọ́run ló ń gbé wa débẹ̀ yóò sì gbé wa débẹ̀ gangan ni kò ní gbé wa kọjá bẹ̀ kò ní jù bẹ̀ lọ kò sì ní dín síbẹ̀ ó dá ẹ sì jókòó ẹ máa bá wa pín fáwọn olólùfẹ́ ẹ máa bá tẹ love and like ìmọ̀ràn yín náà ṣe kókó ń tẹ́ fi ń rin èmi gìnìgìnì nìyẹn o gbogbo àwọn kọ́mẹ́ǹtì yẹn máa bá ń kọ́ bẹ́ẹ̀ káàyà lè rí nǹkan lò ní ọ̀la àdìbà abala tí yín náà nìyẹn ẹ mọ̀ fi ṣe o 5 lines ẹ jọ ẹ mọ̀ jù pọ̀ jù ó dá wa alákọ̀ọ́kọ́ náà àwọn òròyìn tá a mẹ́nubà tá a ṣe justice sí ọ̀dọ̀ Ọ̀gbẹ́ni Wàsíù là ń lọ ìròyìn tó ní gbáǹkọ́bì kò pọ̀ rárá ìròyìn bíi 4 sí 5 la ní ṣùgbọ́n iyọ̀ tó magi gan magi dùn kì í ṣe magi oníyọ̀ àfi bá a tún ṣe gbọ́ òru àná ni mo rí mo ṣe jùnú sórí Facebook ṣùgbọ́n mo ní àáfi ti YouTube di òní Ọ̀gbẹ́ni Wàsíù audio wọn kan tún leak
àsọpàpà invite wọn sọ́fíìsì ibẹ̀ náà ti wá ń jábọ́ wọ́n sòótọ́ ọ̀rọ̀ gbogbo ń tán sọ náà wọ́n ní kì í somi àwọn kan sọ wọ́n láwọn àwọn da omi bó ti yẹ pé nú ẹ̀bẹ̀ wọn wọ́n sọ pé àwọn da omi wọ́n kàn ní tó wà nù kíní yẹn kì í sọ tí wọ́n nà pa àwọn da omi síyàn lára nù ẹ̀bẹ̀ tán bẹ́ẹ̀ ṣùgbọ́n nínú tó leak àṣírí ti tú pé wọ́n fi ìbínú da omi sí pilot kan ni á gbọ́ bóyá pilot ni bóyá kan náà àwọn crew member ní tó bá sì ti bá ojú bá mú náà ẹ̀ ń bá ti rin ìkan náà àwọn crew member tó bá ti rin fín pilot náà lórí fín yẹn. Bẹ́ẹ̀ náà ni bàbá wa Oríyọmí Hamzat náà ṣe àwọn àlàyé kan ṣùgbọ́n ká tó lọ ọbẹ̀ ẹ jẹ́ á kọ́kọ́ lọ sí ọ̀dọ̀ amòfin tó ganu sí máa wọ́n ń fi ìwé òfin hàn wá ló ń kó tiẹ̀ báyìí mú ní ibo lẹ́yìn wà látijọ́ yẹn ń kó ti òfin. Wọ́n ní ẹ̀wọ̀n ọdún 10 tàbí ẹ̀wọ̀n gbére ni ẹni tó bá dá ọkọ̀ bàálù dúró tó máa ṣe àwọn aṣòfin tí ó dá sí ọ̀rọ̀ bọ̀dà Wasiu àwọn náà sọ bẹ́ẹ̀ náà ni ọ́díò míì ti líìkì lánàá àmúyẹn ẹ̀ bọ̀ wá fún yín. Owó ṣe ń dún kòkò mọ́ ẹni tó ní plane ẹni tó ní airline à ń bọ̀ bẹ́ẹ̀ tán láwọn ó so ẹ̀ àwọn ó jẹ́ kó mọ̀ pé business yẹ ò ní rí bákan náà ẹ̀yin náà sì ní business ṣé ẹ fẹ́ mú odidi ẹ mọ̀ pé business yẹn ó ní tó ń ṣe nínú economy Nàìjíríà ṣé ní tí olódò dẹ tẹ́ ẹ pè ní bàbá yín ṣe tó ń gbìyànjú láti gbé ẹrù ẹkọ́nọ́mì Nàìjíríà sókè ẹ̀yin tún fẹ́ bá fà wálẹ̀ ṣé ẹni tó ní iléeṣẹ́ ló sẹ̀yìn ni ẹ bẹ́ẹ̀ máa wo imagine wọ́n mọ̀ pé ọmọ Ìjẹ̀bú lẹ́ni yẹn ò bóyá ti ní sínú tẹ́lẹ̀ wọ́n mọ̀ pé ọmọ Ìjẹ̀bú ni o ìkànnà àwọn ọmọ iléeṣẹ́ ẹ̀ wá sẹ̀ ẹ ti sáré fohùn lẹ́pẹ́ ní tẹ́ máa bá fà ní tẹ́ máa bá pò ẹ máa mú iléeṣẹ́ ẹ máa à ń bọ̀ ń bẹ́ẹ̀ ẹ gbọ́ ọdí òyìn ẹjẹ́ àkọ́kọ́ sọ tí òfin sọ náà aṣòfin ló sọ̀rọ̀ kì í ṣàwá o àwọn èèyàn tí wọ́n á sọ wípé abálájọ tí mọ̀mọ́ wa Solomon tó fi ń sọ lánàá mọ̀dínà wípé ẹ̀bẹ̀ rẹ̀ ò dénú pé kó fi ẹ̀bẹ̀ rẹ̀ sápò rẹ̀ o ẹjẹ́ àsọ tí àwọn aṣòfin sọ kámọ́dé náà pẹ̀lú. gbajúmọ̀ àwọn ọmọfin kan tó fi ìlú Ìbàdàn ṣe ibùjókòó Abímbọ́lá Òrògadé ti sọ̀rọ̀ nípa ohun tí òfin Nàìjíríà sọ tí ẹnikẹ́ni bá fi tipátipá dá bàálù dúró. Amòfin Òrògadé ló garun sí máìkì tán sọ̀rọ̀ yìí wípé gbajúmọ̀ akọrin fújì Wasiu Àyìndé Anífowóṣe màṣá tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Kwan wípé kó mọ̀ jẹ́ wípé yóò fi ẹ̀wọ̀n yóò fi gbára o. Wọ́n ní lákọ̀ọ́kọ́ wọ́n á kọ́kọ́ ṣe àyẹ̀wò fún akọrin náà kó tó dé ibùdó tí àwọn bàálù ń bá a sí báwo ló ṣe dé ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé ó yẹ ká kọ́kọ́ wo eléyìí báwo ni K1 ṣe gbé èròjà tó jẹ́ omi wọ agbègbè ibi tí bàálù ń bá a sí láìsí ẹnìkankan tó yẹ lọ́wọ́ wò láti dá lọ́wọ́ kọ́ wọ́n ní kì í sọ̀rọ̀ wípé ó ti bọ́ọ̀dù àbí ó ti bọ́ọ̀dù ibi tá a ti rí inú fídíò yẹn bóò ló ṣe débẹ̀ ẹlẹ́ẹ̀kejì bóò ló ṣe gbé flask omi tún débẹ̀ òfin ètò ìrìnnà òfurufú kò fi ààyè gba ìwà báyìí a gbọ́ pé wọ́n sọ fún un pé kó gbé ike omi náà sílẹ̀ àmọ́ kó gbà tó bá jẹ́ omi ló wà nínú ike náà tàbí ọtí líle òfin kò fi ààyè gba gbígbé irú nǹkan kan báyìí wọnú bàálù Kwan jẹ̀bi títàpá sí òfin ètò ìrìnnà òfurufú èmi kan mo sọ bẹ́ẹ̀ wọ́n ní tó fi sọ ni o aṣòfin ní sì ń kò tiẹ̀ fún wa o. Bákan náà ni àwọn òṣìṣẹ́ tó yẹ kó dá dúró láti gbé èròjà ike náà dé agbègbè tí bàálù wà tán dá dúró wọn náà jẹ̀bi o wọ́n ní criminal code mo ní criminal ẹ̀sùn ni wọ́n ní bẹ́ẹ̀ ni Criminal Code Act 38 Section 459 obstructing railway wọ́n sọ ti railway obstructing aircraft là ń lọ wọ́n ní any person who by any unlawful act obstructs, causes an alteration be made in course of or in any way whatsoever hinders or impedes the movement of any aircraft which is in motion or in a flight over any aerodrome is guilty of a misdemeanor and is liable to imprisonment for 2 years. ìyún nìyẹn o wọn tán ti rí 10 years wọn à ń bọ̀ ń bẹ̀ o wọ́n wá ní trespass on aerodrome ó dà pé ibi tán ti rí rèé wọ́n ní any person who commit any nuisance or trespasses in or upon any aerodrome the tarmac or in or upon any building or premises situated on any aerodrome is guilty of a simple offence and is liable to imprisonment for 3 months or to pay fine for 40 naira. Wọ́n sì ń pay fine in 40 naira. Only penalties for damages etc to railway works ìyún nǹkan la fẹ́ mú bọ́. Ìbò náà ti wá rí 10 years. Ẹjẹ́ àsọ̀ntàn sọ wọn bí tó ti rí. Ìjọba lè fi ẹ̀sùn ìjínigbé wọ́n níbi tí
10 years ti ọ̀rọ̀ mọ́ tàbí ẹ̀wọ̀n gbére ibi tó ti wáyé rè. Wọ́n ní tí ìjọba bá fi ẹ̀sùn ìjínigbé kan akọrin náà pé ó hùwà ìgbésùnmọ̀mí nípa gbígbé ìgbésẹ̀ láti jí àwọn èrò inú bàálù gbé. Mo ní ẹ sì bẹ̀rù Ọlọ́run, ẹbọrin ní ń kọ ewo ní jíyàn gbé. Amòfin Òrògadé wá tọ́ka sí òfin tó de ètò ìrìnnà òfurufú tọdún 2022 abala 43 èyí tó ṣàlàyé àwọn ìjìyà tó wà fún ẹnikẹ́ni tó bá tàpá sí òfin ìrìnnà òfurufú. Ẹsẹ̀ òfin náà ṣàlàyé pé ẹnikẹ́ni tó bá gbé ìgbésẹ̀ tó tako tàbí tó fẹ́ tako ààbò bàálù, the security of airplane àti àwọn èrò inú rẹ̀ bóyá lásìkò tí bàálù ń gbéra láti fò, ẹ̀ṣẹ̀ ńlá ni eléyìí wá. Òótọ́ ni ohun kan lè lọ ṣe bí inú ṣe bí pilot yẹn tó move yẹn, nǹkan lè lọ ṣẹlẹ̀ o. Ká ló lọ kọlu plane mi àbí nǹkan kan lọ ṣẹlẹ̀ àbó tiẹ̀ kọlu akọrin fún ara rẹ̀. A sì rí nínú fídíò tó lu orí ayélujára kan pé Kwam 1 dúró síwájú bàálù tó sì ń dì lọ́wọ́ láti fò. Ó lu òfin náà, wọ́n sì lè gbé lọ sí ilé ẹjọ́ lórí ẹ̀sùn ìwà agbésùnmọ̀mí sí bàálù àtàwọn èrò inú rẹ̀. Aṣòfin ní sọ̀rọ̀ yìí kìí ṣe journalist o, kìí ṣe analyst o. Wọ́n lè fi ẹ̀sùn ajínigbé kan akọrin náà pẹ̀lú pé ó hùwà ìgbésùnmọ̀mí nípa gbígba ìyànjú láti jí àwọn èrò inú bàálù náà gbé. Ìjìyà ńlá ló sì rọ̀ mọ́ ọdún 10 tàbí ẹ̀wọ̀n gbére gẹ́gẹ́ bí criminal code 472. Ibi tó ti rí ọdún 10 ó ní wọ́n kì í ṣẹ̀sùn kan náà máa fi kàn wọ́n máa sa gbogbo ẹjọ́ ni. Ọlọ́dún 2 wà ń bẹ, ọlọ́dún 3 wà ń bẹ. Ó ní ó fi pé ọdún 10 tàbí tí ẹ̀rí àrídájú bá wà pé ajínigbé lẹni tọ̀hún pé ẹ̀wọ̀n gbére ni. Bí lásìkò tí agbésùnmọ̀mí bandits pọ̀ lọ rẹpẹtẹ yìí lèèyàn kan wá ń ṣe bẹ́ẹ̀ yẹn lọ dúró síwájú kínní pé tó bá wẹ̀ mọ́ Nàìjíríà tán bá fọwọ́ bò pé kò lè wẹ̀ mọ́ ní outside àwọn náà sọ lánàá. Ẹ jẹ́ àdọ́dọ̀ bàbá wa Hamzat Oríyọmí ká gbọ́rọ̀ díẹ̀ lẹ́nu wọn ká tó tẹ̀síwájú kó nù ọ̀rọ̀. Ẹ kọ́kọ́ bá ń tẹ ọ́díò tó líìkì sí, lẹ́yìn náà láà gbọ́rọ̀ ti bàbá Oríyọmí sọ lórí ọ̀rọ̀ yìí. Gbéra ni wọ́n ní kì í ṣe alcoholic, wọ́n ló mini, wọ́n láwọn dà sí ojú arábìnrin bó tẹ̀ jẹ́ pé wọ́n mẹ́nu bà nínú apology tí wọ́n ṣe yìí. Àráàyè ta apology mọ́, ṣùgbọ́n ó ní ọ́díò kan tó líìkì níbi tí wọ́n ti ń bá àwọn ọ̀gá iléeṣẹ́ airline yẹn sọ̀rọ̀. Àsáwọn yẹn kan tó ń dọ́gbọ́n rìkọ́dù wọn. Ibẹ̀ náà ti jẹ́wọ́ báwọn da omi sí èèyàn kan lára lóòótọ́. Wọ́n láwọn fẹ́ kó mọ̀ bóyá alcoholic ni, sọtí ni àbí kì í sọtí. Wọ́n nítorí ẹ̀ náà ṣe domi sí lára. Bẹ́ẹ̀ náà dunkoko lájà mọ́ ẹni tó ní iléeṣẹ́. Wọ́n láwọn ó so ẹ̀, wọ́n ní yóò dá àwọn mọ̀ nínú bísínẹ́sì ẹ̀. Ẹ jẹ́ àkàn fetí gbọ́ audio leak, ṣùgbọ́n wọ́n ti fi apology, wọ́n ti fi bo ẹ̀ṣẹ̀ wọn o. Wọ́n ti fi pẹ̀ṣẹ̀ wọn rẹ́. So ẹ̀kan jẹ́ àgbọ́ àwọn èèyàn sọ pé apology wọn ò dénú. Bẹ́ẹ̀ náà làwọn èèyàn ní látọjọ́ tó ti ń perform lórí stage àwọn ò rí wọn kí wọ́n gbómi dání rí. Ó dẹ̀ ẹjẹ́ àjọ wo ẹjẹ́ àjọ gbọ́ audio ni, ṣùgbọ́n a lo fídíò kan ibi tó ti ń perform, a lò sí lábẹ́. Bẹ́ẹ̀ bá rí ibi tó ti mú mi ń bẹ̀ ẹja wa ń tàn wọ́n. He says to me, I'm home because I said, "Here are my 2 water. I am a patient. I needed this water. Every second I needed it. You don't want to see me shut down." That was a conversation between me and him. When he left me on the queue and he went to this person. They speak for some 2, 3, 4 minutes. And then one comes and says, "Come by this aircraft if you want." I said, "No. Are you fair?" That was my first word to him. Are you fair? You're not fair. If you are fair, definitely you pick one thing out of it. That I am a patient. This is my water. Don't make it a national issue. That's what I say to you. If you believe in God, let them bring Bible, Quran. Go ahead, just talk. You sure? Don't worry, just I said, don't bring it to a national issue. And he says, no. And the next thing, he instructed one person, don't let him go. I said, oh, is that the way you want it? If that's the way you want to play, nobody's going in. That's it. And it gets to a point, now gathering memento, people are gathering, and I opened this. I opened this, and I put the content of this place. I said, this is water. How can you embarrass me? Shoulder me, your boss, or shoulder me on the street. In government, I guarantee you, shoulder me in government. I said, don't embarrass your boss. We'll make this a national issue. If that's Don't what worry, you want. it's okay. My name is Wasiu. Nobody talks that with me. I'm getting on with it. It's okay. It's okay. Nobody. Okay. Because I didn't go to look for trouble. Morning, sir. I did not.
Okay. I didn't bypass queue. I didn't jump queue. I didn't do anything. And the next thing I heard, you can't go on our flight. Wow. I don't want to go on that flight anymore in my life. Okay. The Shonamen will feel it. Will feel me. It's okay. Will feel me. It's okay. In his business. It's okay. Are you done, sir? Is that all that happened? Sorry? Is that all that happened? That's it. That's the only thing that happened. Thank you so much for being sincere. Thank you. I've heard what you've said, and ideally, if you have such conditions, the simplest thing to do is, if there is a medical report to back up your argument, then look, the doctor said I should be doing this because every airline or everybody, there is this regulation of carrying liquid on board. And at a certain level, if you are able to prove beyond that, I say, okay, this is my medical report. 5th of May, I just had my surgery. I'm a patient. Okay. I'm a diabetes patient. What I do constantly is, sorry, for presidency. Hold on. So they really Speculation yẹn. Olùwàtò wà ní ẹ̀tẹ̀ tán dà kẹ́sẹ̀ lára tó lè pẹ́ yẹn sì wà bẹ́ẹ̀ tó lè wọlé lọ. Speculation yẹn. Ok, àwọn tó wọ green yẹn tó dúró ti wá sí yẹn. Iṣẹ́ wo la fẹ́ mú kí ló yẹ kán ṣe? Kí ló kán ṣe? Ó lè jẹ́ pé òun sì bí kábọ̀ ọdún èèyàn. Ìtàwọn yẹn bá wọn drag ni pé ẹ̀ẹ́nì wọlé. Táwọn yẹn ò bá wá di drag ìtàn tó ti di level kó da nǹkan sí ẹni tí ó wà bàálù lára. Because ẹni tí ó wà bàálù gbọ́dọ̀ wà psychologically alright. Kó tó gbéra rárá. That means pé ẹni tó wà bàálù yẹn gẹ́ ti wà psychologically imbalanced. Ongo yẹn kó wà bàálù yẹn tó lè ti da nǹkan sí lára anger ti kọ́ mi ó lè misbehave kọ́sà àwọn tó kùnú bàálù lè ṣe. Kí ni máa yẹn gan lọ ṣe lábẹ́ plane? Tani. Àmì ogun ká gbé lábẹ́ plane báwo. Àmì wọn ní kọ́ mọ̀ pé ọmọ yẹn jùlẹ̀ tẹ̀jọ́ pé you don't know me. Arrogant. Ọ̀rọ̀ burúkú gan ni you don't know me. Ọ̀rọ̀ burúkú ni. Ẹni tí bá ti ń dì pẹ̀lú ẹ ọmọ ò ń dì pẹ̀lú ẹnu má wùlẹ̀ sọ pé you don't know me. Ṣé next question tó máa wáyé oníkú àjù. Who are you lókù? Ọtí ní ìgbàlú máa ṣe you don't know me. Ọtí wà jẹ́ni kẹ́tà who are you ló máa tẹ̀lé. Because you don't know me ti dèdè gbéraga. Ó ti gbéraga àwọn ẹ̀ máa sọ fún pé you don't know sorry who are you. Tó bá ní kí n máa ní à so what. Ní ti dìjà ni. And so what you need to obey the rules. Are you above the law? Ṣé nítorí pé mo close mọ Alhaji Oríyọmí ìyẹn ò sọ pé kí n mọ wùwà bàjẹ́ nìkan. O destroy Alhaji Oríyọmí nìyẹn. Ibu pẹ̀lú kárátà mi. Bẹ́ẹ̀ni you messed him up. Bẹ́ẹ̀ni. If you are known with him carry him pẹ̀lú ẹ̀ to wan misbehave later you carry o ti carry his own image along with you. You are mesmerizing his own image. So o possible kò jẹ́ pé torí pé wà well lit. I need to oppress some people. Mo dey fẹ́ oppress. Mo dey disturb who. That's it o di lọ. President Gani Anu Mole ní kọ́mọ́ mu. So I know tó peculiar. Ṣé mo pé o lè gbé kókó pa wọ kọ́ńtì mi náà. Kọ́ńtì ẹ̀ ní bóbí wọ bòmí. O lè gbóbi wọ bòmí náà. Ó dẹ̀ dá ń bòmí. Now tí mo lè sọ. Irú rúgbà tó ṣe yóò lè gbé wọ bòmí irú rúgbà tó ṣe. Mélòó máa tó káló gbogbooro ni. Yes káló mi ni. Flask yẹn kiri. Mélòó okay gbogbooro náà is that why I cannot go with you? If you love the flask pour it away. And go in with the flask. Even if they insist that you cannot go with the flask, drop the flask. When you call go with it. Then there is sacrifice to come with fame. Ó pọ̀ jù. Ọlọ́run nìkan. Ọlọ́run láìkẹ́ ẹbọ gan o. Of course. Torí pé Ọlọ́run láìkẹ́ ẹbọ ló fi ní ká má gbé ẹbọ fún èèyàn àbí nǹkan mi tó fi lóun nìkan ní ká má gbé ẹbọ fún. Bá a ṣe ń dín láàárọ̀ tá à ń sìn àwọn ẹbọ sí àdúrà lẹ́bọ̀ mi bí mo jí ń wo àdúrà lẹ́bọ̀. So àwọn ẹbọ yẹn Ọlọ́run ọ̀fẹ́ tá à ń ṣe fún ènìyàn ká mọ̀ ṣe fún òun ká ṣe fún òun ká mọ̀ ṣe fún ènìyàn àbí nǹkan mi. So your position as somebody who has fame. So ẹbọ wà tí ẹni tó bá ní thank you sir ẹbọ wà tí ẹni tó bá ti lóko tó ti lókè tó ti dìlú mọ̀ kó náà mọ̀ rú ẹbọ ìpamọ́ra. Ẹbọ sùúrù ẹbọ àìnígbéraga ẹbọ tí wọn bá bí èèyàn mọ kọ dànù ẹbọ kéèyàn wà discipline kọ sá fún indiscipline tó pé tá a bá bí mọ indiscipline kọ dànù kí n sọ èmi ń sọ̀rọ̀ tèmi náà èmi náà sọ nǹkan kan. Mo fẹ́ pọ̀ tọ̀rọ̀ ní listen to me the influence you are talking ni pé ẹni tó bá ní frame tí ó ṣe ó wà indisciplined tàbí kó jẹ́ pé wà arrogant tàbí kó jẹ́ pé wà arrogant mo sọ opposite gbogbo tá a sọ yìí so in other words. inú ọ̀fẹ́ ká búwa sí i. no mo fẹ́ ká kọ́ kárí gbogbo àwa tá a dá lẹ́tọ̀ ni o tá a náà ni myself inclusive. irú nígbà wọ́n gbé flat irú sẹ́mi kìíní machine yẹn sábà ní ìdílé tẹ́jọ́ pé you don't know me arrogance. ọ̀rọ̀ burúkú gan ni you don't know me. You don't know me you don't know me ọ̀rọ̀ burúkú ni tẹ́ bá ti gbọ́ lẹ́nu ẹ̀ ìgbéraga wà lára ẹ̀ ó fẹ́ kàn fi àmì ìdánimọ̀ kàn fi treat òun special nírú ẹ̀ níbẹ̀ wọ́n sì ní response tó máa ń tẹ̀lé irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni wípé who are you wọ́n ní ìbẹ̀nìjà ti máa bẹ́lẹ̀
who are you ta ni ọ só tóbi ju òfin lọ ni you don't know me ìsìrè Nàìjíríà náà ti máa ń lò wọ́n ń lò òyìnbó ń bí o ó wàá sọ fún èèyàn kan pé you don't know me ń bo èèyàn kan wàá sọ fún mi torí pé ó jẹ́ chairman local government bí àbújẹ́ kìíní kan á máa sọ fún mi pé you don't know me mi ò tiẹ̀ gbọ́ rí lẹ́nu òyìnbó you don't know me you don't know me Nàìjíríà náà ti máa lo know you know me connection wèrè èmi mo tó báyìí celebrity ni mi ò gbọ́dọ̀ gba kínní màá gba one way ní kò sẹ́ni tó lè mú mi you don't know me ó kó báyìí gbà Nàìjíríà wọ́n láwọn onígbèraga language àwọn onígbèraga ni gbogbo ibi tẹ́ ẹ bá ti rí you don't know me ó ní ìdí kan mọ̀ wùwà dáadáa ìwà rẹ náà ní ìdí láwùjọ imagine kó wùwà dáadáa kó gbọ́ràn sí wọn lẹ́nu ń bẹ̀ àwọn ganan tó máa sábà rẹ wípé wow àṣẹ ń táwọn ń gbọ́ nípa arákùnrin àṣẹ kò rí bẹ́ẹ̀ àṣẹ ń parọ́ ọmọ ni ṣùgbọ́n yìí náà ẹ wá prove ara yín wrong. ìdúnkokò yẹn ló tiẹ̀ bí èmi nújú èmi tiẹ̀ kọ́kọ́ rò pé èèyàn kan tí wọ́n lówó jùlọ ni ẹni tó ní value jet ni àṣọ olówó tó ẹgbọ́wọ́ tí ẹni ẹgbọ́wọ́ tí Soname nínú abala lérèfé ẹ wo wọ́ tí bọ̀dá Wasiu wọ́n ní 5 million last time tí mo check in 2023 wọ́n ní $5 million ní value ní wọ́ tí bọ̀dá Wasiu financially gbogbo owó tán náà ní gbogbo iye tán pa ń di iṣẹ́ àgbẹ̀ àtàwọn tán ná wọn lówó àtàwọn tá àdó kọ wọn mọ́ wọ́n ní ṣùgbọ́n ní tí ń ṣe business ẹ̀ wọ́n lòun ló ní NigerBet òun ló ní airline tá à ń sọ yìí wọ́n ló worth $570 million mọ iye $5 million ìbọ̀dà Wasiu tá à ń rí nínú $570 million wọ́n á fọwọ́ lálẹ́ fún torí pé ẹ̀mọ̀ èèyàn kan ní ibì kan ní òun náà ó mọ̀ èèyàn odidi èèyàn bẹ́ẹ̀ yóò mọ̀ èèyàn ẹni tó ní NigerBet tàbí gíná ń pè àwọn oníbẹ̀t. ó náà lẹ́sìn gbọ́ yẹn káàbọ̀ padà ṣùgbọ́n eléyìí tí ó kan èmi ń bẹ̀ ní dúnkùkù lájà tán dúnkùkù lájà mẹ́ni tó ní airline ṣé ẹni tó ní airline ló ṣẹ̀wọ̀n ni àbọ̀ ti ní ẹni yẹn sínú tẹ́lẹ̀ ilẹ̀ ti mọ ìwà àbọ̀dá yìí dáadáa nìyẹn o. ṣé tẹ́ni ẹ bá gbọ́rú ọ́díò yẹn ní ìsìn ṣé yóò mójúkò nù kéèsì sọ máa mójúkò mẹ́ fẹ́ bà business yẹn lẹ́ni jẹ́ ó sì fẹ́ bà iṣẹ́ olódodo jẹ́ ó fẹ́ bà iṣẹ́ olódodo jẹ́ kí wàá ní Nàìjíríà tó ní you are loyal to Nigeria tí irú airplane yẹn tán bá ṣiṣẹ́ mọ́ ó mọ iye tó mú wá sínú economy Nàìjíríà ó lọ ra plane kó náà rí bó ṣe rí báwọn ọmọ tí ò tó ní ra jet ṣe lọ ra jet yíyan kan wá dá jet Wizkid ní jẹ́ẹ̀tì Davido ní kéèyàn kan wá ká wá ní bọ̀dá Wasiu náà ní kán wá gbọ́ pé èèyàn kan dúró síwájú jẹ́ẹ̀tì àwọn mọ tí ó ti ṣẹlẹ̀ sẹ́ni tó ó dé ẹja kó ń bẹ́ o ẹja lọ sínú tí ó mọ tẹ̀lé lè dùn mọ́ mi gan ẹja dé orílẹ̀ ìpínlẹ̀ Niger níbi tá a ti gbọ́ tán sọ wípé gómìnà wọn ó ti ń kìlọ̀ fún gbogbo àwọn ìpínlẹ̀ tó yí ká wípé ẹ rè sọ́ra yín o pé gbogbo àwọn báńdíìtì tẹ̀ ń darí jìn tẹ́ ẹ náà ti ronú pé wàdà wọ́n wá ń jí àwọn ní màálù ọrọ̀ ajé àwọn sì ní àwọn òní nǹkan mi táwọn ń ṣe bẹ́ẹ̀ náà ló wọ akẹ̀tẹ̀ àwọn Fúlàní mo ní Fúlàní ló pa Fúlàní báyìí Fúlàní ní ń jí màálù Fúlàní ní ń ṣe Fúlàní ní nǹkan ní ń dẹ́mi Fúlàní légbodò kì í ṣe màálù nìkan náà ń kó mo ní ọ̀rọ̀ tá a sọ lánàá ó ti fojú hàn Ọlọ́run ti mú wọn fúnra wọn lóògùn jẹ àwọn náà polè kó wá jà àwọn náà tún pe oní nǹkan kó wá mólè àtòní nǹkan àtòlè wọ́n ṣe pẹ̀kí báyìí ojú wọn bá tóra wọn àti ẹ̀ńtẹ́ ló ronúpìwàdà àti àwọn báńdíìtì náà ronúpìwàdà tí ẹ̀yin ìjọba náà ẹ̀já kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu rẹ̀ nà ọ̀rọ̀ wà lórí rẹ̀ ẹ̀já gbọ́rọ̀ lẹ́nu gómìnà wọn. Some states that have gone into agreement for peace treaty with the bandits, we have found these same bandits, coming into Niger State, to steal cattle from our herdsmen, and this is not acceptable. So we have found some of these cattle in markets in other states that are in amnesty with these people. It's not amnesty. If it's amnesty, they should have dropped their weapons, and surrender and go back to the real business. But what they have done is that they have compromised other states that are neighboring to them, and we don't have any settlement for any bandit here. They only come from this northwestern states to hit Niger State and go back. So what we have done now, we have reinforced with the security forces. Anybody, whether there is amnesty or not, you come to Niger State to steal, we'll follow you and we'll hit you back. These cattle rustlers from Kaduna, where they are claiming that they have amnesty,
There are no even rustling cows in Kaduna State, but they used to come to Niger and rustle our cows. Yes, we have 120,000 hectares of ready reserve across the state, and in every local government, these reserves exist. We are working with the Prime Minister of Livestock, Prime Minister of Agriculture, and our development partners to bring in seeds for grasses so that we can plant pasture for livestock. See that in just almost 2 years now of coming, he has recruited veterinary personnel, he has recruited paravets, and he's saying he will recruit more. ẹ̀yin èèyàn mi kì í sọ̀rọ̀ kékeré o. wọ́n ní àwọn màálù wọn náà sì ń jí báyìí wọ́n sì ń jí ní rẹpẹtẹ wọ́n náà wá ń jẹ àwọn olólè ẹ̀ńtàn bá mú báyìí wọ́n láwọn ò fọ́lù ẹ̀ àwọn sì fojú ẹ̀ hàn wọ́n bó ṣùgbọ́n àdúrà ní kẹ́ ẹ jẹ́ káwa kiri mọ́ wípé kí àwọn tí wọ́n náà fún amnesty àwọn tán náà ti ronú pé wàdà àwọn Boko Haram àwọn bandit tí ń wọlé tọ̀ wọ́n yìí pé kọ́lọ́run jẹ́ kán increase sí kán wá kó mú màálù kúrò lójú wọn kó wá darí ẹ̀mí wọn sọ́dọ̀ àwọn tó ní màálù gan kán wọn síra wọn léṣe ẹni àdúrà òkè ní kì í ṣàdúrà gidi mò ń gbà. ara àṣẹlẹ̀ tí ó ṣẹlẹ̀ náà ni ti ń ṣẹlẹ̀ táwọn ó fi rọ́nà lọ ibà pariwo títí a ní àfọwọ́ sí gbogbo nǹkan ṣe àwọn ará abítẹ̀ ń fún ní amnesty wọ́n yí sára Nàìjíríà in the first place. ẹ jẹ́ agbọ́rọ̀ díẹ̀ lẹ́nu bọ̀dà Jídé ó ti tọ́jú ó sọwọ́ wọn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. For bandits to have to agree to lay down their arms somewhere, to agree to stop attacking people and then go elsewhere and be attacking people. So the NSA, just as the governor suggested, has a role to play here, because the NSA was critical in achieving that return to peace in parts of Kaduna, like Birnin-Gwari, which used to be the most dangerous place in our country. Birnin-Gwari today, even banks, they've destroyed banks. The base stations are not working. People, when we want to phone, they go and climb a mountain just to look for network. So, because for years, bandits were running rampant in the community. But today, people even drive in the night, going to Birnin-Gwari. When you make peace with these bandits, the contiguous states also need to join you, so that there's no escape route for anyone. Now, the governor is saying some people will steal cattle somewhere, they'll find them in another market. Exactly. Bandits who leave another state after they've agreed to lay down their weapons to go and operate there, those ones cannot be said to be interested in peace. And that's why you see, even in one of the interviews that I had with the father of the biggest bandit in that whole area, the father said that his joy will be for this peace that they are enjoying now to spread across the states, the region. Okay, the entire northern region. So that's what he's saying, because some shouldn't be in pains while others are living in peace. So northern leaders, for example, the governors of the 19 northern states, they need to come together, put heads together and say, okay, how do we solve this problem? How many of us can do this? Because it's possible. It's possible to achieve peace when you understand each other's language. Absolutely. Àyàbá ọ̀rọ̀ tí mo fẹ́ fàyọnú ọ̀rọ̀ bàrà Jídé lélẹ̀ wípé béèyàn bá gbédè ara èèyàn táwọn elédè kan náà bá jọ wà èèyàn ó tètè ọ̀rọ̀ ó tètè yéra wọn àlàáfíà ó tètè jọba nǹkan míì náà ń sọ ṣùgbọ́n nǹkan míì jẹyọ nínú ọ̀rọ̀ wọn. Ìjọba Nàìjíríà ò tí ì gbọ́n ni wọ́n make peace àní wọ́n ejò lè bọ́ ọ kó bọ́ oró inú rẹ̀ mọ́ bẹ́jọ́ bá ń bọ́ skin yẹn kò lè bọ́ oró inú rẹ̀ mo gba àwọn tán náà repent yẹn it's just for a little time pẹ̀lú gbogbo promises tíjọba ń ṣe fún wọn tí wọ́n múṣẹ wọ́n ti promise Eldorado fún wọn ẹ mọ̀ wọ̀rí bẹ́ẹ̀ bá ẹ bẹ́ẹ̀ ṣe kó mọ ọwọ́ yín lẹ̀ yìí ẹ mọ̀ wọ̀rí á ṣe yín dáadáa á kọ́lé fún yín ẹ mọ̀ gbégbé ayé àlàáfíà àwọn èèyàn wá lẹ́yìn oṣù mẹ́fà á wá di pé gbogbo ẹ̀dá páropáro wọ́n á tún wá máa ronú pé ṣé káwọn padà síbi tán ti ń bọ̀ bí wájú ò bá ṣe lọ ẹ̀yin ó ṣe padà sí ẹ tí mọ nǹkan kan gbọ́ ẹ̀yin tẹ́ ń pariwo non-kinetic. làyà bá bú sórí ní adúpẹ́ o Elédùmarè ti bá wa ṣe o ó ní adìyẹ tí ń jẹ fún ara wọn bandit tí ń fojú Fúlàní gbolẹ̀ nípínlẹ̀ Niger gómìnà wọn ló ké gbàjarè síta mú láti gbọ́ àyà kí ló ní sọ lórí ọ̀rọ̀ àyà ní ọ̀gá mi yóò dá fún ó ní ó dá ní tó ṣẹlẹ̀ yẹn mo ní I second your motion ó ló dá bẹ́ẹ̀ kán fojú ara wọn gbolẹ̀ ó lẹ́lẹ́ẹ̀kejì wa ni wípé ìjọba tó ń sọ wípé àwọn kan ronúpìwàdà láì ṣe ṣọ́ọ̀ṣì pàwọ́ tá à ń lọ ṣọ́ọ̀ṣì gan pé ọ̀gá mi ìgbà tẹ́ wà nú ẹ̀ṣẹ̀ mo ní àbí nǹkan ṣe ọ ní àyà èmi ló fẹ́ máa sọ ìtàn ohun àtijọ́ ti kọjá
gbogbo nǹkan ti di tuntun mọ́ mi evangelist ṣe é gbọ́n tọ́mọ yín sọ ó lọ́gàá mi ó ní ṣé ọjọ́ tẹ́ ronúpìwàdà lẹ́kọ̀ọ́ ònú ẹ̀ṣẹ̀ mo ní rárá o mo ní progress by progress ní in fact ìgbà yẹn gan ló le jù ẹsẹ̀ ń wù mí dá sí ó ní bó ṣe rí nìyẹn ó ní gbogbo àwọn tán ó ní pàápàá jùlọ ìjọba tó tún ṣe promise orí ahọ́n fún wọn pé sáà mọ̀ pé wọ́n promise wọn pé ayé wọn máa dá wọn máa rehabilitate wọn máa kọ́ṣẹ́ àwọn èèyàn kọ́ṣẹ́ tán ṣé bá a gbọ́ pé àwọn wọ́n promise wọn ní 3 bedroom ní Zamfara kọ́ nìyẹn wọ́n promise wọn pé kàn sáà mú ojú wọn kúrò bó o lè ọlọ́run níjà lọ́mọ tí ń jalè ṣe deliverance ṣe bẹ́ẹ̀ mú dọ́dọ̀ àwọn oníṣẹ̀ṣe wọ́n tún ya kinní sí lójú báyìí lọ́mọ tí bá ń jalè ọlọ́run nìkan ló lè gbà lọ́wọ́ ẹ̀ tàbí tẹ́ ẹ rí bàbá tí ń ta tẹ́tẹ́ bọ́rọ̀ wọn ṣe rí nìyẹn ẹni tí ń pààyàn tó ti pààyàn rí ṣẹ́ẹ̀rù wípé ẹ̀jẹ̀ aláìṣẹ̀ tó ti ta sílẹ̀ ṣẹ́ẹ̀rù pé yóò jẹ́ kó rí ẹ̀ pé mọ́ ni yóò jẹ́ kó dáná débi tí nǹkan ó ti sí ẹ̀mí tó náà ni ẹ̀tún wá fẹ́ rehabilitate irú ẹni bẹ́ẹ̀ irọ́ spiritual ni kò ṣe rehabilitate àyà ni wọ́n ṣe fokùn sí lọ́rùn ibi tí wọ́n bá so wọ́n máa já wípé ìjọba náà wá bà gbogbo nǹkan jẹ́ wọ́n á ṣèlérí fún wọn àwọn ṣe báyìí fún wọn àwọn èèyàn ti wá gbé sọ́kàn pé àwọn ebi ìgbà kan làwọn kan protest wọ́n á ti wá gbé sọ́kàn pé ayé àwọn ti dáa ní ìsìn táwọn ti gbé bọ́n lẹ̀ price gidi ni o àwọn ti gbé bọ́n lẹ̀ àwọn pààyàn mọ́ o so nídìí èyí ẹ gbọ́dọ̀ wọ́n sì tún fi tàwọn Niger Delta àwọn fi ń ṣàkàwé pé ṣe bẹ́ẹ̀ fáwọn Niger Delta àwọn yẹn ṣe bandit militias ni wọ́n o ṣe bẹ́ẹ̀ fáwọn yẹn náà ṣe bẹ́ẹ̀ fáwọn yẹn ní contract ẹ̀ ń ṣe dáadáa fún àwọn náà retí contract látọ̀dọ̀ ìjọba àwọn Boko Haram repentant wọ́n retí wọ́n fi ti Asiri Nafdac tó ń polo òun náà fi ń ṣe àkàwé fún wọn bẹ́ẹ̀ náà làwọn olórí wọn tán ń ṣagbátẹrù fún wọn àwọn gúnmí nǹkan àwọn clerics wọn tán fẹ́ kí Tinubu ṣe fáwọn náà nìyẹn wọ́n sì ti gbàgbé pé àwọn militia yìí àwọn làwọn lépo àwọn Asiri àwọn baba ńlá àwọn ibẹ̀ náà ti ń wa epo ọ̀rọ̀ epo ló sì dá wàhálà alẹ́ kì í ṣe ọlọ́ẹ̀sìn táwọn ilé fi ń pààyàn kiri sún nídìí èyí ó yàtọ̀ síra wọn ṣùgbọ́n kò sí ètò dáa nínú méjèèjì aya àìsẹ́kọ̀ọ́ yọ̀mù ṣe ń jẹ́ kó ń bẹ́ẹ̀ mọ́jà pẹ́ ń bẹ̀ ẹ já wa lọ tààrà sínú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé ẹ já dé ká tó lọ sí ọ̀dọ̀ GMO àbí ká lọ ẹ já lọ bẹ̀ tààrà ó dùn mọ́ mi yéye ìròyìn dáadáa ni ìròyìn gidi ni. bàbá yìí executive director ni wọ́n ní Center for Food Safety wọ́n ti jáde sọ̀rọ̀ wọ́n ní àwọn mọ̀ọ́mọ̀ wa kàńtàntì ìyá Nafdac sọ ni o wọ́n ní ẹlẹ́nu méjì ni madam wọ́n ní gbogbo ọmọ Nàìjíríà ló rántí pé ìyá yìí ti wá sórí ẹ̀rọ agbágbé tó gbé ojú rẹ̀ síta sí kámẹ́rà tó sì ní GMO ò dáa is not good pé ó dìgbà tí àwọn scientists àgbáyé bá rí ẹ̀rí àrídájú pé long term consumption rẹ̀ pé kò béwu dé ìgbà náà làwọn ó tó padà wá pé GMO ò dáa pé tó ń bá rántí dáadáa kò tí ì jọ ọdún kan lọ tí ìyá Nafdac wá pé ṣé long term náà nìyẹn wọ́n ti yá sáré ṣe research wọn ní long term research náà lè pè wọ́n tán fi wá padà wá ní ìsìn tán sọ pé àjọ baokini kan sọ fáwọn pé ó dáa ẹ sì mọ̀ pé nígbà yẹn àwọn àti àjọ tí wọ́n ń gbèsè lẹ́yìn ní ìsìn àwọn àtàjọ yẹn náà jọ gbéná kojú ara wọn gbà yẹn ó ní kí wọ́n tó lè mọ ewu tí kìíní ń dálẹ̀ ó ní yóò pẹ́ díẹ̀ torí wọ́n máa wọ́ọ̀chì ẹ̀ pé kí ló ń ṣẹlẹ̀ sí genes àwọn èèyàn genetically kí ló ń ṣẹlẹ̀ sí àwọn tó ń consume oúnjẹ bóyá fún bíi 10 years 20 years àwọn obìnrin kí ló ṣe wọ́n àwọn ọkùnrin kí ló ṣe àtọ̀ wọn kí ló ṣe gene wọn kí ló yí padà ṣé Y chromosome ó ti ní K-leg ẹ̀wọ̀n kí wọ́n bá fẹ́ kọ YN tí ò bá tí ì mọ writing ó lè kọ báyìí kó ní K-leg kí ló ń ṣẹlẹ̀ gangan nínú gene ó ní GMO dáa àyà ni ohun tó ń fẹ́ gbọ́ nìyẹn mo ní jẹ́sìn tèmi náà fẹ́ gbọ́ ó ṣàlàyé pé ara bacteria àlàyé yẹn àti ṣe síwájú lẹ́ẹ̀kan yóò tún sọ yóò fẹnu ara rẹ̀ sọ léèwò àti sọ Yorùbá lẹ́ẹ̀kan ó yá ẹ bá ń ga sí ẹja gbọ́rọ̀ lẹ́nu rẹ̀ inú mi dùn sọ̀rọ̀ yìí. First, GMOs are organisms, plants or animals that have been modified at genome level. In other words, their genetic constituents have been added to or removed. And in the case of what we have here in Nigeria, you have genes taken from a soil bacteria called Bacillus thuringiensis. And your maize, the genes were taken from that soil bacteria and put in your beans and also your cotton. And the reason why that gene is of interest to science is that that gene is insecticidal in nature. In other words, it repels pests. Any organism any pests that eats that particular bacteria, it affects them. It's targeted to some pests. So
scientists decided to make our food also pest resistant, insecticidal in nature. So they took that gene from that bacteria that has that particular attribute and put it in our food so that our food can also have the same attribute that the bacteria has. Okay. And that's actually it's crossing the species barrier. It's like taking the genes from a donkey and putting it in a goat, or taking the genes from a dog and putting it in a fish. So you're crossing the species barrier, and that is actually what we have. It's what you call transgenic GMO crops. Now the issue is that we do not have enough, there is no known risk assessment in the world, long-term risk assessment, to ascertain that GMO foods are healthy for human consumption. There is none anywhere in the world. And listening to the Director General of Nafdac just 2 days ago or so, or 3 days ago, come out to say that GMOs are not bad, that we can eat them. And she put a plus. She did mention of proper labeling. Yeah, she said proper labeling. Okay. And also she said if there is sufficient research. Now, exactly a year ago, about a year ago, same DG of Nafdac, Professor Mojisola Adeyeye, was on air to say explicitly that Nafdac's position is that GMOs are pesticides. And until there is sufficient research to prove that they are good for consumption, that Nafdac's position is that GMOs are not safe for human consumption. She said that last year. So in your opinion, which is which? Because there is no known study to say that it is safe. If our DG at Nafdac has any reputable research that she has conducted or consulted to ascertain the safety of GMOs within a year, because last year she said it wasn't safe. This year she comes to say it is okay. It's okay. So whatever research she conducted or consulted, she should make it known to the science community for us to review and know. Because are you also speaking based on facts? Oh yes, you've carried out some research. Also, the thing is this: there are many. Before you begin to carry out your own independent research to say it is safe or not safe, first of all, look at the imperatives in other countries. Countries like Russia, GMOs are actually, if you cultivate GMOs in Russia, you're a terrorist, because they have the potentials of being a bioweapon. In fact, the US-China Economic Review Commission 3 years ago did a report in the United States highlighting the fact that China acquired IP properties, including GMO crops, from US, and are able to hack the DNA, in other words, modify it at genome level, to make the crops in US susceptible to fungal diseases. So you can have an attack, a fungal attack on the crops in US, and that's bioweaponry. And when you look at that report, and you look at what Nigeria is complaining about in our ginger farms, you might see similarities there. What happened? How come our ginger suddenly became susceptible to fungal attack? So when you stepping back to GMOs, you look at other countries. The home country where these GMOs are actually, the major organization that's behind the GMOs we have in Nigeria is Monsanto, which was bought by Bayer. Bayer is home to Germany. And in Germany, it's banned. GMOs are banned. And even the GMOs evil twin called glyphosate, because it's an agrochemical that has to go with the GMOs. If they go together. The agrochemical is also banned in their own country. So what is banned in your country? What is banned in Austria? Austria also banned it. Many countries, you have over 38 countries in the world that explicitly banned GMOs. Even in Africa here, you have Tanzania. Tanzania banned GMOs, yet they are over 128% food sufficient. ṣé ń gbọ́ odidi òótọ́ ọ̀rọ̀ inú mi dùn sí arákùnrin director wọn ní food safety center òun bá wa sọ̀rọ̀ ìka tó wá gbọ́ kí ni effect kìíní gan lára. Ó sọ̀rọ̀ nípa àwọn company tó ń push kìíní. Ó ní kì í sí ọ̀rọ̀ Bill Gates nìkan lélẹ́yìí o. Kì í sọ̀rọ̀ Bill Gates o. Ó ní Germany náà ti wá o lára àwọn tó ń push ẹ o. Pàápàá jùlọ èròjà mẹ́ta tán ló ti wà Nàìjíríà, èmi lẹ̀wà, èmi ní cotton àtàgbàdo. Ṣùgbọ́n tó wá sọ nǹkan kan tí ń bà mí lẹ́rù, ẹgbẹ́ ẹ̀yin ìyálọ́jà àtẹ̀yin abiyamọ Nàìjíríà, ẹ̀yin lẹ ń ṣe bẹ̀ fáwọn bàbá ẹ mọ̀ wò dáadáa. Wọ́n ní ginger Nàìjíríà ní ìsìn wọ́n ló ti ń jẹrà ginger tí ì jẹrà tẹ́lẹ̀, ginger tó jẹ́ wípé kò sí ní tó fi yàtọ̀ sí atarodo yóò mọ̀ ta ni. Ẹ wá wo gbogbo ẹ̀ wọ́n ti ba ayé jẹ́. Wọ́n wá sọ wípé fungi gan tún ń jẹ ginger ó sì jẹ́ GMO. Tí ìbá ti sọ original eléyìí kò ní ìdí kéèyàn láàgùn lọ àtúndá tí ì sọ original. Wọ́n sì báànú ẹ̀ ní Germany gẹ́gẹ́ bó ṣe sọ. Australia náà wọ́n báànú ẹ̀. Ẹ sì mọ̀ pé Germany àti Austria jàre. Ẹ sì mọ̀ pé Germany àti Austria wọ́n súnmọ́ra wọn. Wọ́n ṣe àbọ̀dà. Wọ́n sọ Dutch gan ní Austria. Àwọn náà wá ń gbé kìíní wá sọ́dọ̀ yìí. Wọ́n sì báànú ẹ̀ lọ́dọ̀ wọn. Àní bí gan ìwọ̀nba tán àláò wọ́n á kọ́ kínní sí, wọ́n á kọ́ sí báyìí, wọ́n á kọ́ sí. Àwọn náà sì ṣe, àwọn náà take control ibi tán ti ń gbìn. Wọ́n ní wá gbìn ní, wọ́n ní jẹ́ ó data, àwọn náà take control ibi tán ti ń gbìn níbi. A ní lè gbé
answer question tán bí ní ìsìn àní lè gbé ní English torí ó sọ àwọn kankan ń bẹ á sọ Yorùbá á bá ṣe ògbùfọ̀ rẹ̀ wọ́n ní kí ni àwọn side effect àwọn yẹn ti ń sọ pé ó ń fa jẹjẹrẹ ó ń fa ilé ó ń fa tọ̀hún ó ní kò tí ì sí research tó sọ pé ó ń fa jẹjẹrẹ ó ní ṣùgbọ́n àwọn yunifásitì kan wọ́n ti ṣe research débi wípé wọ́n ló ń fa kí oyún máa jábọ́ lára ní gbogbo ohun tó bá ní í ṣe pẹ̀lú gene tó ní í ṣe pẹ̀lú DNA tó ní í ṣe pẹ̀lú genetics wọ́n ló máa bàjẹ́ lára wọ́n ní ó tún máa fa allergy. Research to be sure whether these things are true because some scientists have said these things exist. Some other scientists say it's not true, that they're actually safe. So what we are supposed to do before we adopt is carry out our own indigenous long-term research. When we spoke to the NBMA, the National Biosafety Management Agency, to give us their risk assessment, they pointed us to the European Food Safety Authority risk assessment to say that that was the model that they used. And the model of the EFSA risk assessment is 90 days, if at all, 2 years. And I don't know any human being that lasts for 90 days or 2 years, except maybe something is wrong. So if you're going to give human beings something to eat, you should have long-term risk assessment to be sure that even at second generation, these things do not affect them because there's gene transfer. It can lead to gene mutation. So if these things exist, we now as a nation concerned about the security of our people, concerned about the health of our people, should conduct our own indigenous research before we adopt these things. Sharing National Biosafety Management, whatever tán pera wọn, alábọ̀dé ni wọ́n carry out nǹkankan. Ẹ mọ̀ gbọ́ àwọn tó mú GMO wá fún yín láti Europe. Náà lẹ́tún lo yardstick wọn. Research tán náà ti ṣe. Wọ́n ti sọ wípé 90 days. Ó pọ̀ 90 days náà fi ṣe. Ṣé n tẹ́ wá ń jẹ n tá ń jẹ? Ṣé 90 days lèyàn fi ń gbé nílé ayé ni? Nítorí yẹ kẹ́ ẹ wò bóyá yóò bá àwọn ọmọ yín. Wọ́n gbé nǹkan kan ṣe lórí research. Wọ́n kàn wá declare ìka làwọn olórí yín o. Ẹ sì ń wòran àwọn ara nǹkan tó yẹ kí ọmọ Nàìjíríà pariwo lé lórí rẹ̀ o. Sáwà sọ wípé director food Center for Food Safety. Sáà ni òmò tí ń sọ ni. You can check this out. The patent owners sued the farmers, some organic farmers, for being in possession of their seeds that they didn't buy from them. Because that's another challenge with GMOs, their intellectual property. And the farmers paid over $7 billion. Many of them lost their farms. Many of them went out of business because of it. The seeds are patented technology. They belong to foreign biotech companies that are not indigenous to us, and that can lead to food sovereignty loss when we begin depending on these organizations for our food security. Let's look at our cotton farmers, even here in Nigeria. You know, they deployed GMO cotton. GMO cotton was the first to be deployed in Nigeria. Last year, after they have used it for a while, they came out on, the report is out there in the dailies, if you check it on the internet. The Cotton Farmers Association came out to report that after deploying GMOs for about 6 years, number one, the land where they planted all their GMO cotton, the land can no longer accommodate any other seed, including the natural variant. They started buying the GMO seeds 15,000 naira per kilogram, and you need 4 kilograms for an acre. Right now, it's currently over 55,000 naira for a kilogram. We said a lot about GMO foods today, but let's talk about. Ó sì wù mí ká gbọ́ kíní síwájú sí i ṣùgbọ́n ó wù ní ká jẹun pẹ́lẹ́nu òǹfà ọ̀nà fún ní òjò àní time púpọ̀ ṣùgbọ́n á tún sílẹ̀ díẹ̀ yóò sọ̀rọ̀ síwájú nǹkan tèmi tí wọ́n fẹ́ fàyọ ní ta ronú lọ ọbẹ̀ ni wípé lórí ọ̀rọ̀ pẹ́tẹ́ǹtì copyright lórí oúnjẹ lórí irúgbìn tọ́lọ́n ṣẹ̀dá fún wa àwa ń yí ìdí ẹ̀ out àwọn ò develop nǹkan kan àwọn tó wá develop ẹ̀ wọ́n fẹ́ fi Saturday gba Sunday lọ́wọ́ wa tó bá wá yá wọ́n wà máa gbé àwọn àgbẹ̀ lọ ilé ẹjọ́ wípé ẹ̀ ń gbin kínní àwọn ibo lẹ́tìrì ẹ̀ ń gbin àgbà ẹ gbọ́dọ̀ máa gba patent bíi copyright lọ́wọ́ wọn ó ti di intellectual property wọn àwọn náà ní tó bá decide láti kó síìdì wọn lẹ̀ tí yín bá yín tí gbogbo síìdì original tó lọ́n sì fẹ́yìn tẹ́ ẹ ti parun tẹ́ ẹ ti wòran ilẹ̀ náà tẹ́ ẹ ti gbin nǹkan àjèjì sí i tó bá yà wọ́n mọ̀ gbin apple ní Nàìjíríà GMO apple ó fẹ́ mọ̀ wù mbẹ́ ò síìdì ẹ wà á mọ̀ wá ilẹ̀ ṣe pààrọ̀ bẹ́ẹ̀ bá ti ẹ̀ pààrọ̀ síìdì Tinubu bá bí yẹn wípé ó dá lọ síìdì yín mọ́ ẹ jẹ́ àpadà síìdì tiwa ìyẹn tán bá ti kó ńlẹ̀ tán ṣé ilẹ̀ tí síìdì wọn ti bàjẹ́ ṣé ẹnìkan ló ń bá yín gbé ilẹ̀ míì wá látọ̀run kó fi bo ilé ìtẹ́ ti bàjẹ́ ẹ mọ ilẹ̀
ilẹ̀ ara tí ń kóyà jẹ Yorùbá nìyẹn wọ́n mọyì ilẹ̀ a sì rí èèyàn dìde ká pariwo lé àwọn ará bíi lórí. That food be thy medicine. Your food is your first medicine. You are what you eat. You are what you consume. Now that we're having GMO, so what do we now eat? So that means the government needs to be taken out of our food systems. We need to begin our own independent research to know exactly what is causing these things. We cannot just wait, and that's one of the things. We can't wait to be told what to do all the time from the international community. I'll give an example. These things, now there's a relationship between theory, research, and policy. When I listened to the NBME Director General, she said that Nigeria will, this is a theory, that by 2050, we would have doubled our population and we need GMOs for food security. That is a theory. Now, bring it down home. What research have you conducted to be sure that that postulation, that theory you imported from abroad, actually applies to us? We have vast arable uncultivated land that we can use to make ourselves food secure and food sufficient without the need for GMOs. We have the vast arable land. We have the manpower, youthful population. In fact, we are at 40% post-harvest losses. So if the imperative of our government agencies to approve GMOs is for us to be food secure, why don't you go after our post-harvest losses that is at 40%? The farmers are farming, the goods are there, but they're not getting to the market and they spoil on the field. We don't have storage. ó dà ní ìrìjú báyìí lọ ọgbọ́n monopoly làwọn òyìnbó yẹn ń dá kásá depend lórí wọn fún gbogbo nǹkan ìjọba Nàìjíríà náà sì rè dependent ní wọn lórí policy wọn lásán tí wọ́n máa ṣe fáwọn aráàlú wọn ìjọba ilẹ̀ òkèrè ni ó wàá sọ fún wọn nípa bọ́n ṣe ń yáwó bọ́n ṣe ń devalue ìgbà kan náà ń devalue náírà anyhow tó jẹ́ pé World Bank náà ló ń sọ fún àtà IMF náà sọ fún wọn pé ẹ mọ̀ devalue so Nàìjíríà ti wá di ẹnu ọjọ́ mẹ́ta ìlàgbọ́ irú spirit tó tiẹ̀ gbé wọn wọ̀ tán sọ wípé àwọn ò ní gbà kí Trump kó àwọn prisoners kó wá mọ́ dump deportees wá sí Nàìjíríà irú spirit yẹn náà ló yẹ kán fi gbé wípé àwọn ò ní gbà kan wá mọ́ dump oúnjẹ wọn kí ló yàtọ̀ bíi GMO prisoner GMO náà fẹ́ mọ́ gbé wá Nàìjíríà prisoner food náà ní oúnjẹ ẹ̀wọ̀n oúnjẹ ẹlẹ́wọ̀n náà fẹ́ mọ́ gbé wá yìí ẹ bá dìde síra yín báyìí monopoly yẹn wọ́n fẹ́ monopolize market wípé àwọn aráàbí ní ilẹ̀ tá a ní ẹ̀gbọ́n tí Ọ̀gbẹ́ni Taiwan yẹn sọ ń jẹta ní ọ̀rọ̀ ẹ̀ sì ń ríǹgì lórí mi àwọn aráàbí ní tá a ní wọ́n ní good weather wọ́n ní ilẹ̀ gidi arébù kìíní kò wá a tún ní nǹkan irúgbìn gidi tí ẹ wá jẹ àgbàdo bí ara tó máa ń jẹ́ kí n mí sí lẹ́nu ẹ wá jẹ àgbàdo bí ìjẹkújẹ pátápátá ni so nídìí èyí kò sì wá síjọba kò sí àwọn olórí gidi wọ́n ti yàn mọ́ multiple chance Nàìjíríà wọ̀ torí yóò dé sáà kan táwọn fọwọ́ lálẹ̀ yóò wá di irú story Egypt nígbà tí yàn mú ní Egypt tí yàn mú irú story yẹn ni ó jẹ́ tán lọ Egypt rèé ra ọkà bàbà ẹni ẹta àpò kan fún wa ẹta àpò méjì fún ẹ ti rántí story Joseph ojú ọ̀rọ̀ rẹ̀ là wá lójú ó là wá lọ́yẹ̀ bacteria ìbẹ̀lẹ̀ tí mú ara bacteria lẹ̀ tí mú gene ẹ wá ń fi kó lẹ́sìn mú nǹkan lára bacteria tẹ́ fi sí ara irúgbìn bacteria is a living organism nígbà tẹ́ kàn wá mú gene èèyàn Y chromosome lára ọkùnrin kẹ́rì fi sí bí ìgbà tí èèyàn bá ń bá nǹkan irúgbìn tó ń bá a lò pọ̀ nìyẹn bacteria tí máa jẹ ewé jẹ gbogbo ẹ ti mọ àwọn kinní yẹn àwọn kinní tí máa dàbí ìdin àwọn kinní àwa tá a máa sin ehoro nígbà náà á mọ àwọn kinní yẹn ìmí ìwà tí ehoro bá jẹ báyìí ehoro yẹn á kó á máa pọ fóòmù lẹ́nu báyìí ni àwọn kinní yẹn tán bá tàyàn wọ́n máa ń lẹ́gùn wọ́n máa ń dàbí millipede kékeré báyìí irú àwọn kòkòrò yẹn tán máa ń jẹ ewé ìmí ìwà ẹ̀ ní fojú rí ẹ wá mú wọn lọ sí lab ẹ yọ díẹ̀ lára wọn n tá kì í jẹ ó ní májèlé lára ẹ wá ń yọ lára wọn wọn á fi sínú irúgbìn ìkànnì yóò dáa fún bàbá yìí ó ti ṣàlàyé ẹ̀ délẹ̀délẹ̀ ṣùgbọ́n ṣé yóò yí àwọn olórí yín èmi ò lè sọ kó má jẹ́ pé kọ́ndíṣàn tàn fún wọn nìyẹn kan tó yá wọn lówó wípé ẹ kọ́kọ́ lọ mójútó ọ̀rọ̀ GMO tó má sì ti gba GMO ní ìsìn ẹ máa retí wípé láìpẹ́ láì jìnnà ẹ tó mọ́ tún dúró wípé ọkùnrin sọ́kùnrin obìnrin sóbìnrin wọ́n ti fẹ́ tọwọ́ bọ òfin ẹnu retí ẹ̀ èmi kàn ń sọ àsọtẹ́lẹ̀ ni o ìjà wa kò ń bẹ ẹjẹ́ adé ọ̀dọ̀
Lamido níbi tó ti tẹnu àbùkù bá ààrẹ Tinubu àti ẹgbẹ́ APC pé ààrẹ Tinubu ń lo ògo ẹgbẹ́ APC ni pé nítorí sí ìtumọ̀ tó ń sọ náà ni pé gbogbo àwọn tó kóra wọn jọpọ̀ nínú ẹgbẹ́ APC pé ògo wọn lààrẹ Tinubu ń lò wípé olódò dem fi wọ́n build empire ni pé ṣùgbọ́n ó ti gbàgbé wípé ilé tá a bá fi tọ́mọ ìrì ni mọ́ wo ó ní APC ló ń bá wí ó ní APC orí irọ́ náà build ẹ̀ sí ó ní ìtọ́nà fi mọ́ lódà ọjọ́ wo ni ìrì ó wà wò kò fún mandate bẹ́ẹ̀ náà lóní kan lé Wike Otom former governor wọn ní Benue àti Fayose àtàwọn míì wọn dẹgbẹ́ PDP oníkan lé wọn dànù ó lòun sì wẹ̀ pọ́ọ̀mù Jonathan gẹ́gẹ́ bí presidential candidate àwọn ẹ bá ń tẹ́sí kágbó gbogbo ọ̀rọ̀ tí ó sọ. APC was formed by 4 groups which are organic: CPC of Buhari, ACN of Tinubu, ANPP of governors, and PDP of governors. Now the governors of PDP are now the same, are not with the APC. Who went to APC? The governor of ANPP are not happy at all. So it's only Tinubu now alone because the Buhari component, which is the APC, which is the CPC, are putting out. So it's only Tinubu and his ACN who remain in the party. All others are his own cronies, his own appointees, his own boys, who are there to support, build his own senior, mega empire. We had Vegas as a micro empire. He's now building a mega empire in Nigeria. It's his own entity. That's what he's doing now. So me, I'm not frightened. Tinubu, to be honest, I am not. APC has failed. And because it has failed, people are very, very angry. Go over, not even in the south, in the southwest. I mean, if you go through TikTok and see what people are saying about Nigeria, and today in Nigeria, we are so low that we're even dramatizing hunger in our comics. In comedy, you put clips where people are stealing food and putting it in pocket. It shows that today hunger is not the main thing because each country, by its culture interest, dramatize what they do in terms of development. If you go China, their drama is on, it's on ICT, high building, what have you. But in Nigeria today, it's so primitive. It's about even food. Today, food is part of our drama now. Putting food in the pocket, so it shows how low it goes. So the issue here is the party which has failed Nigeria, both north and south. And therefore, if we unite, whether it's Jonathan or Atiku or Obi, should be there for Nigeria to be able to address the issue, brought in by Tinubu, the issue of hunger, issue of poverty, issue of insecurity, issue of lack of democracy, issue of coercion and blackmail. So when we were doing this interview, there was this power failure from whoever was displayed from this power failure. And if you go by what Tinubu said, that if we fail to give you power in 4 years, please don't vote for us. And people that today, there's not a testimony that they've now failed because as we're doing this interview now, they show far. So Tinubu, please lead up to what you say, lead power because you have failed to give us power. Politics náà ni wàhálà tí wọ́n ní ẹ já wá lọ sínú ìròyìn tó jọ politics náà ni ó ń jọ bí ẹni pé politics náà fẹ́ fi dára wọn lágbónú bí ẹ já lọ sógun state eléyìí láfi káde ìròyìn lẹ́ lónìí níbi tá a ti gbọ́ tán ní gómìnà eléyìí wọ́n ní ó ti fún gómìnà ìjẹta ní Gbénga Daniels ní ọjọ́ mẹ́ta di ẹ̀dá gómìnà ìjẹta wọ́n fún ní nọ́tìsì ọjọ́ mẹ́ta pé àwọn owó hòtẹ́ẹ̀lì ẹ̀ àti ilé kan tó kọ́ o. Former governor of Ogun State and senator representing Ogun East senator ni wọ́n o ṣùgbọ́n wọn ní immunity gómìnà nìkan ló ní. Ọ̀túnba Gbénga Daniel on Saturday lẹ́nìí wọ́n ní wọ́n ti nawọ́ àbùkù sí gómìnà Dàpọ̀ Abíọ́dún wípé ṣé o mọ̀ wípé ibi tí ń gùn ọ́ gàlégàlé yẹn àwa náà ti kọjá ń bẹ̀rẹ̀ pé ìwọ wá ń pa láṣẹ wípé o fẹ́ wó ilé àwọn kan ní private resident àwọn Ṣàgámù. The Asoludero Court Conference Hotels Limited náà wọ́n ló fẹ́ wó yẹn náà annex ní Ṣàgámù wọ́n ló tó bẹ́ẹ̀ o. But Gbénga Daniel, in a statement signed by his media aide Steve Olide, said that the order of the governor was conveyed in notices of contravention, quit and threat of demolition within the next 3 days, which was posted on the properties on Friday, August 8 ní 4 p.m. ìyẹn àná pé tí ó bá fi di láti 8, 9 ìní ní 9 ọ̀la 10 ọjọ́ Sunday náà fẹ́ fi wọlé àbí Monday náà fẹ́ wó sí pé kán tètè lọ wá wọ̀rọ̀ kan fi ṣàdá pé tẹ́yìn náà wá sì ní document náà béèrè fún ẹ kó jáde pé ẹ contravene ẹ kọ́lé sójú gọ́tà ẹ gbalẹ̀ ìjọba. Wọ́n ní copies of these notices were sent to journalists indicating, among other things, that the properties in question contravene the provisions of the 2022 Urban and Regional Planning Law of the state. Daniel has, however, described the allegation leveled against him as laughable. Ẹ wo, wọ́n bá wo náà nù. Wọ́n mọ̀ yìí, owó ìjọba, wọ́n sì máa waste ẹ̀ nù. So náà wò léèyàn rí, bóyá ẹ̀san ló fẹ́ kí. Bẹ́ẹ̀ náà ni bọ́n ṣe mọ́, báwọn náà ṣe mọ́ wó ilé àwọn aráàlú nìyẹn. Ẹ bá ń wá history, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ history, tẹ́ ẹ mọ̀ bàbá Gbénga Daniels dáadáa sáwọn náà wò lérí táwọn náà mọ kóòtù lọ
lọ́ọ̀tàn kóòtù ìjọsìn náà kóòtù fáwọn náà bá lọ àbọ̀ mọ́ bọ̀ ní mi ò káàánú wọn. bẹ́ẹ̀ náà ni ìjọba ìpínlẹ̀ Ògùn náà wọ́n ní àwọn ò bá wọn rángun ṣẹ́ wípé ìjọba ló sọ bẹ́ẹ̀ pé kọ́mọ̀ sọ pé gọ́vnọ̀ kọ́ o wọ́n ní ìjọba ni o ìjọba ló ń gbé ìgbésẹ̀ ìjọba ìpínlẹ̀ Ògùn táwọn náà jẹ́ ọmọ ìpínlẹ̀ Ògùn wọ́n ní ìjọba ló ń gbé ìgbésẹ̀ yẹn o tí kú òun Ògùn state tí gba Ìjẹ̀bú o mo ní nǹkan so wípé kò sí ẹni tílẹ̀ rẹ̀ fẹ́ ilẹ̀ bàbá rẹ̀ fẹ́fẹ́fẹ́fẹ́ tó fẹ̀ ju ti ìpínlẹ̀ lọ wípé ìpínlẹ̀ gangan ló wà lójúṣẹ́ kò sì sẹ́ni tó kọjá òfin kò sẹ́ni tó ju ìpínlẹ̀ lọ. ìdáhùn tí ìpínlẹ̀ Ògùn tí wọ́n fi dá OGD lóhùn lélẹ́yìí o the only person tẹ́mi sì rí tí gọ́fìnà ilé ìlẹ̀ gbọ́ràn sí lẹ́nu ni bàbá tó fún lórúkọ lọ́jọ́ sí ó sì ṣe OGD náà close mọ́ lódòdè àwa wò bóyá bàbá ọmọ ògbọ́mọ báyìí ìròkẹ̀rẹ̀ agbọ́mọ Ọ̀rúnmìlà bóyá wọ́n sàtọ̀ olódòdè lọ tí ó gbà wọ́n torí wọ́n ti kọ́kọ́ wọlé wọn kan $1 billion kan náà value ẹ̀ ń gbà náà ìmí ìtúnlélẹ̀ nígbà tó kọ́kọ́ wọlé ń gbà náà ó tún fẹ́ kó bẹ́ẹ̀ ní ìsìn ó tún fẹ́ fi yún ṣe ìpalẹ̀mọ́ kò dáa bẹ́ẹ̀ náà. wọ́n bá kọ́ ilé kan wò dáadáa fínífíní tó bá jẹ́ bẹ́ẹ̀ ni tó bá sì jẹ́ bẹ́ẹ̀ náà kọ́ a jẹ́ pé nǹkan ṣe làwọn náà ń gbà ṣùgbọ́n kí gómìnà eléyìí náà wọ́n rántí pé tó náà ń bọ̀ o torí òfin lè yí padà lọ́la tó náà ti kúrò lórí ìjọba tán ibi tó náà bá kọ́lé sí wọn ní kí títì gbàbẹ̀ wọn ni á fún ọ lówó títì kan fẹ́ gbà ibi tí ò yẹ kán gbé development gbà tí ò yẹ kán gbé títì gbà bí irú eléyìí ti ń ṣẹlẹ̀ pẹ̀lú Umahi àtàwọn ará diaspora tí ń fẹ̀sùn kàn tán lọ ṣe ọ̀pàpà parada ibi tán ń gbé títì lọ tẹ́lẹ̀ wọ́n lọ yíwẹ̀ sí àárín kìíní wọ́n lè yíwẹ̀ sí ọ̀dọ̀ Gbẹ́ngà Daniels náà wọ́n lè yíwẹ̀ sí ọ̀dọ̀ gómìnà eléyìí létò náà kọ́lẹ̀ lónìí tó bá dọ̀la o so kẹ wá rí àtúbọ̀tán àwọn olóṣèlú gbogbo tán fi ọjọ́ àárọ̀ wọn tán fi ọwọ́ ọ̀tún kó jọ àwọn tọ́jọ́ ṣé ìṣẹ́ náà ẹgbẹ́ òṣèlú kan náà jọ wà àwọn méjèèjì sì sùn mọ́ ààrẹ Tinubu wọ́n parí ẹ̀ ṣùgbọ́n náà mi dùn tó bá tiẹ̀ tètè wò káàrẹ Tinubu tó gbọ́ ẹ wo wọn ṣe káànú ẹ̀sán ní ké ojú ẹ̀sán tá à ń béèrè fún ẹmọ́jà káànú wọn torí àbàjẹ́ kínní kan Nàìjíríà bó bá tún ti ṣẹlẹ̀ ní ìsìn àwa látùmọ̀ jiyàn lórí ọ̀rọ̀ àwọn aninilára èèyàn kan mọ̀ ní irọ́ tó sọ yẹn ò dáa èèyàn kan àwa mọ̀ bára wa jà àwọn sì mọ̀ bọ́ sí ń pàdé ara wọn. ó dọjọ́ tí àwọn mẹ̀kúnnù gbogbo ọmọ Nàìjíríà bá pawọ́pọ̀ tí wọ́n fọkàn síbì kan náà wípé bí nǹkan bá ṣẹlẹ̀ sí àwọn aninilára àwọn gbà fọlọ́hun àwọn náà máa béèrè tán máa gbàdúrà sọ́lọ́run ìwọ Ọlọ́run jọ̀ọ́ gbogbo àwọn aninilára wa ní Nàìjíríà bá wa ní wọn lára ọjọ́ ìnira wọn wá dé èyí náà lẹ́tùn lọ́mọ bára yín jiyàn pé kò yẹ kó wó ìkànnì ó fẹ́ fi ṣẹ̀tá kí ló kàn yín mẹ́ ọjọ́ tó ti ń ṣẹ̀tánú ẹ̀yin mẹ̀kúnnù nǹkan ẹ̀yin aráàlú ẹ fi wọ́n lẹ̀ yóò dáa fún àwọn oyè yẹn kò ní yẹ̀lẹ́ o èmi àtàyà náà já lọ́jọ́ sí ṣùgbọ́n ẹ̀ fi wá lẹ̀ bá a parí ìjà wa àwọn àtẹnu àmọ́ ẹja èmi ò wọlé àyà o àyà náà ò sì ní ilé mi tó fẹ́ wó àbòsí mo ń ṣe àbúrò pàdé lọ́la láṣẹ Olódùmarè happy weekend enjoy yourself I love you gbogbo ẹ̀yin tí mi tí dá mẹ́sẹ̀gì inú WhatsApp ẹ wò ó ti sú èmi gan ẹ̀rù àti déèdì WhatsApp ń bà mí mo wo mẹ́sẹ̀gì lọ́ọ̀kan báyìí ni pé mo ti ṣe àwọn èèyàn bẹ́ẹ̀ gan láti mọ òpè Bobby èrò ti pọ̀ lórí rẹ nísìn ó mọ̀ wá mọ́ kò rí bẹ́ẹ̀ o ẹ jọ ṣe rí tí ìròyìn gbà ó ń gba time ó ń consume time ara time yẹn náà lẹ́yìn náà dẹ̀ tún wá tẹ́ ẹ fi ń wo ìròyìn so torí ẹ̀ mo ṣe máa ń torí ẹ̀ ni mo ṣe máa ń tẹ́pẹpẹ time sí torí ẹ̀ ni mo ṣe máa ń tẹ́pẹpẹ ara mi sórí YouTube nínú comment mo dáhùn a tún lo comment a tún jókòó tì bẹ́ẹ̀ ṣe ń drop comment báyìí tá a bá ti drop ròyìn mọ́ mi Grace Olùsòótọ́ mọ́ mi Dorcas àtàwọn bá mi Tanimola àwọn náà lè jẹ́rìí sí àtàwọn tó kọ́kọ́ máa kọ mẹ́sẹ̀gì wípé mo máa sáré dáhùn torí màá jókòó tì mo máa rí gbà tí mẹ́sẹ̀gì ń drop láwọn tó bá kọ́kọ́ drop mẹ́sẹ̀gì ni kì í ṣe tílẹ̀ bá ti mọ́ o so nídìí èyí táìmù tí à ń lò tájọ́ ń lò lórí ìròyìn àti lórí YouTube ẹ jọ̀ọ́ gbogbo messages ẹ bá fẹ́ kí n tètè rí orí YouTube ni o personal messages àti pé ńgbà tí fóònù alákọ̀ọ́kọ́ nọ́mbà yẹn ti sọnù tá a ti ń lo fóònù tuntun mi ò tí ì save nọ́mbà ọ̀pọ̀lọpọ̀ so kì í ṣe ti gbéraga kì í ṣe ti àfojúdi ẹ jọ̀ọ́
ẹgbà ń bẹ́ẹ̀ kò sáàyè ni mò ń béèrè lọ́wọ́ Ọlọ́run gan wípé tí táìmù tèmi gan kó bá ń fi kún kó ju 24 hours in a day lọ ṣùgbọ́n ayé ò lè pa kádàrádà wọ́n kàn lè yí ọwọ́ àgọ́ sẹ́yìn ni irú òní ní ìsìn mò ń rí rest àṣìṣe sátidé mo ti ṣiṣẹ́ lé ní báyìí àtúnwá kàròyìn àtúngé so ẹ jọ̀ọ́ ẹ má bínú God bless you and I love you wọ́n mọ̀ retí nínú comment section.